jẹ bàbá Mohbad ó tún gbé ẹbọ lórí bàbá Mohbad náà ó tún sá sí bá yẹn ẹ̀dẹ̀ náà wá justice ó lọ ń gbé ẹbọ lórí bàbá Mohbad wo ọlọ́ba dá fún ọ gbogbo àwọn afá ẹ gbogbo wọn pátá máa sá kúrò lẹ́yìn ẹ̀ torí iná abẹ sórí iná basuka ni wọn máa jó gbogbo yín kẹtọ sọ̀rọ̀ máa ní lẹ́ǹtì kẹtọ sọ̀rọ̀ máa ní dídì dù kí ni a ṣe fún yín náà àtọrọ owó ìwọ ló ń lé owó káàkiri ìwọ ló ní Lagata foundation brother ẹ tó lọ lò lẹ́kọ̀ọ́ fún football association òun ló gbé wá sínú justice for Mohbad ìgbà tí ò yẹ ó gbé nǹkan ra yẹn. You know that time me I used to be like what's going on, people will say did they enter our DM me I say me I don't know a lot of people and I like it that way. Username yẹn na mo sọ fún ẹ. You know, see, Lagata clones my exact username and my picture. I was using it to chat people. I was using it to chat Leche to get information. Until the day he now said, Leche now said, Didi, you blocked me. Money, hello. Wait, you know, I was even reaching for him that, okay, when I send message that my thing is pinned. My whatever is pinned in your DM. So you can see me at the top. He now went back to look at the username, sending him the same username. That person had already blocked him. And I didn't even know anything until there was a day on supervised platform where they were doing, that time it was doing games and stuff. So all of a sudden, I left. Then the person came up on the panel. And they were still saying, thank you, Didi, this and that and that and that. I was like, thank you, which Didi? I've left the place now. Only for me to come back and see the star name on the panel. I was like, what's going on here? That's how I just pressed and I came up. So 2 of us on the screen. And I said, no, this is the real meal. I don't know who that person is. That was Lagata, because when he was sharing those things to Leche, he was sharing things like Shine. Shine used to be his ex-moderator or something. They've clashed now. He will be sending things like that to her as well. And those are places I don't go to. And people will now be saying me, I enter someone's DM. I enter people's DM. The DM I have self, I've not even looked at. I've not been going to other people's DM. This guy is just evil. And he was trying to use it to get information from Lagata, from Leche. Chatting to Leche as if it was me. Until I told Leche, I'm pinned on your DM. It is well. I don't know what you are actually looking for. Of everybody go come last man standing. I don't really get it. Ó dì pẹ̀lú bàbá Mohbad tán ìgbà tó ṣe tán kúrò ní gbogbo àárín yẹn ó lọ tú gbogbo àwọn ìstọọkì ìgbà tó ní bọ̀bọ̀ yẹn jáde pé 13 kìíní kan owó yẹn ojú ẹ ti ràn ó gbà bẹ́ẹ̀ ó lọ ń lo different people kìíní ò work ìtura ẹgbẹ́ bọ̀bọ̀ yẹn stand wẹ́wẹ́ ó bá ti manipulate bọ̀bọ̀ yẹn gan ó bá ti manipulate sorry yà kò fẹ́ mi ò. Spending was around. I mean, it's closer around. Everybody asked him to go to the hospital, but he insisted on not going. Leche, please mute. Please, next. Mommy Comfy, you can go ahead. Leche, please mute. Yes, I'm mute. And then, Leche, mute. Please. Move away from the phone or something. You're disturbing the thing. Maybe you can go outside then. So, nǹkan tèmi ṣàfẹ́ sọ ni wípé anything tó bá ti wà, because you see there is one thing you people don't know, that's why lè ṣe rí pé bó ṣe wà yẹn wọn lè díẹ̀ kan fi, and àṣírí nǹkan tèmi dẹ̀ máa sọ fún yín ni wípé reason tí wọ́n ṣe kí n lè díẹ̀ kan fi ni wípé ṣe rí èmi bẹ́ẹ̀ mi ṣe wà tí mo bá ní anything nípa ẹ̀. And ṣẹ̀dẹ̀rí most people wọ́n wà ní ìlú òyìnbó, and ìlú òyìnbó dẹ̀rí
what they see. If you like, continue talking your story from now to tomorrow. Tó bá ti show evidence, o lè jẹ lọ lọ́dọ̀ òyìnbó, and that is it. So when you understand that, anything téèyàn bá ń sọ lórí cyberspace yìí, tender your evidence, bring out your proof, post it, explain it, continue talking about it. I'm telling you, later you don't even need to talk again later. Your evidence, the evidence you posted will prove you. If not for the evidences, the Bintinlaya post. Ṣé yóò mọ àwọn tó ti wà convinced nípa evidence tí Bintinlaya post ni? So many of them tí wọ́n ti tẹ́ pé wọ́n jẹ́ Lagata Leches. Wọ́n wà convinced. Ṣé you understand? Ẹ má jẹ́ kí àwọn èèyàn máa doubt yín mọ́. When you are saying something, okay, except pé bóyá okay, ètí Bintinlaya bóyá tó fẹ́ lò ní court or something. But àwọn kan ṣì máa wà tó jẹ́ peripheral tẹ́ pé ẹgbà ilé ẹ lọ máa pound on it, no? Ẹgbà ilé bóyá tó bá ti jẹ́ pé bóyá tó ti jẹ́ gbòógì, you can keep it for your legal whatever. But irú àwọn yẹn ẹ máa gbé síta. Instead tó máa fi báwò tí yẹn pé irọ́ ni kinní kan kò nílè lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ó dẹ̀ ní kankan tí mo máa ń ṣe fún bọ̀bọ̀ yẹn. Ṣó ti yẹn ẹ wò tẹ bá ti gbé evidence síta. Ẹ sọ fún pé real something eléyìí ò kì í ṣe clone àbí AI àbí whatever. Ṣó ti yẹn evidence yẹn ló máa convince so many people because they will believe what they are saying. Ẹ máa gbé síta, ẹ dá síta, àwa wà ń bí, ṣó ti yẹn, àwọn ò ní fẹ́ post yẹ. So many of those evidence yẹn sìn, ẹ lọ wo page àwọn tí wọ́n tó ń blog fún wọn. Page àwọn tó ń blog fún wọn, wọn lè post ẹ̀, but àwa dá síta spread ẹ̀. We spread the good news, káwọn èèyàn lè gbọ́, kán lè rí. We spread it. Ẹ máa spread ẹ̀. Ẹ má kàn máa pàjá lọ́bọ̀, ẹ má kàn máa pè yín pé irọ́ ni kinní kan, kí Lagata ó máa ń wá loophole. Loophole ni Lagata máa ń work on. Loophole ló máa ń work on. So tẹ bá ti mú loophole yẹn, tẹ bá ti block ẹ̀, tẹ bá ti di ẹ̀sọ́, tẹ bá ti evidence gbé síta, kẹ jẹ́ kí gbogbo everybody. Irú èmi tẹ bá ti evidence. No point bí bàbá ńlá kó everybody dá tó bá ní kémi máa sọ̀rọ̀ nípa ẹ̀. Tí update bá wà fún justice for Mohbad nìkan, máa ṣe update justice for Mohbad, máa analyse, máa tún gbé. Yeah, I'm like that as well now. Me, when I see, that's why I said that if it was me, all this one that they are bringing out evidence one day, I'll put everything out there. And that's what I always say to people when they say kiniko. Yeah, I like to speak to people like Mama Faye Tessinyo Loju, Jupe going behind. No. I like to trash things out with people instantly. Rather than because they say, okay, there's another blog somewhere now. Maybe it's me, maybe it's Binti. I say me. I don't even see all those people. I have a lot of friends in real life that I run from. I barely pick my phone because it's always like, oh, let's go out, let's do this, let's do that. So why would I come online and be looking for more friends? Why would I come online and be looking for more friends? I'm okay as I am. I barely go to a lot of places, you know. And I just don't know how to do it. I don't know how to do it. They say, Kiniko is me, I did that. So sometimes when they say, oh, that person is me, I say, what is that person saying that I've not said to the person's face before? That I can't say to their face to face. I'm not a coward. No be when me God Timothy Funko láti jojo yẹn. Mo mi wọ́n so ìyá mo fẹ́ sọ pa ìyá yẹn. Mo gbé mi ò dààmú látọjọ́ yìí. Ó wà lára àwọn tó bà justice jẹ́ woman yẹn. Gbàwájú bẹ́ẹ̀ yẹn. Lórí burúkú ni ìyá yẹn
yẹn mo ní màmá ṣépè fún lójoojúmọ́ fún nǹkan tó ṣe fún èmi lórí Lagata ìgbà fún ìyá yẹn. Tẹ̀lé evidence tán post ẹ̀ ló short ẹ̀ up. Fídíò yẹn ó short ẹ̀ up. Then èèyàn kan náà tó lóun tún jẹ́ ẹ̀gbọ́n Kéde Fashion. Ìyẹn náà tún jáde ó ní irọ́ ni. Ó ní máa yẹn ò ná Kéde Fashion. Kò ná náà ṣe máa sọ kò ná kò tẹ̀ fún ọkàn. Pop àti olórí burúkú light off yẹn. Ó short wọn up wọ́n ti wọnú ṣẹ́ẹ̀lì wọn. Àwọn wèrè. Yeah, that light one was that saying women to women, DD, women to women. What fucking women to women? What's my own with the issue with the issue on ground? What's my own with that? Woman to woman, kiddy-con. What's my own? When they told me the story is coming out the night before, I say, why? Can you not sort it under? That's what I'm always like, sort it under. Even when this piece was dragging Sele and Co, that's why I said, sort it under. That's all I say. Can't you just thrash things out underground? And they said, no, this one is juju. That the man will die or the woman will die. And they got kids. And that day, that same night, I messaged some people in the DMs. Like, oh yeah, you people, you call yourself prayer warrior. You know, she needs deliverance. And I'm saying woman to woman. Kedeko. Lagata will just say nonsense. You people will just believe. With no single evidence. And Lagata knows. Because KD dragged the easygoing person, and Lagata knows about it. Lagata was the, what do they call that thing? Omorogun. Putting you people in hot water. Like, see what we go do, light on, no Yarobo, all of you. You people are just invoking curses on your head. Because all those curses on those platforms has definitely come back to you. Simple as that. Ẹ máa nọ́ọ̀sì ẹ̀ ní lórúkọ Jésù ọmọ yín máa ṣe the same thing fún yín. Wá gbé fake wá bá yín torí pé you people are biased. Ẹ wà ń bẹ. Okay, for instance, ẹ wo vengeance wọ́n gbé ẹ wà gbogbo yẹn wà comfortable. Wọ́n gbé address oní address jáde. Wọ́n gbé everything jáde. Ẹ wà comfortable. Leches Baba. Don't even go there. Lagata can never have a glimpse about my information. I know. So let him be ranting. Let him be ranting. I know. That was none of my business. You have already The name vengeance, Lagata answer. That's my own personal problem with him. Every other thing he says is not part of my business. That's it. Continue. You people, I want to àwọn lélẹ̀ ibi tó ti ṣe kíní kan lélẹ̀ in fact ẹ ráyè gan ẹ ráyè ẹ wá fi platform yín in fact you don't know that you have actually make your platform the most worst platform tó ń gbé tó lọ túlétúlé and he has already make it clear vengeance jẹ́ kí gbogbo yín mọ̀ pé be warned tó bá tún try lẹ́kẹ̀ẹ́ iná máa gbé ẹ o ní wàá máa sọ pé o ní evidence wọ́n ló ilé ló lọ káàkiri kò sẹ́ni tó ṣe fún so dáwọn tó ṣe fún wọ́n ṣe ń sunkún lábẹ́ because ọkàn wọn ṣì ń wò pé ìwọ ló ń kú ọ̀nkú ni wọ́n ń pè ẹ́ bọ́jọ́ tí wọ́n máa gbọ́ story ẹ̀ online wọ́n á mọ̀ pé ẹ jẹ́ lọ check bí Lagata ti dóyàwó mi ò jẹ́ lọ bí. ẹ káàárọ̀ lẹ́yìn báwo ni báwo ni bẹ́ẹ̀ sẹ́rí lẹ́yìn ò ṣẹ́gi gbogbo àwọn pípò tó ń sọ̀rọ̀ Lagata yẹn Ọlọ́run ló mú gbogbo wọn pátápátá. àti ìyá ọba o àti ìyá ọba o àti ìyá ọba àti ìyá pọ́nìsì o àti ìyá pọ́nìsì Ọlọ́run ló mú gbogbo wọn pátápátá Ọlọ́run dẹ̀ sì máa mú gbogbo wọn jù bẹ́ẹ̀ lọ yìí ní mo sọ. kí ló ṣẹlẹ̀ já mi sí. nígbà tí ẹ ṣáàjẹ ẹ mọ̀ pé mo dákẹ́ látàárọ̀ ẹ ṣáàjẹ ń ṣe ẹjẹ́ ìrora sọ̀rọ̀ mi kí rọra dákẹ́. nígbà tí Lagata bẹ̀rẹ̀ kí lorúkọ ẹ̀ tó bẹ̀rẹ̀ adult class tó bẹ̀rẹ̀ sí ní dúra wọn mo pé gbogbo wọn ṣàkíyèsí o mo ní àfẹ́ adult class nínú justice for Mohbad ṣe okó àtòbónú justice for Mohbad èmi yìí gan content tí mo ń ṣe tẹ́lẹ̀ nìyẹn ìgbà tí Mohbad kú ni mo pàtì ni mo gbé sílẹ̀ pé má jẹ́ ká da ìpápọ̀ mẹ́tàn. Let's not mix it. Justice is justice. Fighting for the person that crying is fighting for the person that crying. Nothing like mixing anything. Mo pe gbogbo sáì kéèsì o. Mo ní ìyá
ọba ìyẹn ìyá arúgbó tẹ́ ẹ ti bí mi lọ́mọ dànù tẹ́ ti dẹ̀jẹ̀ lé mi lórí tẹ́ ẹ ń ṣe òṣì ládọ́t kíláàsì gbogbo yín ni Lagata máa fi ṣẹ̀ṣẹ̀ má ṣẹ̀sìn awọ́rò mo ní ìyá fínísì ẹ̀yin ló ń fún Lagata ní backup ní adult class ẹjọ́ ń tọwọ́ bọra yín lóbó ẹjọ́ ń dóra yín ẹjọ́ ń ṣe bẹ́ẹ̀ ṣe máa mú kún ẹjọ́ ń ṣe bẹ́ẹ̀ ṣe máa lákún ẹ̀yin ìyá tẹ̀ ti bí wa lọ́mọ dànù wọ́n ní ó yá Lagata yẹ ká máa lọ sí adult class ẹ jẹ́ ká lọ lára wa ká lọ jẹra wa ká lọ dóra wa láwọn ọmọ miss tán bí àwa yìí lọ́mọ tán ti yàgbẹ́ wa lọ́mọ dànù tán ti bí wa dànù káwọn ọmọdé ṣẹ̀ṣẹ̀ tí wọ́n máa pè wọ́n ṣàkíyèsí wípé mọ́mì ó sì lẹ́ ń ṣe pẹ̀lú adult class tẹ́ mú sínú tọ́pìkì justice for Mohbad yìí gbogbo wọn ò máa gbọ́ wọn kọ tí ilé ẹkún ni wọn ò gbọ́ sáwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ àwa jẹ́nsítà lẹ́kọ̀ọ́ wọn ò gbọ́ sí wa lẹ́nu nítorí gbogbo nǹkan tí mọ̀mí finish tó bá wà bí ọmọ máa gbọ́ gbogbo nǹkan tí mọ̀mí finish ṣe lẹ́njọ́ mẹ́ta yìí bá mo kàn lanú ilẹ̀ mo kàn wù wọ́n nígbà wọ́n wá ń kígbe wọ́n wá ń pariwo wọ́n wá ń fẹ́ fún òun wọn ti há gbogbo àwọn ìyá yẹn gbogbo ẹ̀yìn ìyá yẹn pátápátá alábòsí jàtìjàtì yìí ká alágbàpọ̀ èèyàn ní ọ̀dàlẹ̀ dàlúgbú ọ̀jẹ̀lú èèyàn burúkú ní gbogbo yín èmi Àdùkẹ́ mo sọ bẹ́ẹ̀ tí mi ìyọ ẹnì tó kankalẹ̀ inú ẹ̀yìn ìyá yẹn mo dẹ̀ lè dárúkọ yín pátápátá tó bá yí lórí mi kí lẹ fẹ́ ṣe ẹ máa mọ̀ pé àjẹ́ kékeré lè mí ọmọ kékeré àjẹ́ ìwọ̀n òun ni mí gbogbo wọn tó wà lórí mọ̀mí finish platform tó fi dórí gbogbo àwọn tó ṣe adult class gbogbo wọn yìí kà àgbákò èèyàn ni wọn cause how can you bring an adult class statement into the movement this movement tóyìnbó bá ń ṣe justice òyìnbó kì í mú kàn mọ́kàn ó máa dúró tán ni justice yẹn báyìí ló máa wù wọ́n máa wo justice lọ́kàn fún ọ bí pé wọ́n fẹ́ rìn lọ́ba ni they don't mix anything with it àwa Yorùbá àwọn ọmọ Nàìjíríà àwa la ya olórí burúkú mo kékékékéké mo wí mo ní adult class tẹ́ ẹ̀ ṣe yìí ẹ̀ máa ṣẹ̀sìn awọ́rò o. adult class tẹ́ ẹ̀ ṣe yìí ẹ̀ máa ṣẹ̀sìn nǹkan tójú yín rí nígbà tí ọ̀rọ̀ the music rádaràdá tó rọra ṣẹlẹ̀ yẹn tó àwọn ẹlòmíì mọ wọn bílíf pé tọ́ ni àwọn ẹlòmíì wọn bílíf pé rọ ni nǹkan tójú yín rọra rí níbi ìbẹ̀wò yẹn kẹ́ ti fi ṣàríkọ́gbọ̀n ẹni. ẹ̀yin mọ́mí ṣe bí wa lọ́mọ ẹ wá ṣe adult class kiri rádaràda ṣé ẹ bí Mohbad lọ́mọ ni àwọn pípù yìí bí ibo ni gbogbo wọn ti pàdé ṣe kó ń ṣe under justice for Mohbad ni gbogbo wọn ti mọra wọn ni ẹ bá ń bí wọn gbogbo àwọn tó ń ṣe Lagata is my favourite aláàánú mi ni Lagata ẹ jọ ṣé ẹ pọn Lagata wá látẹ̀yìn láti lè yíṣẹ́ ẹ mọ Lagata tẹ́lẹ̀ ni tí ò bá ṣe pé ìlérí Olúwa promise ọmọ alọ́ba kú ṣé gbogbo yín máa mọ Lagata àbẹ́ máa mọra yín ẹ ti wá mọ̀ yọ ọ̀ṣọ́jọ́ sọ̀rọ̀ ẹ ti wá pa nǹkan ẹ ti wá gbẹ́rù ẹlẹ́rù sọ nígbà ẹ ti wá fati ńlá ní nǹkan tẹ́ ẹ bá wá ẹ̀ wá fèsì ẹ̀ mọ́. ó ṣe rí the fact that pé I wonder mo pariwo mo lọ mo ní adult class tẹ́ ẹ mú wọlé yìí tẹ́ ẹ ń ṣe yìí mọ́mí finish pé kìí fojú rẹ̀ bàjẹ́bàjẹ́ mọ́mí finish ló dùn lójú fún mo tún pe mọ́mí yẹn ṣàkíyèsí ó ní Àdùkẹ́ yẹn kò tẹ̀ kí ó ti ọmọ yẹn ti burú jù ó ti bẹ̀ jù mí ìbúrú àjẹ́ kékeré ni mí mo máa ń rí future ilé ayé yín pé kò tó máa padà tẹ̀yìn kọ́ tẹ̀ ṣe yíyọ òní dáa so lẹ́nu ifá tí wọ́n ti bójú mọ́mí finish jẹ́ dáadáa ó yẹ kí gbogbo wọn come against that woman kí wọ́n bójú wọn jẹ́ dáadáa kí wọ́n mọ́mí finish ọ̀dẹ̀ tún ní lẹ́nu wọ́n ti ṣètò máa continue ṣẹ́rí lẹ́ǹtì everybody ṣẹ́rí lórí ọ̀rọ̀ Lagata yìí ó láwọn nǹkan tí wọ́n ń ganu sí tí kò dénú wọn tí Lagata bá wọ díẹ̀ mú wọn tó bá lọ dọ̀bálẹ̀ fún wọn pé mọ́mí ẹ̀jọ̀ ẹ dáríjì mi wọ́n máa jáde wọ́n máa yí ẹnu padà lẹ́ǹtì wọ́n máa padà tí wọ́n máa jáde yín gangan tẹ̀ ń jáde Lagata ẹ máa rò pé ṣe bá jọ ń sọ̀rọ̀ kéèsì yìí àjọ ń dá Lagata lẹ́bi so and this Bintin that you are saying cut your circle you are the one ní kó mẹ́ni tó máa cut your circle fún lórí ọ̀rọ̀ Lagata most of wọn ti jẹ́ dodo wọn ò lè sọ dodo kò ń ṣe wípé wọ́n fi tinútinú sọ̀rọ̀ Lagata yìí kó fẹ́ báyé bàbá àbèjì jẹ́ no
wọ́n gbé ọ̀rọ̀ Lagata yìí sẹ́ni torí pé àwọn náà ti rọra ní misunderstanding kékeré pẹ̀lú Lagata ni kò lè dàbí ẹ̀yin tẹ̀ yóò mọ́ bẹ́ẹ̀yin ṣe máa sọ kò lè dàbí àwọn tó ti bá Lagata jẹ tó ti bá Lagata mú bó ṣe máa gari sí bó ṣe máa sọ tọrọ bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn ṣe máa sí kò ní ṣe bẹ́ẹ̀ ṣe máa sọ nìyẹn kọ́sì àwọn ti bá Lagata jẹ wọ́n ti tọwọ́ bọ̀ ṣọ̀lọ̀ wọ́n Lagata ti ní nǹkan pẹ̀lú wọn so tẹ́ bá rí wọn tó máa ṣe mọ́mí fínísì ẹjọ́ ẹ fi Lagata sílẹ̀ mọ́mí náà ni àmọ́ ti gbọ́ yá mo ti gbọ́ kò sí wàhálà ó ti tọ́nu mi nìyẹn mo ti sọ̀rọ̀ tó bá tún dọ́jọ́ kejì mọ́mí àtúbẹ̀rẹ̀ sí ni sọ kò ń ṣọ̀rọ̀ yẹn gọ́gọ́gọ́gọ́gọ́ the main of contention àwọn tó wà níbẹ̀ yẹn mo gbogbo ni mo fi sẹ́kúlẹ̀ fẹ́ ṣe fún mi kí ni láwùdá yẹn fẹ́ dà ẹ̀jẹ̀ mọ̀ pé òótọ́ ni mò ń sọ fún yín nǹkan tí mo sọ mọ́mí finish mo wá sí comment section yìí láàrin mo sọ fún yín ní if you want to continue to be discussing treating this topic of Lagata kindly stay strong stand strong and continue defending what is real and what is fact but if you know you don't want to be real about it stop it please we are tired of you escalating this. Mommy finish saying mobile with them and you know what I'm saying is the truth and the fact. Fún ipe ẹjọ́ Lagata láti máa ṣe adult class nínú òkú ọmọ 29 years old. It is a shame on everybody's face, most especially the mommy's injustice for Mohbad that can give birth to me. It is a shame on you people's face. And so fún yín pé ṣì lẹ́ ń ṣe camera down. Bọ́lá ṣe wà yẹn gbogbo wọn ní Lagata ti ṣe gbogbo pọ̀pọ̀ ṣe pọ̀pọ̀ ṣọ̀ṣọ̀ fún èmi àtúkẹ́ bó sọ bẹ́ẹ̀ tí bá parọ́ mọ́ yẹn wá já mi. Gbogbo yín tó fi mọ́ ìyá ọba gan ìyá ọba used to be like kò sí nǹkan tí Lagata ti ṣe in the past ní ayé yìí. Mọ́mí ìyá ọba máa ṣe mo ti favourite wa ní Lagata gọ́ọ̀nà wa ní Lagata kò sí nǹkan kan tó máa ṣe nígbà tá a gbọ́rọ̀ Dominica Chinwe jáde. Sọ fún wọn pé àní bọ̀bọ̀ yìí ti fuck up lórí justice for Mohbad nǹkan tó ṣe nígbà Dominica Chinwe yẹn voice note Mohbad yẹn ó ní fake ni gbogbo wọn máa pọn Lagata sẹ́yìn débi wípé Mọ́mí finish tún true party fún wọ́n ti ń bú Lagata jù ní wọ́n ti ń jú àgẹ̀ jù mo ṣe party fún party orí burúkú ò lè ṣe fún Lagata náà wọ́n sọ tí wọ́n ń ṣe party fẹ́ mo like bí Lagata ṣe ń dáná ògùn yá yẹn Mọ́mí finish tó ṣe ó ti wọ́n ń ṣe party fún yín síbà gbogbo wa la máa jọ jẹ jollof rice yẹn a máa jẹ àtúmọ̀ aláwọ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún yín Mọ́mí finish until you are ready to treat this case cause èmi mọ̀ wípé Lagata matter tẹ́ ẹ gbé dání tẹ́ ẹ treat yẹn ẹ strong lé lórí mind yóò di. No, Atuke, sure you know what? Madam Didi, you are not feeling. No, she has learned. Mommy Phoenix has learned. She did not learn. She has not learned. She has not fucking learned. Yesterday she was discussing that topic and she was bringing her own evidence out. And this lady went to her class and said, Mommy Phoenix, Emma Lagata Jamo, Emma Jekajo Garuba, Ikeke Baba Assassin, Mommy ni Muti, ni Samuti Tony, but it's a day to meet Bami Sarati Tony. Tinko Bada, stand on it, Tinko Da. Dúró lé lórí má yẹ bá má ṣe kátikati. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ justice for Mohbad ni èèyàn pa èèyàn wà nílé ìgbà tó ọmọ kú ẹ̀yìn ìkọ́ṣẹ́ tí tún máa ní ó lè má jẹun ló pa kí ni gbogbo àdàtẹ́ bá máa dúró lé lórí ìpẹ́ ìwà confuse dúró lé lórí ìpẹ́ ìwà confuse pé ọmọ kú tó pa kó wá sọ̀kọ́ tó pa fún wa ẹ̀ bá dẹ̀ ní dúró lé lórí ẹ̀kọ́ sì dànù. Mommy Phoenix is not strong in this Lagata matter. Wọ́n kàn ń ṣe based on relationship wọn tó ti bàjẹ́ láàrin àwọn àti Lagata nìyẹn. Tó bá di lọ́la tó bá tọwọ́ borí mu àwọn mọ́mí ìṣẹ̀dá wọ́n máa tún padà sọ́dọ̀ adult class wọ́n máa tún padà lọ sọ́kọ́ ti Lagata. Ó ti ṣẹ̀wá àti bari kí ni ká wá ṣe sí náà ni ẹ jẹ́ ká wá fìyẹn sílẹ̀ ṣé gbogbo wọn yìí ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé lórí burúkú di Lagata ni justice for Mohbad ni. Ṣùgbọ́n máa ń kún lẹ́yìn wọ́n dẹ̀ àwọn nǹkan tí tó ń kún lẹ́yìn dẹ̀ ni pẹ̀lú ibi tó ti ń tẹ crazy fashion lọ́yàn tó ń fọwọ́ ra lẹ́yìn tó ń fọwọ́ ra ìyàwó níyàwó nídìí tó gbẹ́nu sí gbẹ́nu tó jẹ́ pèsè tẹ̀. Kọ́kí gbogbo ṣe wà ní what if it is not true? Ṣáyé yín fẹ́ bàjẹ́ ní orí yín burú ni ojú òṣànà fún yín ojú ìyá láyà tí ojú yín ti fọ́mọ yín lágbárí rí wípé Lagata ń fọwọ́ tẹ ìyàwó nídìí ó ń jẹ́ tẹ̀. You see these people are not real on this matter. Wọ́n ti tọwọ́ Lagata ní nǹkan lọ́wọ́ wọn ló jẹ́ kó ṣì máa ganu sí fẹ́fẹ́fẹ́.
anything jáde Lagata is the bad egg. In fact Lagata ó yẹ kí wọ́n yọ orúkọ yẹn pátápátá kò ní justice for Mohbad. In fact tó bá jẹ́ pé ká delete ká erase Lagata kò ní justice for Mohbad. It need to be dealt with. Kí ló dé Ṣógunláyé ní wọ́n nìkan ní every year kò sínú ọdún kan ní justice for Mohbad. Orúkọ Lagata oníṣẹ̀sìn àwọ̀rù ní justice for Mohbad. Kí wọ́n síbẹ̀ náà a sì tún ráwọn ẹ̀ńdọ́ sì tún kí lẹ́yìn o. Àwọn kan náà máa lọ sọ́dọ̀ ìyá Fínísì wọ́n tún máa padà lọ sọ́dọ̀ Lagata tún máa lọ bí ìyá Fínísì níbi rẹ̀. Bí bó ṣe bẹ ìyá Fínísì tán tó bẹ̀bẹ̀ tán lánàá tán bẹ̀bẹ̀ tán tí ìyá Fínísì yẹn pa láìpẹ́ tí gbogbo wọn lọ wọ́n dẹ̀ lọ sí láìpẹ́ wọn wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń dáná ogun fún ìyá Fínísì. Òun ló ṣe jẹ́ kí ìyá yẹn tó bá tí wọn ò bá jọ́ọ̀gì ìyá yẹn mọ́ tó bá fi ìyá yẹn máa bọ́lẹ̀ nílẹ̀. So ìyá Fínísì ò tí ì rẹ́dí lórí ọ̀rọ̀ Lagata wọn ò tí ì rẹ́dí wọ́n sì máa padà sọ́dọ̀ Lagata èmi mo sọ bẹ́ẹ̀. And to everybody that is still supporting Lagata Lagata dòdò náà nìyẹn ìyá Afá ẹ súnmọ́ bíbí báyìí wọ́n mi ìyá Afá tóòtọ́ lẹ máa ń dáná fọ́mọ́ lẹ máa ń dáná oògùn wọn ní ẹgbófa ẹgbó ṣinṣin ẹgbó kìíní kankan alpha mọ́mì ẹ̀ wo bíbá yìí Àdùkẹ́ lórúkọ tèmi Kùránì náà fi ṣẹ̀dá mi kò sí nǹkan kan tí fa yín fẹ́ dà lára mi àyàfi tó wọn bá kírun sórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé lọ́jọ́ kan nìkan lóko ìyá Afá òṣì lẹ́ ń ṣe ẹ bọ́lẹ̀ ń bẹ̀. You are not a good mother at all. You are not even taking this topic lightly. You are not even treating it very well. Please, ọ̀rẹ́kọ́ jọ tó bá máa tí ìyá Afá bá máa ta fà èmi náà máa ta fà sí má dà sí jẹ́ kán láti wọn sílẹ̀ kan gbọ́. Ìyá Afá get the off out of justice for Mohbad. Èyí tẹ́ ẹ ṣe ti tó. Ìyá Afá ìgbà tẹ́ máa bọ́ sínú justice for Mohbad ọwọ́ wa lẹ dé sínú àmọ́ tó yín àmọ́ bẹ́ ṣe dé sínú justice for Mohbad. Ẹ lọ host ẹ dáná ògùn yá mẹ́jọ́ kí mi lọ dáná ògùn yá yín padà. Ẹ máa mọ̀ pé ìwìn kékeré lè nìkan mi ló gbà. Bẹ́ẹ̀ mi tẹ̀ ṣe wàyí mo ti ra pósí sílẹ̀ mo wẹ́n tó máa pa mí nínú justice for Mohbad. Ìyá Afá wọn lẹ máa ń pààyàn pa mí náà. Ẹ̀yin àti Lagata ìjọ dáná ògùn papọ̀ pa mí. Èmi ti ra pósí sílẹ̀. I want you people to pa ẹni tí bá dẹ̀ kú. Mo mọ̀ pé ọ̀hún justice for Mohbad ọ̀hún yín mo kú sí ẹ̀yin lẹ pa mí. Àmì rẹ́dì. Ìyá Afá ọ̀ ẹ̀yin ìgbà tẹ́ ẹ dé justice for Mohbad àmọ́ bẹ́ẹ̀ ṣe dé ọwọ́ wa lẹ dé sí bá a ṣe gbé yín jòjò lélele tá a pọ́n yín lé tá a pọ́n yín bíi mọ́mọ́ gbígbóná ẹ wá wọnú justice for Mohbad tán ẹ wá sọra yín dé èké àdúgbò ẹ wá sọra yín di ẹ̀yin la máa gbé ìyá Afá sọ pé fún lágbájá sọ pé fún dàmẹ̀dẹ̀ ẹ wá ń ṣe ìjà àbòsí káàkiri níjọ́ ẹ̀yin wọ́n máa yí ẹ̀dẹ̀ kóra yín lọ ẹ mọ àwọn ọjà olórogún ilé ọkọ fún máa jàjà àdúgbò ilé sílé etílé ẹ wá gbé wọnú òkú ọmọ 26 years old for God's sake ọmọ 26 years old ló kú ṣe nírònú ní ẹbí ọmọ yìí lọmọ ṣe ìjùyà Mohbad tó yọ Mohbad ń dì lọ ní kí ló dé tẹ ẹ̀bẹ̀ gbọ Ọlọ́run ẹ kóra yín níjànú ẹ̀yin ọmọ Yorùbá burúkú yìí. Ìyá Afá ẹ̀yin wá lọ sẹ́niwé ẹ wá lọ ń ṣe pé ẹni tó bá ní kí Lagata má ṣe kíní kan dá a padà kó padà sí lẹ́nu kí kókó gbá mọ́ yín lẹ́nu ìyá Ifá fún mi láyọ̀. Ẹ ṣe dáadáa o ẹ bá dẹ̀ dalẹ̀ ilẹ̀ máa jẹ yín ni o Ifá lẹ gbé dání yẹn ìyá Ifá fún mi láyọ̀ ẹ fi búra sí ẹ fi ṣépèsè fọpẹ́ lẹ́yìn búra sí ẹ fi ṣépèsè pé nǹkan tẹ̀ ti ṣe ní justice for Mohbad yìí kọ́ lóun kó fi èrè ẹ̀ léyìn lọ́wọ́ tó bá jẹ́ pé dáadáa lẹ̀ ṣe ní justice for Mohbad ẹ fokú ọmọ ọlọ́mọ sílẹ̀ náà ẹ dẹ̀ fi gbogbo wèrè yìí ẹ yọ gbogbo wèrè yìí kúrò ní justice for Mohbad àfẹ́ àwa tá a mọ àwọn ẹni tá a jọ bẹ̀rẹ̀ justice for Mohbad gan àdá wèrè papọ̀ mọ́ wèrè àṣẹ gbogbo wèrè yìí Ìyá Afá Ìyá Afá ẹ kúrò lù fún wa àfẹ́ yín ní justice for Mohbad mọ́ kí ló ṣẹlẹ̀ ẹ wá ń ṣépè káàkiri ẹni tó bá bú Lagata ọmọ ṣé torí Lagata ń bọ ẹyin ó fún yín lówó alpha Lagata ò bú àwa kò fáwa lówó àwọn máa sùn tọ̀wọ̀ Ìyá Ifá ẹ rí bíi tí Lagata ti ń tọwọ́ bọ òbò kéde Fastion nínú fídíò ẹ̀dẹ̀ sì ti ń sọ wípé Lagata òun ló gbogbo ẹ̀ sílẹ̀ a sọ pé kéde Fashion kan ló gbogbo ẹ̀ sílẹ̀ o a ló nǹkan Ìyá Afá ṣé bẹ́yìn náà ṣe máa ń ṣe nìyẹn ẹ máa ń filé ọkọ yín lẹ̀ ẹ máa lọ dóko ọ bí bóyá tí Lagata bá wá sí Nàìjíríà síbá ẹ máa filé ọkọ yín lẹ̀ máa lọ dó Lagata tó máa padà sílé ọkọ yín mo béèrè lọ́wọ́ yín ni sẹ́yìn náà lè ṣerú ẹ̀ ṣáde ṣerú ẹ̀ fọkàntẹ́fẹ́ sílé ẹ wá Ìyá Afá ẹ wá láyàláyà ẹ wá ń ṣépè fún bàbá àbèjì ẹni tí kéde Fashion bí odidi ọmọ 4 làǹtìlanti fún ẹ báyé jẹ́ ẹ̀bọ̀rún jẹ́ o nítorí ẹrú mi yóò lè tó sábẹ́ yín. You cannot just see me under you people cause lè kọ́ mi èmi gangan ni màá tún kọ́ yín lọ́gẹ́ bí ọmọdé cause ẹ̀yin ìyá yẹn ṣe dáadáa fáwọn ọmọdé tàwa ní justice for Mohbad fi kọ́kọ́ lé wa lọ́wọ́ orí burúkú òṣì rẹ̀ fi lé wa lọ́wọ́ àtàwọn ọmọdé kéékèèké tán wà láàrin náà òṣì rẹ̀ ń ṣe ẹ kúrò ní justice for Mohbad fún wa
ẹ kúrò lù ẹ máa lọ àfẹ àgàgà yá afá yẹn àfẹ yín mọ́ ni justice for Mohbad kí ló dé ṣógun láyé ni wọ́n ti pa Mohbad iṣẹ́ tó fẹ́ pa justice for Mohbad mọ́ wa lọ́wọ́ ẹ̀yin wá ń ṣépè fún Lagata káàkiri ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ káàkiri ìyá afá ṣe bígbà tẹ gbẹ́ni justice for Mohbad yìí ẹni ká dáwó ipe láàrin ọjọ́ méje ogún àti gbogbo ẹ̀ ó máa tú àṣírí ẹni tó pa Mohbad ìyá afá kí ló dé bẹ́ẹ̀ tí tó àṣírí ẹni tó pa Mohbad ẹ sọ fún wa ìyá afá fún mi láyọ̀ Olúkòso ẹkùn ọkọ ya Ṣàngó Olúkòso tí fàáyín bá ń jẹ́ tí kinní kan yín bá ń jẹ́ dáadáa ẹ fi fàáyín ẹ̀pù wá ká mẹ́ni tó pa Mohbad kí Ṣàngó bá wà lọ́pọ̀ ẹni tó pa Mohbad tó bá jẹ́ pé fàáyín legit mo àìdíyẹ yóò yáfa tí fàáyín bá legit ẹ dojú ifá yín ẹ dojú ìjà ẹ̀yin tó yẹ pé falẹ̀ gbé dájú ẹ̀kẹ́ fókọ̀sì kẹ́tì ẹ̀ bá wà sọ́ọ̀fù máàtì tó wà ní justice for Mohbad yìí ẹ wá ń ṣèṣì ẹ̀yin náà máa rí níbi lẹ́yìn kíní kan ní sẹ́ẹ̀ ẹni tó bá lóun apá Lagata wá mi tẹ wá ifá yín ò ṣiṣẹ́ ifá yín ò dá yín lójú ìyáfa tí ifá yín bá dá yín lójú kó ṣe ìtẹ́ máa jáde lọ ní Àdùkẹ́ ó máa kú láàrin ọjọ́ méje o reputation tẹ́ ló máa kú ó ti pọ́dún méjì ti tún bá láyé kò tí kú ọmọ yẹn dẹ̀ ó dẹ̀ sì máa pẹ́ láyé ó sì máa gùn lẹ́nu kankan ní jẹ́ ìyá ifá ẹ má wá síta kẹ́ ẹ máa ṣe Àdùkẹ́ ọdún méjì ọdún mẹ́ta ọjọ́ méje ó máa kú no ẹ fi fáyín dojú ìjà kọ kí láǹfààní yín ní justice for Mohbad tẹ́ ẹ bá lè fi fáyín bá wọn tó pa Mohbad jà kí láǹfààní babaláwo yín tẹ́ ẹ jẹ́ ní justice àgbẹ̀ ẹwà lọ́jà ẹ̀yà ẹwà lọ́fà ẹ̀fà ìdáná tó ẹ tún gbàgbé ṣù sílẹ̀ kí láǹfààní yín náà mọ́ mi fà Mrs. Ifá madam Ifá kí láǹfààní yín madam Ifá fún mi láyọ̀ tí Ifá yín ò wúlò fún justice for Mohbad ẹ sọ fún wa bọ̀kan dóra wọn ṣé fá máa ń ṣèké ni àwọn bàbá àti ẹ̀wá ń ṣe onífàbọ̀ abáwọn onígùnùkó ṣe abáwọn eléèkó ṣe onígùnùkó Ifá ò kì í ṣèké ọ̀gbẹ́ni ò kí ń dalẹ̀ kí ló ṣe yín tẹ̀ ń dalẹ̀ ya fà ẹ ti ń dalẹ̀ fà iṣẹ́ tí fáwọn yín kọ́lẹ̀ ń ṣe yẹn má jẹ́ kí Ifá dojú ìjà kọ yín Ifá lè dojú ìjà kọ yín kò tẹ́ ẹ̀ fi Ifá yẹn ṣe nǹkan gidi torí Ifá tí wọ́n fi ní tá a mọ̀ tó ẹ̀ Ifá tó mọ́ ni ṣé kò ṣe Ifá tó mọ́ lẹ́gbẹ́ dání ṣé Ifá yàn lẹ́jìtì ni tẹ́ ẹ bá ti láǹfààní kankan tẹ́ fẹ́ fi fá yín ṣe rádà kẹ́ máa fi fá yín pa àwọn ẹni tó ń wá justice for Mohbad àbí kẹ́ máa fi fá yín ba ayé bàbá àbèjì jẹ́ àbí kẹ́ máa fi fá yín ṣe kámẹ́rà dáhùn àti adult class nínú justice for Mohbad ìyá Ifá ẹ kẹ́rù yín kẹ́ máa lọ àfẹ́yìn ló mọ́ ẹ jọ ẹ máa lọ invite yín wá ẹ wá from nowhere á kàn yín lé a respect yín àbí tọ̀wọ̀tọ̀wọ̀ gbà yín wọlé ẹ̀dẹ̀ wá wọnú ilé tẹ̀dẹ̀ wá dáa fún sí wa lọ́rùn lọ́jọ́ ṣọ́ọ́ṣẹ́ pé yín tí fàáyín ẹ má fi fàáyín ṣe nǹkan kan mọ́ tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ lè fi fàáyín wá justice for Mohbad ẹ kó sì dànù lílọ lẹ́lọ́ ẹ lọ ni ẹ wá máa lọ ẹ kó Ifá ó ti tó bẹ́ẹ̀ nǹkan tó jẹ́ pé a máa yọ any place tó bá ti ń ṣe wèrè yẹn tó bá ti dárúkọ justice for Mohbad a máa lọ bá wọn bíbí a máa sọ fún pé don't put your rubbish still under the movement of justice for Mohbad any small thing back under justice ọmọ aláwọn tó ń ṣe justice àwọn tó ń ṣe justice for ẹ ti wá ba iye justice for Mohbad yẹn jẹ́ o ti ba territory ẹ ti ba movement yẹn jẹ́ sórí yín burú ni mọ́mí Fá èmi ti ń retí kẹdánù ogun o iná ogun yín ẹ direct ẹ síbi ọ̀dọ̀ àwọn ẹni tó pa ìlérí Olúwa mú alọ́ba ẹ má direct ẹ sẹ́ni kankan ẹ má fi Fá yín máa support orí burúkú kọ́sẹ́ ẹ̀ lè sọ fún mi pé ẹ̀ rí fídíò bíi ti Lagata tó ti ń tẹ Kádíjà kéjì Fastion lórí tó ti ń tẹ lọ́yàn tó ti ń ṣe gbogbo ẹ̀. Méjèèjì ò tẹ́ bá rántí nígbà tí ọ̀rọ̀ Sẹ̀lẹ̀ ṣẹlẹ̀ kí lórúkọ lédì yìí tán ní Sẹ̀lẹ̀ fẹ́ gbà yẹn. That British àbí that charismatic ó ní lédì kan tí Sẹ̀lẹ̀ fẹ́. Ẹ wo ìgbà tí lédì yẹn àti Sẹ̀lẹ̀ tán ní iṣu. Lédì yẹn wá lọ rojọ́ fáwọn Pizumọ àti gbogbo wọn. Wọ́n wá lọ rojọ́ fún lédì yẹn àtàrífà gbogbo wọn. Ẹ wo nǹkan tó ṣe fún Sẹ̀lẹ̀ nígbà yẹn. Wọ́n láti jáde wá bá Sẹ̀lẹ̀ jà nítorí lédì yẹn pé Sẹ̀lẹ̀ ń fògùn gbowó lọ́wọ́ lédì yẹn ni o Sẹ̀lẹ̀ ń ṣe gbàkan fún lédì yẹn ni o ìkòkò bàbá àṣàṣù kí ló dé tí Pizzu tí kò ṣe dìfẹ́ǹdì kí ló dé tí Pizzu náà ṣe dìfẹ́ǹdì irú nǹkan báyẹn this time around ibi tẹ́ ti máa mọ̀ pé ó lè ní wọn èké ni wọn ò lè ní Pizzu mọ́ ó kàn jẹ́ sójà ẹ̀fútù fẹ́ tẹ̀ lásán ni. I have the show. I know that when Pizzu was ranting about they dragged me there. I went there to say, Aduke, sorry. I went there to say, die this matter. Because I know how everything happened. You remember that time that even Isabella was Queen Sele?
people within us, they knew that Sele was dating that girl. But when they came out with the story, like, Sele used juju to toast the girl. And like, which kind of lie is this one? Lagata will use the juju. Yeah, don't be taking Fastion for. Ló ti ní kí ọkọ òun kú kí lè ṣẹlẹ̀ mú ọkọ òun lórí wọn rí gbogbo yẹn san wọn rí yẹn wú. Ṣé àwọn pípù yẹn ké ni wọ́n àbòsí ni wọ́n ń ṣe wọ́n mọ nǹkan tí wọ́n ṣe tẹ́ bá mọ bó ṣe dáná ogun bó ṣe drag Sele gbà yẹn lórí ẹ̀rọ. They separated Isabella and Sele and pushed that girl forward. I mean, I was trying to guide that story. This lady was even single. Wọ́n dẹ̀ date ara wọn normal. I know. Ẹ̀wọ̀n bá ṣe gbé ọ̀rọ̀ yẹn sórí. Why don't she want to gbé ọ̀rọ̀ ìyàwó oníyàwó sórí kó bá Lagata wípé Lagata ìgbà yẹn wọ́n ló ṣì kò sí nǹkan tán ní Sele oṣù ló ń ṣe ó ń fogun gbowó lọ́wọ́ àwọn èèyàn ni ṣé Lagata ológun ní Pizzu Lagata ológun àti ìgbà àtàfọ̀ṣẹ́ nílé Lagata. See, these people are just hypocrites. Olórí burúkú ni gbogbo wọn, including that Pizzu. Olóṣì ni gbogbo wọn. Gbogbo àwọn yóò yẹ ká máa ṣàwọn dànù kúrò ní J4M. Gbogbo nǹkan tó máa ń dùn mí bẹ́ẹ̀ ni kó máa fi gbogbo tọ́pìkì yẹn sábẹ́ J4M. That was the only reason that I blocked Pizzu. I said I don't like liars. I like people that are very straightforward and blunt. You cannot be doing show for Sele and be saying Lagata is better than Sele. That is wrong. That was the only reason I blocked him, and that's why he's dragging me up to today. Dragging me up to today. On drag, yamayama tó ní Sele ṣogun ẹjọ́ ṣé Lagata ò ṣogun ní Pizzu. Agogun lọ́wọ́ Lagata. There was no. Ṣé Lagata ò tí pààyàn rí ní lásù ni? A rí gbogbo ẹ̀ káwọn Pizzu yẹn gbà yẹn tó sọ pé àwọn já owó tọ́ nígbà yẹn ṣé rí pé èké ni wọ́n. Èké òun ni wọ́n ṣe ní bá wọn bí tá bá ti ń sọ pé lọ́ọ̀yà kan ló máa wá o lọ́ọ̀yà kan ni kó lọ sí kóòtù justice for Mohbad ní bá wọn níbi tó ti ń sọ àwọn ọ̀rọ̀ tó líkì mọ́ bóyá a máa gba ní bá wọn bíbẹ̀ ibi ẹjọ́ olórí burúkú táwọn ìyá yẹn ibẹ̀ láti máa bá àwọn ṣèké ṣáájú òun ṣe mí òun gbà mí ẹ̀ẹ́dẹ̀ tí ìrẹsì tẹ̀ bá gbogbo ẹni tẹ̀sí ń sọ̀pọ̀tì Lagata gbogbo ilẹ̀ sì máa ṣẹ̀ sí awọ́rò ó ṣọ̀rọ̀ wípé kínní Lagata sì máa dórí ọjà wọn báyìí wá ní èmi dúró níbi ìgbà yìí náà ẹ̀kọ́ tí ẹ má bínú pẹ́jọ́ ní pọ̀ ọkọ̀ fẹ́ inú wọn kàn ń bí láta. Good morning all ẹ jẹ́ má bínú bóyá mi mọ̀ bóyá Avengers máa allow me because we meet ẹ̀yìn ọ̀yìn bíbá ẹ̀ we give God all the glory for the gift of life. It can only be God. God ló rán àfẹ́ ayé wa. Thank you so much. I wouldn't have come up. Mo wà bíbá láti alẹ́ àná when Leches Baba started this program and Immunizer too at the same time. But I came back here and I slept off. Mo ń tají màmá gbọ́ sometime back home mo tají mo ń pray. God that's me. But nǹkan tó mú mi wá sókè láàárọ̀ yìí mo wà moved for what Aduke has said. Alakoko, Makoko, Aduke, whether you believe or not, and I know, mo fi ọ̀nà Ọlọ́run bele to marry be. Mama support ready àti kú. Wọ́n fẹ́ pẹ́. Kò sẹ́ni tó bá sòtọ́ kò sẹ́ni tí tọ́lọ̀ máa gbà tó máa fi kú pẹ́. Please stop saying that. Bó ṣe ń sọ, àwa kan gbàdúrà fún ẹ. Ìwọ kì yóò kúkú kan bí kò ṣe yíyè láti lè fulfill the purpose of your life journey. Please, this is a warning. Má sọ mọ́. Gbé ire mọ́ rẹ. Gbé àlàáfíà mọ́ rẹ. Gbé ẹ̀mí kíkún mọ́ rẹ. Kò sẹ́ni tó ní agbára láyé àti lọ́run bí kò ṣe Ọlọ́run. Ọlọ́run ò lè fi kó ẹ lé anybody lọ́wọ́ as long as you are saying the truth. Ìyẹn lọ bẹ́yẹn. And I'm saying this. Ojú gbà mí tì. Ẹ jọ̀ọ́ ẹ máa excuse Yorùbá mi tí n bá sọ dáadáa. I told you I was born in Ghana. Gbogbo alákọ̀ọ́kọ́ àwọn àgbà ó dẹ̀ dùn mí when you say àgbà from 50s 60s báyà àwọn kan ti pé 70 láríwá I don't know Ọlọ́run á fún wa lẹ́mìí gbogbo àtàlàfíà kí la fẹ́ bágbà tí àwọn tó yàngì yìí bá ń sọ̀rọ̀ sí wa iṣẹ́ wo lẹ gbé sílẹ̀ fún àwọn èso tọ́lọ́run fún yín kó ṣe àwọn tó tara yín jáde nìkan àti àwọn ọmọ wa ni wọ́n kò sí bó ṣe máa jẹ́ Ọlọ́run náà máa bèrè ní tí ẹ fi lé ayé yín ṣe lórí àwọn èso wọ̀nyí and ẹ wo bí ọmọ yẹn ṣe narrate ọ̀rọ̀ ẹ̀yin yóò fò ẹ̀yin ìyá àdánù ẹ̀yin yóò ẹ̀kọ́ ẹ máa ṣègbé láyé ìní ẹ̀tẹ̀ náà rú lọ torí inú ọ̀gbun
jóná sí bí ṣe máa sọ pé ìyá Lagata inú ó ní yòówù ti kú I want to believe that inú hẹ́ẹ̀lì yẹn tí yẹ gbé tí náà ń ju wọn gan máa lọ pàdé ẹ̀ láìpẹ́ kí ló dé ọmọ 26 years old I've been saying it I said it on Sister Comfy platform and I don't remember platform with me títí sọ ipe mọ́tẹ́ẹ̀dẹ̀ ń ṣe fún spirit Mohbad Aduke say something àwọn ìbò ló mọ gbogbo tẹ́ ń ṣe ẹ má bínú pé mo kàn fẹ́ fly lọ síbẹ̀ yẹn jump lọ síbẹ̀ adult class kìíní kan ibi tó bá ń ṣe òṣì wọn wá ṣe ní outside kìíní kò ń ṣe lórí J4M bẹ̀rù Ọlọ́run mo kó gbogbo yín pọ̀ Ọlọ́run ló ń dá iná ìdààmú àti wàhálà àti ìbáyín kẹ̀kẹ́ sáàrin if you don't know mo máa ń sọ fún àwọn kan they don't believe me Báyọ̀ bílíọ̀nù nìkan ló béèrè pé kí ló dé tí máa lo Samuel mo ní ibi platform tó bá ti sòtítọ́ àti òdodo Ọlọ́run ní ìbùkún ni fáwọn tí ò jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gùn Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ it's not me ó ní ìbò sọ ìbùkún fún wọn ó ní ṣùgbọ́n ti other side nílé dúró nídàájọ́ níwájú Ọlọ́run máa ṣègbè bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run ni ẹ lọ kọ sílẹ̀ and this thing àwọn àgbà ẹ̀jẹ̀ ń jáde mọ́ I came out for that woman njọ́kọ̀ tí ọkọ̀ máa fún ìyá olóṣì tó bá tún lórúkọ Ọlọ́run blasphemy ìfá gbé ẹ̀yà yìí ìwọ one with devil one with Satan agbo òfò àti the other one ìyẹn mi tẹ̀lé kó sọ̀rọ̀ ó dárúkọ mi ti ní kí n fún jẹ but they mention your name too ẹ̀yà máa ọmọ yín ẹ̀ máa ní kí ó dára fún wọn ẹ̀ máa ṣèkà fáwọn ọmọ ọlọ́mọ if Aduke now speak to this to all àgbàlagbà well she has the right ẹ̀yin lè jẹ́ káwọn ọmọ yín gan kó respect àgbàlagbà ẹ̀jẹ̀ ń báyé àwọn náà jẹ́ ni Aduke yóò ní bàjẹ́ o because you said the truth àwọn kan wà àwọn bíi pẹ́rì yẹn wọ́n máa ṣe tóòtọ́ wọ́n máa kọjú sí àgbàlagbà wọ́n máa kú wọn ẹ̀ ń jìyẹ ṣèbí kan ló ń kó kiri tó ń lọ kiri tó lóun fún ọkọ ọlọ́kọ tí yẹn já jùlẹ̀ ṣerú láìfù nìyẹn dídólóbù ẹ má bínú I don't talk like this I don't wọ́n ṣe train mi èmi àwọn òkè sọ kínní bọ̀ bí ìpè táwọn ẹ̀ bá ṣe yẹn lọ́dọ̀ Comfy wá ní ọmọ kékeré ni mi ò bàbá ìtọ́ bá ṣe kínní máa kúrò bẹ́ẹ̀ but this is not fair ẹ gbé kínní yẹn sílẹ̀ ẹ wá ṣe lórí justice for Mohbad adult class òfowó ṣe ní Lagata àwọn ìyá àwọn ogun ọ̀run àwọn ìyá dáadáa ló tó ń wà nínú ẹ̀mí Kristi ìwọ gbẹ́kẹ̀lé oògùn gbẹ́kẹ̀lé agbára ifá agbára babaláwo ẹ máa ṣègbè pọ̀ ni agbára àwọn tó ṣiṣẹ́ fún ẹ wọn ò ṣe liberate Nigeria like ọmọ Aduke said ṣe fi wá àwọn tí wọ́n dá Mohbad légbodò kẹfì lò fún wọn Ọlọ́run á bí yín ogun ọ̀run á bí yín tìrantìran yín gbogbo tẹ́ ń gbé sílẹ̀ kí ni Bíbélì sọ ní asán lórí asán ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run mi ní kò ságbára bí ọmọ yìí ṣe sọ mo máa ń sọ gbà kan Ifá mo sọ lọ́dọ̀ bàbá alára pátipàti bẹ́ẹ̀ ní àbíkílẹ̀ máa ń pè bẹ́ẹ̀ ní onílé àbíkí ló jẹ́ mo ní Ifá kò kí ń parọ́ Ifá kò kí ń jalè Ifá funfun wà funfun ni Ọlọ́run ló jogún agbára tẹ bá lò ní ọ̀nà tó tọ́ ni ṣe nígbà kan la gbọ́ sítórì èmi òkùnkùn sí ní Nàìjíríà nígbà yà máa ń gbọ́ sítórì nígbà tá a dé náà ni pé nígbà tí ogun kan àwọn ìyá yẹn wọ́n á sọ ẹyin sí ara lé tí mọ́tò tó máa gbiná níbo lágbára yẹn wà nítorí pé ẹ̀sùn títọ́ ẹ̀tọ́ òdodo àwọn ọmọ wa I won't lie to you I went to one platform of research last week wọ́n máa bẹ àwọn kan ní ìyá kínní kan ó wà òbí tí ẹ̀ kínní kan ẹ̀wù sọ̀rọ̀ tí mo ní nò ó ní ìtumọ̀ wa gbà tí wọ́n á dáná pé àdàbí àwọn ní ẹ má bínú máa mi kúkú mọ̀ wọ́n rí ó nítorí bá àwọn jẹ́ ìlú mo wá sọ mo ní àwọn everyday mo máa ń cry fáwọn youth ìyá ń jẹ àwọn ọ̀dọ́ wa nílé ṣé kí ló mú àwọn kan tó ń rìn tó ń gba Nàìjíríà lákọ́ máa rìn láti Sudan ló ń fẹsẹ̀ rìn láti Sudan dé Mali tó ń lọ sí Cairo tó ń lọ sí Libya ṣe rò pé inú wa dùn fún àwọn ètò tó ń jí tí ìyá ń jẹ ni I was on this woman that fine woman kí lorúkọ ẹ ojú ara abẹ mo kàn kọjá lọ mo kàn dúró síbẹ̀ they were saying they kidnap wọ́n ní kó lọ ṣiṣẹ́ bì kan of recent wọ́n ní èèyàn kan ló ń introduce kan ṣe kinní kan wọn ò rí létí yẹn dì sí I know they are harvesting kidney àti organs I was shaking mo wá dúró sí orí blogger yẹn mo ń gbàdúrà mo tẹ̀ ní mo lọ́bẹ̀ lánàá bọ̀ ní nǹkan mi ò ń sọ nǹkan mi bọ̀ mo fẹ́ sọ pé níbo náà fo ṣe follow up ọmọ yẹn sí ẹ̀gbọ́n létí yẹn Nàìjíríà ló ń pè ló sọ pé àwọn ọmọ àbúrò bàbá ọmọ yẹn ti fẹ́ kú sára ṣó dáa tí àwọn ọmọ wa ń lọ síbẹ̀ yẹn tó mú ọ lọ́tọ́ lọ jìyà you think we are happy where is your humanity in this
Where is your care? Where is your love for humanity? Ẹ̀yin tẹ́ ẹ support Lagata. Ọlọ́run á dáná lẹ́yìn lórí. Ẹ tó bá dẹ̀ ní information tẹ́ ẹ gbé síta, it's like ẹ bóná Ọlọ́run mọ́ra ni o. Ó gbà mí ti fẹ́ yàn àgbà òṣèyìn àgbàràgbà. Ẹ lè má tètè kú. Ọlọ́run á fi sí ayé kẹráre kí wàhálà ìdààmú kó dé báyìí kẹ máa rí ibi lọ́jọ́ ayé yín. This is how it has come. Ìwọ yóò ṣì yẹn olórí burúkú tó lọ parọ́ mọ́ mi lọ́dọ̀ lóbú Zara. O rò pé arífà ìyà tó jẹ, o rò pé irọ́ tó bẹ kúkú dẹ̀ náà ni pé màá ní ìtọ́ lẹ sọ. I don't know you. Èmi kò ṣojú mi lẹ́nà. Ìwọ náà ṣì onítorí pé mi sọ pé o ṣojú lé àwọn kan náà ń gbìjẹ. It's so appalling. Mọ̀ pé àwọn ẹ̀dá kan wọn ń parọ́ mọ́. Láti olórí burúkú mo ti sọ fún ẹ tó mí nínú ẹrù ẹ àti tó mí nínú ẹrù ẹ ò ní jèrè wọn. Nípa àwọn ìfẹ́ ẹ̀ kọ́ máa gbàdúrà ẹ wá bọ́ Ọlọ́run àwọn ogun ọ̀run. Olúwa lórúkọ rẹ̀ ní tèmi gbẹ́kẹ̀mí lé ní àdàbí tí bá mú nǹkan mímọ́ Ọlọ́run tí mò ń sìn tí mò ń pe Jésù mi ìwà against anybody religion bó tó bá ti tó òdodo ìwọ lọ gbé yóò fò kọ́ wá ń gbà kan mọ̀ pé mọ̀ bórí ṣe máa ń jà fún ẹlòmíì ni. Àdùkẹ́ sọ̀rọ̀ omi of course agbára omi I don't want to go deep ẹ̀ tó bá àtàṣì mọ́ ẹ̀ mọ̀ bí tẹ́lómi pé kò yẹ kẹ́ máa ta sẹ́lómi. We came here for this justice for Mohbad divine mission ni aláti jàjà ilé àjàyè Ọlọ́run ti fi wọ́n pé ìmọ́lẹ̀ máa tàn sọ́rọ̀ yìí ẹ̀yin kan wá ń ṣorí burúkú Lagata ìwọ ń lo òun threaten àwọn èèyàn òun lo iṣẹ́ ibi òun da lérú ogun ọ̀run abíẹ́ tìrantìran ṣòbó ní ọlọ́mọ nígbà tí mo fẹ́ sùn lánàá tí mò ń gbàdúrà pé ṣé ọmọkùnrin iná màbí kò lọ́mọ mò ń bá ẹ̀mí mò ń soliloquize mò ń bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ ni mo ní báyìí gbogbo tó ṣe wàá rí lára àwọn ọmọ ẹ̀ ìpè kọ́ lókè ìwọ nìkan náà dárúkọ náà èèyàn mélòó náà dárúkọ wọn bíbá àwọn kan dé ló wá ń support ẹ fi Lagata lẹ̀ ó ṣe kò ṣe ẹnu wa iná sí ara yín lórí bẹ́ẹ̀ bá lọ kọ́nà tẹ bá sọ̀rọ̀ tẹ sọ̀rọ̀ tán ọ̀rọ̀ burúkú tẹ wá lọ sí kọ́nà bàbá dáríjì kò sí ó máa Ọlọ́run àdáríjì aláàbí ṣùgbọ́n ẹ jìyà ẹ̀ṣẹ̀ yín David jìyà ẹ̀ṣẹ̀ àwọn tá a rí gbọ́ ìtàn wọ́n jìyà ẹ̀ṣẹ̀ wọn kí wọ́n tó lọ Ọlọ́run àdáríjì wọn tó tọ́gbọ́ yìí tí ẹ kò sẹ́mi ìdáríjì fún ẹ and you continue to be doing that evil nonsense gbogbo ẹ mò ń gbọ́ lánàá bọ̀ mò ń sùn ìwọ olórí burúkú Paul also cry mo rí kọ́mẹ̀ntì ẹ̀ láàárọ̀ jíbe yóò tí ì sùn ni inú Ọlọ́run á mú ẹ torí mi ìmú ẹ rí ẹyẹ máa ta sẹ́ni tí ò bá wà fún yín ẹ̀yin àgbà torí àgbà mo ṣe gbọ́ sí bíbá ojú gbà mí tì fún yín ẹ máa lọ kiri ẹ̀ stable ẹ wò bá yín ṣe rí ẹ wá tún parọ́ mẹ́lẹ́dà ẹlẹ́dà ìbejì bàbá ìbejì àbíyín èmi ò mọ yín rí ní ìmọ̀ bàbá ìbejì rí kẹ́ni Fastion ẹ̀kọ́ náà ni mo rí fọ́tò ẹ̀ báyà ó kọ̀ wà lórí program ó tọ́ ó rọrùn máyà ó gérun báyìí kò wọṣọ níjọ́ yẹn mo dẹ̀ wá pé sẹ́ni tí 80-70 ní kí a máa patronize lẹ́tí yẹn bẹ́ẹ̀ lórí ẹ̀jẹ̀ máa bá a patronize ẹ̀ ṣé bí tó yẹ ká máa ṣe fúnra wa nìyẹn ká máa gbọ́wọ́ sókè mo kọ̀ wọ́n dẹ̀ mo ní ọlọ́ọ̀ máa jẹ ṣé lè tó dọ̀tí kò pẹ́ náà ló kọ́ Lagata bá rí ẹyọ àwọn tó bá mọ̀ my spirit is always kicking against this Lagata ó ní kí lòun ṣe fún mi ó mọ̀ pé Ọlọ́run ló ń bínú sí ẹ ló ní o máa ṣubú ó dẹ̀ máa ṣubú láìpẹ́ díẹ̀ lélẹ̀ torí pìámpù lélẹ̀ torí ó ní kí ló ó ti trace mi wá sọ́dọ̀ Àmọ̀rí pẹ̀lú olórí burúkú èpè tó máa gbẹ́ ẹ́ ó máa jẹrà sí Nàìjíríà ìrànlọ́wọ́ mu mi ò mú ẹ̀rìnà Lagata ni mo dárúkọ àti Latisne àdàbí tí Latisne ò bá jẹ ogún mi kí tó wá sí TikTok nígbà tí wá sí TikTok náà ó máa sọ àkáǹtì ẹ̀dùn fowó sí náà mo wá dìbẹ̀ wá ẹ̀ lè rí kò ṣe direct that's why I don't use my online banking orí mi pé kí tó wá sí ibà mo máa ń lo àwọn èèyàn láti bá mi ṣe ni àdàbí wàá jókòó bẹ́ẹ̀ wọ́n ti lo ọpọlọ ẹ o lè gbọ́n àfikún máa bọ́ àwọn èébú ẹ̀yin tẹ́gbẹ́ máa ya wèrè pẹ̀lú Lagata ṣe bí Tuesday ti kọjá tó ọ̀rọ̀ tó sọ yẹn àti mamaláwo ẹ̀ tó ṣiṣẹ́ fún ẹ àti babaláwo ẹ̀ àti onífẹ́ ẹ̀ àti pásítọ̀ ẹ̀ àti àfẹ́ ẹ̀ ó máa dalẹ̀ lórí àtàwọn tó support ẹ̀. You think we are joking here? Ìgbà mi àmà sunkún mo sọ́njọ́ kan pé mo kàn jí lágbo mẹ́ta òru ṣé mo Ọlọ́run ló jí mi mo jí náà ni mo dẹ̀ ń gbàdúrà mo ń ké omi gbígbóná dẹ̀ ń jábọ́ lójú mi lórí ọ̀rọ̀ Mohbad mo ké yẹn
mo tún gbàdúrà fún orílẹ̀-èdè nàìjíríà ìfẹ́ bọ́ ṣe ń fẹ́ ní àwọn òṣòfò nàìjíríà ó dùn mọ́ wa ni. I pray every day when I see go sórí TikTok Jeff Nicola Mawa tí bá ti lọ sórí kínní wọ́n ní thank God for this English alhaji àti gbogbo àwọn kan àti máa kọ́ báyìí Yorùbá ló máa ń ṣe ó máa ń sọ ti gbàgbé orúkọ ẹ̀ báyìí máa ń gbé gbogbo nípa àwọn security máa ń Ọlọ́run dáàbò bá àwọn soldiers wa tó jẹ́ gidi tó ń jà ọmọ ọlọ́mọ ló fi ẹ̀mí ara wọn wéwu ẹ̀yin olùlòṣì olórí burúkú ẹ̀yin ọ̀tá Ọlọ́run àtọ̀tá humanity ẹ mọ̀ pọ́lọ́ ẹ̀rù pé gbogbo àwọn tẹ́ ń dárúkọ dídí kọ́ńfì gbogbo àwọn àdùkẹ́ àbúrò àwọn gbogbo àwọn tẹ́ ń dárúkọ tẹ́ ń gbogbo tọ́ ní ká wọ́n fún yín lówó ẹ̀ lè yó ṣe bóun là ṣe rí yín tú ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n fún yín gbogbo bẹ́ẹ̀ ṣe ìjà títorí owó èlú mi ó ń yáwó ó ń gbà mí bọ́ǹfìtà òṣì kó ṣì ó ń gbà mí bọ́ǹfìtà ó ń gbaṣọ ìyẹn lè wá rí ẹsẹ̀ ẹ̀dẹ̀ ní ẹ̀ ń talẹ̀ ìbànújẹ́ ti dé bá yín òfò ti dé bá yín ibi ti dé báyìí ẹ dẹ̀ máa sing down ni because you are not saying the truth. Mọ́mí call phonies I don't know you honestly mo kàn máa ń gbórúkọ yẹn ni èmi ò kọjá àyà ara mi even ìyá ọba tí wọ́n sọ yẹn náà èmi ò mọ̀ wọ́n pàtọ́kọ̀ wá sọ́dọ̀ kọ́ńfì of recent and kàn gbọ́ gbogbo tó ń play yẹn ni I don't know you people a lot of people most of you who that whatever I don't know you the mọ́mí kan pè ní Àtìbà I don't know you that woman is always coming with first attack so that èèyàn shake àwa náà mọ orú ẹ lé èlé mi láti kékeré ni nígbà kan tá máa àwọn iye tí a ṣe rán ni wọ́n máa nà yín láti kékeré as if she was there mo ní wọn lè ré mi nà àti ẹbí àtẹ̀fíwẹ̀ but I will stand on my truth nǹkan tó lọ́ọ́ dá wọn kó wáyé wá ṣe nìyẹn but when you now say we listened to the scene yesterday thank God did you do said ìpè ẹfọ́ntì wo ẹ̀wá ni kọ́ mú màá yẹn bẹ̀bẹ̀ it's wrong they came up ẹ ti ṣe mítì lẹ́yìn ẹ came up ṣẹ́ni tí Yorùbá máa fi gbé alábòsí I don't know the meaning wọ́n tẹ̀ ti sọ fún mi hypocrite I'm not care I don't care tí bá ti ṣe alábòsí ẹ̀yin náà woman tẹ̀ ń táwọn èèyàn tó kè ń tọ́ ṣe fún màá yóò dá ṣé mo pẹ́ ní ẹni ẹ̀ ń ṣoore ẹ̀ ṣe gbogbo rékọ́dì Ọlọ́run tẹ́wọ́ gbà àwọn ọmọ wà bẹ́ẹ̀ tí wọ́n sọ́fà Nàìjíríà àwọn ọkọ̀ inú wọn á wú wọn á máa bẹ̀bẹ̀ pé ká help wọn gbogbo àwọn tó yẹ kẹ́ ṣe nìyẹn àwọn mi ò rówó hospital oore tọ́lọ̀ ń tọwọ́ gbà yẹn kò ṣí àwọn ẹni tẹ́ gbé sọ mọ́ra tí wọ́n ń ba Joseph Mohbad jẹ tí wọ́n lọ lọ́nà ṣe 3 song wọ́n ní wọ́n ṣe adult class ẹ lọ tọrọ dáríjì mà ẹ lọ tọrọ dáríjì à sórí wọ́n yìí sí ọ̀rọ̀ ẹ wọ́n á ṣe wá dé pẹ̀ tí Lagata mò ń hó dẹ̀ báyìí no wonder wọ́n ló pé bàbá ní ìjẹta tóní ọmọ Èkìtì àbóhùn kọ́ ẹ bá mi kọ̀ǹkọ̀ tó lọ́mọ Èkìtì ní ẹ àbí kọ̀ọ̀kan tí nínú bàbá dùn ìyẹn lọ fẹ́ gbé wọlé ó ní kí bàbá wa bẹ̀bẹ̀ iná ara á sàn pẹ́ tó bá tún sọ̀rọ̀ ẹ̀ àbí tó bá ti rorú ẹ̀ kí bàbá jáde kọ́ wá mú gbọ́n tó bá jẹ́ èèyàn márùn gbọ́dọ̀ Ọlọ́run ni people don't understand ó ní tó bá jẹ́ èèyàn kan èèyàn méjì èèyàn márùn òun á fi gba Joseph wa ó tẹ̀lé má jẹ́ lára wa kókó mẹ́lòmí wa ẹ máa ronú jìnlẹ̀ Ọlọ́run agbára the supremacy of God ẹ wo kátàkátà tó ń ṣẹlẹ̀ Samuel ló ń dún káàkiri yẹn gbogbo èdè àìyedè ní káàpù àwọn ẹni ọ̀tẹ̀ àwọn ẹni bí ẹ bẹ̀rù Ọlọ́run náà ẹ dẹ̀ ṣe fẹ́ Ọlọ́run ó ti fún yín time ìparun yín lẹ̀ ń bá bọ̀ yẹn ẹ dẹ̀ máa dùn I'm telling you àdúrà táwa kan máa ń gbà pé Ọlọ́run fi àwọn ẹni yìí tú àṣírí wọn fi wọ́n ṣẹ̀sín kò dẹ̀ destroy wọn kan dùn kó fi àjùlọ hàn wọn ṣe báwọn kan ní wọn ń pa káàkiri iṣẹ́ ìrúpẹ́ dájú wọn lọ ni tọ́ọ̀ṣẹ̀ tí bọ́ǹbù fly kéde kan Ọlọ́run á fẹ́ yín lórí ẹ̀fọ́ fún yín grace yẹn ẹ wá tún balẹ̀ ayé jẹ́ ẹ jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà especially Yorùbá land ẹ jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá land kókó nísìnyí kàlàfíà wà ìwà jẹ́ ìwé ló ń àfẹ́ tẹ̀ náà ẹ wà bẹ́ẹ̀ ẹ gbà gbogbo bọ́ǹgìtà ẹ máa bọ́ àwọn èèyàn káfí ní ẹ̀kíní kan ní o ìwọ owó ni kókó ó mọ̀ pé mò ń ṣiṣẹ́ ìwọ náà ẹ lọ bá babaláwo yẹn lọ bá màmá nífa yín àdàbí tẹ bá wọn di right side ẹ ń ṣe Joseph Mohbad bàbá yìí nìkan nǹkan tí Lagata ní fọwọ́ fèrè tí Lagata fọ fún yín lóyún kẹ máa sọ bàbá ni ìyá yẹn náà jáde ìbàbà ìlànà náà yóò ṣì ó ti wọ́ ó ti òrí ó ti wọ́ kò tó nọ́rùn gbogbo ọmọ ẹ ló kí wọ́n àwọn 70 80 years 90 years old woman kan ṣe báyà Jamaica àgbà àwọn Caribbean 90 years old ó dúró báyìí ní tó tún jó sáwọn oldies ẹ̀yìn yóò ṣì òpèlè lọ́lọ́pàá mo ti dárúkọ àwọn mẹ́ta fún ẹ àmọ́ orúkọ ẹ̀ náà àdẹ̀mọ́ orúkọ wọn
Number one, mo dárúkọ imported Suzy say, may God, may I so rest in peace. Last year, no good. Wọ́n dárúkọ imported Suzy. Mi dárúkọ rí ni mẹ́. Agbabiaka ló ń jẹ́. Risikat Agbabiaka. Ìwọ tó ló wà ní police force. Ìwọ one with devil. Ṣé pé mo tún dárúkọ ẹ̀? But kò sí police station tó máa gbọ́ everywhere. Imported Suzy wọ́n máa bẹ̀rẹ̀ ni. Tó bá jẹ́ ẹ̀dẹ́ni fún wa ní ọ̀gá àwọn ni. Ìgbà tí bàbá wọn ìgbà wọn ayé òkú jẹ ní bàbá wọn náà ti wà ní police force. Ìgbà tó ń wá wà police ìgbà wọn go wọ́n níbo ni wọ́n wà. Ìgbà tó máa wọ white and black skirt black yẹn skirt àti white top tó máa dúró kẹ̀kẹ́ báyìí fún parade. Ìyàwó wa kálá nǹkan ó súnmọ́ èmi dáadáa àti ọkọ wọn nígbà yẹn ní kọ́ństé ìpọ́n rí. Àbórí òpè ni ìyá yìí àbó ìṣeré ni. Mo ní àwọn èèyàn náà ní alágbọ̀n wọn wọṣọ ọlọ́pàá ní àwọn ọ̀gá ẹ máa halẹ̀. Ìyàwó bàbá wa Smith nǹkan alájà wọ́n ní ṣọ́ọ̀bù ní bó ṣe ń ṣe ọlọ́pàá wọ́n tún ní ṣọ́ọ̀bù ní ibi Martins kìíní yẹn níbi Tinubu kí náà ti ń pè mí ti gbàgbé gbogbo Èkó yẹn ṣá. Ẹ máa sọ̀rọ̀ bí pé ẹ̀yin nìkan lẹ mọ̀ yàn. You don't know who is who. Ẹ lè rí tèmi tẹ bá wádìí mi ẹ ṣègbè ṣubú. Ìjọ ẹ̀rẹ̀ máa sọ pé báyà tí bá ní kọ́lọ̀ máa pa yín ẹ máa yarọ ni ẹ máa dàdàkúdà. Lagata jókòó rí ẹ pé bó ṣe ń wá àwọn èèyàn kiri gbókòrò ẹ pé ó tẹ̀ ti wà doomed. Ọlọ́run máa dì pẹ̀lú ẹ seriously. Ṣùgbọ́n ní kí ló ṣe fún mi ìwọ náà fẹ́ pé lọ́yẹ̀ fún mi náà ẹ̀yìn ẹ jí bèbí yẹn ó fẹ́ pé ó pé òun ó fẹ́ ní kí wá gbẹ́fẹ́ dóhun gbogbo ọ̀rọ̀ abìẹ́ èmi gbogbo ti mọ̀ ẹrú ẹ. Àwọn yòókù náà wà bẹ́ẹ̀ olùṣe olórí burúkú di sniper tí wọ́n pẹ́ mo ti ń gbọ́ fún ẹ máa ṣègbè pọ̀ ní àti pẹ́kẹ́ẹ̀k ẹ má rò pé wọ́n yọ yín sẹ́yìn. Àwa ń báṣẹ́ wa lọ lórí yín ẹ̀yin olùṣe olórí burúkú olóòórùn kò ní dáa fún yín ẹ̀dẹ̀ wá ń dalẹ̀ àdáwọn èèyàn láàmú. KD continue wọ́n ní mọ́nì ó ti sọ fún ọmọ aṣẹ́wó ní Ajégúnlẹ̀ ó ní tìjú ó fi good platform sílẹ̀ àwọn tó ń kẹ́ pẹ̀pẹ̀ máma gbàdúrà fún máma kò tí tọ́lọ́hún ò lè ṣe at the right and the same time ó kúrò ó ń bú àwọn tó wà ní sáìdì wa ó sọ̀rọ̀ sí wọn ó sọ̀rọ̀ sí bàbá wàhálà àti ìdààmú ìpayín kékeré ẹ̀ṣẹ̀. And this woman end up. She not get what she dey talk. Just talk. And get better for much. But then she don't find the life. Do you know I've been looking for this detox? Yes. Molto bello, ragazzi, disponibile in talking about dynasty. And and you can see that it's actually fluctuating and it's stammering. Now, it was talking about dynasty. Let's come back, please. Thank you. Good morning, everybody. Oh my god. Bó bá yẹ kó ṣe dá kíní ẹ̀bùn mi, mo tọ́ àti sọ̀tẹ̀.
ó ṣe lọ hangi nìyẹn. Yeah, feel it. Ìgbà tó àwọn èèyàn táàpù mọ́ mo dẹ̀ rí pé kíní ẹ̀ lọ hangi. Àti wà kárí ìdíwé ni. Mo mi jí bèbí à. Sórí nǹkan tó ṣẹlẹ̀ sórí mo ń sọ̀rọ̀ yẹn mo ní láti play láti fún àwọn èèyàn ní low down fún bí gbogbo kíní yẹn ṣe ń lọ. People thought it's a joke bọ́bọ́ yìí tí ó ti fọ́ everywhere. Wọ́n máa gbé pọ̀ wọ́n máa sọ pé kíní kan kó ṣerú ẹ̀ fún gbogbo yín kí the same thing kó ṣẹlẹ̀ fún family yín kó ṣẹlẹ̀ the same thing kó ṣẹlẹ̀. That is totally dangerous people. Ní ìsìn wá ó wá ṣerú ẹ̀ fún yín ó ti rẹ̀ fún yín fún ṣe kíní no I purposely say pé mo máa ní mi ò tí ṣe tán mo sì láwọn ibi tí màá ti lọ gbọ́ àwọn illustration kan wá mo sì máa lọ ibi tí màá ti lọ kọ́ àwọn nǹkan tó àwọn people will understand the gravity of what actually destroyed pátápátá tó da ọgbọ ẹrù. Èèyàn burúkú ni èèyàn burúkú gbáà. Bí ti ṣòrántí hello Binti o. Mo ń dẹ́yìn máa pẹ̀lú yín. Ṣòrántí voice note kan tí mo play fún ẹ ní party yẹn. Lẹ́yìn ṣe bàbá. Vengeance wá gbà yìí. What happened now? They hang wo ṣe hang yẹn báyìí mo fọwọ́ tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ mo pọ́sù yẹn ti kàn jáde ní gbígbígbígbí mi ò lè solve gbogbo pọ́sù yẹn mo solve tó fi kọ́ tiẹ̀. Iṣẹ́ Lagata nìyẹn mo lè máa ṣe iṣẹ́ nìyẹn. Lagata tójú ojú ẹ̀ ti wú ojú ẹ̀ ti bó. Ojú ẹ̀ ti wú tó bá gbójú ẹ̀ ṣe wú ó wá dàbí kí ló ń pè náà ó dàbí mọ́mí one with God tó wá lójú ẹ̀ òun àti mọ́mí wọ́n ju jọra. Ìwọ kan rẹ̀ rí. Téèyàn bá ti ń báyọ̀ sùn náà tó bá ti pẹ́ àdìẹ́ lòdì wọn máa ń jọra padà. Àwọn fáàtì ó gẹ̀ẹ́tì ẹ̀. Ọ̀kadà wọn máa ń jọra. Ó gẹ̀ẹ́tì ẹ̀. Tó o bá ní kámẹ́rà down mọ́mí one with God yẹ àdéhùtà ló ń pè mọ́mí kọ́ àǹtí ni. Wọ́n máa ń jọra kíláàsì kò pọ̀ sí nǹkan máa jọra. Orí gbogbo wọn ti ń jọra wọn nínú gbogbo wọn ti ń jọra wọn tó fọ ẹ̀ gbogbo wọn ti ń jọra wọn. Gbogbo wọn ló ń jọ Lagata báyìí. Lagata ni free distributor. Gbogbo àwọn. Spam donor orí ọmọ tó fún lóyún ní South East ni. Ó tún bẹ́ẹ̀ kó wá ṣe kò mọ́ fún ọmọ lọ́mọ. Ó bẹ̀ kó wá ṣe kò mọ́ fún ọmọ lọ́mọ. Orí Lagata ò kì í ṣe kò mọ̀. Òun kàn máa ń fún ìròyìn ni. Ọ̀tọ̀ ni destiny tó máa ń fún yàn lóyún tó máa ń ṣèkó mọ́. Ọ̀tọ̀ ni destiny tó tún máa ń tọ́ ọmọ. Lagata ń tiẹ̀ kó kàn fún yàn lóyún ní destiny ti tiẹ̀. Ó fún ọ lóyún lóyún báyìí ó jápa nìyẹn. Bá ti lè fún ẹ lóyún báyìí ó jápa nìyẹn. Kò tẹ̀ wá já lórí kéde fashion nígbà tó fún lóyún tán tó ti yẹn tún lọ ṣe yọyún fún. Ó yọyún fún náà. Ó kàn rọ síbẹ̀ fún lọ ní ó rọ kúrakúrakúra. Wọ́n wọ́ndà tó fi kó chlamydia infection lára ẹ̀. Wọ́ndà. Ó ti tẹ̀ rántí chlamydia yẹn ó fún ọ ní infection náà. Kádíjà yọyún fún Lagata. Ó fẹ́ yọyún pa ni. Sórí remote control tó fún gẹ̀ yẹn ó ti lọ pọ̀ jù. Remote control tó fún wọn yẹn ó ti lọ pọ̀ jù. Ìgbà ni kò í sí ìgbà kéègbòdìdì ìgbà lágbára gan. Ìgbà àgbẹ̀yìn stọ̀bọ̀ntì. Ìgbà bàdì gan. Àwọn àfọgọ́tì ni àwọn tó bá ń ṣògùn owó yẹn wọ́n máa ní pé ó yà sígbà kan. Ìgbà ni wọ́n máa fi ń ṣògùn owó. Ìgbà lágbára. Ẹni tí tó bá di jọmọ́ ìgbà ó ti lọ fà ó lọ fà jùlí àfà lọ. Ìgbà bàdì gan. Ìgbà ni àwímáyẹ̀wò ni. Àdódùn ni bó jẹ́ 1 second ló lè ṣe ó máa dá ẹgbẹ́ ni ọ̀tí ìdókòrí ni. Ó ti gbà tán. Lagata na sexual ritualist now. Because we jayé ni I'm telling the truth. Gbogbo àwọn obìnrin tó ń tẹ̀lé Lagata lónìí Lagata 90% wọn ní Lagata ló ti bá ṣe fọkínfọ.
Yes, now. 10% tó kùn ó ti gbé ọkùnrin fún wọn ọkùnrin yẹn dẹ̀ tó wá fún Lagata ní fídíò evidence ibi tó ti ń ṣe kínní. Ó ti gbà tán ó já sí bá ó já sí ó ń pàṣẹ wọn káàkiri ní fún mi. Èmi mọ géèmù yẹn ti pẹ́. Ó ń pàṣẹ wọn káàkiri ní fún mi. Ẹ má bínú lẹ́ǹtì ṣé kíní ìkọ́ọ̀tù ni torí mo kọ̀ ní pé. Ẹ mọ tó ṣe wọ́n fúláàgì kìíní yẹn ó wá hang. Àwọn just talking mo kọ̀ wọ́n sì torí mo kọ̀ ti díjú lọ ni. Tẹ bá ti jíjú lọ báyẹn ẹ ti wọnú spirit yẹn ń lọ. Ẹ kọ jẹ́ kí n sọ ẹ jẹ́ kí n land ẹjọ́ gbogbo àwọn ìwé ìmùsọ̀ tó dáhùn ti balẹ̀ ayé jẹ́. Ọ̀run yẹn ò ṣọ́ ẹ máa ṣègbè sínú hẹ́ẹ̀lì ni. Kẹ̀dẹ̀ máa ro the spirit of Mohbad will not forgive you all. 100%. Ṣé you need every other platform tó ti sọ̀rọ̀ adult whatever. Láti lọ́kọ́ bẹ̀rẹ̀ kìíní yẹn tó matchmake olórí burúkú oníṣẹ́ olùṣẹ́ ọlọ́run fi àjẹyìn ẹ máa ṣègbè pọ̀ ni. Gbogbo ẹ̀yin obìnrin wọn dárúkọ yín ní ẹ̀yin mọ́lì ẹ̀yin olùṣì. Ó wà lọ́dọ̀ wa bíbá máa gbàdúrà fún àjíjọ máa ṣeré àjíjọ máa play music the oldies a máa ṣe gbogbo ẹ̀ ó dẹ̀ switch. Gbogbo ẹ̀yin ẹ̀ẹ́dì òtún síyàn. Don't mind that one. Don't mind kini Lagata ni mo wá fún. Ẹ block mi jọ èmi ò tẹ ọlọ́tẹ̀ lóní kẹ́ block mi kí tètè mọ̀. Wọ́n fẹ́ dájà sílẹ̀ láàrin mi àti èèyàn kan. Ìpè àbùkún nínú èmi ò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ àṣàwọn ti rí ní tó wà níwájú tẹ́ dáwò rí. Gbogbo ẹ̀yin yóò fò tẹ́jẹ́ káwọn ọmọ yẹn máa irúdù sí gbogbo àwọn àgbà yàtọ̀ ságbà. Ẹ rí mi kí n bá yín wá sí ibi tẹ́ ti jókòó ni àbí kí n wá sí ibi tẹ́ ti ṣe adult ni kò ní dáa fún yín. Ayé yóò wùn kò tó asánsán kẹ máa gbàdúrà fáwọn youth pé àwọn ọmọ wa yìí àwọn náà kọ́ pé àlàáfíà tó wọn kọ́ enjoy life wọn bàtà máa ń jáde school bẹ́ẹ̀ tó máa lọ sí A levels ní ẹ̀ tó máa lọ university àbí ká iṣẹ́ ti wálẹ̀ tí báwa náà enjoy in the 80s we enjoy ẹ̀yin lẹ jẹ́ káwọn ọmọ wa yìí kọ́ máa ṣe bó ṣe nǹkan tó don go through because wọ́n feel the pain. Irú ẹ̀ náà ni ti Mohbad náà ipe kóhùn struggle at that age wọ́n wá dalé gbòtòótọ́ ẹ wá dẹ̀ ṣe dé fọ́ ẹ kó orí burúkú yín lọ iná ọlọ́mà finú àtàrà bá yín wí lẹ̀ yóò lù sí gbogbo ẹ̀yin tó ní dá fún please ẹ tó bá ní whatever tẹ bá ní ẹ ní kankan ẹ má wo jẹ bí gbàtẹ́ ń bóná ọlọ́run mọ́ra and I do understand sometimes ọlọ́run máa ń fẹ́ kí gap yẹn wà kéèyàn lè rí nǹkan dì mú. But this time around, in fact, méjì tẹ́ ti gbé síta tẹ́ ti mélòó tẹ́ gbé ta ó ti confam ẹ tú wọn síta gẹ́gẹ́ bí kọ́ńfì ṣe sọ ẹ má bo nǹkan kan mọ́ easy going ó dàpọ̀ rẹ̀ ni mò ń sọ bá a fi kiri yẹn ẹni bí ni ẹ ìwọ náà sọ níjọ́ yẹn oní woman yẹn mi kúkú mọ̀ ẹ̀ rí oníjì babes ó mọ tó ń sọ pé wọ́n hypnotize ọmọ yẹn ni bọ̀ ìwọ náà mọ̀ ò sọ mo sún kan wá gòkè ìmọ̀ bí mo sún bẹ́ẹ̀ mu kinní kan lórúkọ ẹ̀ àti ó ní òun àwọn ò believe ní jùjú kìíní kan ta ló believe ní jùjú òyìnbó kan believe ní spell you know ṣùgbọ́n kéde Fastion ọmọ burúkú náà ni kò dáa bàbá ìbejì ọlọ́run á kó yín yọ o àwọn ẹbí yín náà tó bá gbọ́ wọn yà mọ bó ṣe máa ṣàtúnṣe kò ṣe pé ká padà pọ̀ eléyìí lè pa yín ẹni tó mo gbọ́ lé ọ̀dọ̀ Leches lẹ́nìí ó ń pọ̀fọ̀ kọkọ̀ òun lọ kó ṣe kìíní that's the height of it ọlọ́run mi lè control ẹ̀ mọ́. That's the height of it. Bẹ́ẹ̀ ni mo sọ pé smell náà wà part of it. Ìbọn ló ń jẹ́ ẹ̀lẹ́ ìmọ̀lì. Ọmọ òfò aṣẹ́wó ni òun náà náà bu káàkiri ògbé yín ẹ̀ ti jẹ. Lọ́dọ̀ àwọn ohun ẹ̀wùn mi náà wọ́n fi ṣẹ̀sìn ni. Ó ń lọ kébékébé àti kí lorúkọ pẹ́kẹ̀ àti wèrè the sniper lórí burúkú. Olùsì they were how into this. Wọ́n máa wá bàbá ọ̀ṣọ́ máa wá in case justice for Mohbad ni. Tó bá béèrè question níbì kan èyí December ni what do you think kí ló fi kìíní ìgéèsì bàbá oníṣòrí ẹ ní ṣàkọjẹ níbi tó owó oníṣàwúrẹ jẹ olọmọ ọjẹbù ni ẹ ọmọ oríṣi tèmi náà fi ń sọ̀rọ̀ olùsí olórí burúkú ẹ̀yin wèrè ẹ̀yin tí ò ní dá fún láyé yìí kò ní dá fún ẹ náà ń lọ inú ọ̀gbìn yẹn lẹ máa jẹrà sí ayé ìlara tí màmá ní àdàbí tẹgbẹ wà lótìtú àti lódodo Lagata o tí mọ kankan yóò mọ kó tí wàá gbàgbọ́ ní kí ni mo ṣe fún mi o tí mọ nothing èpè gbé ẹ tó ń da tó ná àdúrà instead èpè tó gbé òun ó ṣe bẹ́ẹ̀ ni ó ṣe ní pé ṣe oníbàwò mo ṣe dé ìlú òyìnbó báwo mo ṣe ní dé ìlú òyìnbó yá tiẹ̀ lórí ọ̀fẹ́ ni wọ́n kọ́ ò lórí ọ̀fẹ́ Nàìjíríà yẹn ló máa jẹ́ra sí àwọn tó wà Nàìjíríà mi gan ṣoríire they are doing well
tó bá ṣoríire ni òní máa wá kó máa tẹ̀lé Lagata kiri wọ́n ti ṣọwọ́ sínú something ìfẹ́ máa sọ ìsọkúsọ yàtọ̀ not like that wọ́n ti ṣọwọ́ síbẹ̀ wọ́n ti bu ọwọ́ lù ẹ̀yin olóhùn abájọ wúmà yẹn ni wúmà tẹ̀ pé mọ̀ mi fóònì ó ní Lagata ni màá wá sí tí máa wá sí UK àṣẹ òun yáwó tíkẹ́ẹ̀tì ni kéde ìyàwó kiri easy going wọ́n ló yá wọn lówó wọ́n fi ń ṣe ibi ẹ̀yin olórí burúkú ibi ò ní tán nínú ilé yín tẹ́ gbé wá sínú justice for Mohbad ẹ tó bá gbọ́n yín kẹ́ ẹ tètè yí padà ẹ máa wá attack ìyọba gbárí ẹ sílẹ̀ nínà òun ti ṣe ẹmọ báyọ̀ ń pọ̀ lọ́hùn dáríjì gbogbo ilẹ̀ ti àti mọ́mi fóònù ẹ ti gbé Lagata mọ́ra nà òun làdùkẹ́ sọ pé ẹgbẹ́ ìgbà tóun sọ fún yín àṣẹ àwọn èèyàn kìlọ̀ fún yín ẹ wá ní wọ́n ń parọ́ wọ́n ń sọ gbogbo báyìí Lagata wá ń sọ pé òun rí mo gbọ́ tí ìyá kan omi tí ì lè gbàgbọ́ ni màmá ó yẹ Ọlọ́run mo ń pẹ́ aṣètòtọ́ ni a ní ìjọwò àbí ṣe ní kíní wọ́n ní Lagata náà ṣé ẹ ní ẹ̀mí Ọlọ́run níwájú ni Lagata wá sí ds àbí kò even that nobody has my number ju ìṣì lọ. General Jibe ẹjọ kí ni Lagata ṣe pẹ̀lú yọlọ nítorí mi ìgbọ́. ẹgbẹ́ àwa náà gbọ́dọ̀ lọ́wọ́ àwọn ìwà tó wà níbà yẹn ní ìjẹ́ tàbí last week náà ni àwọn commenters ẹ̀ mọ̀ pé àwọn commenters yẹn wọ́n máa ní fact gan. wọ́n gbọ́dọ̀ dátù wọn lọ́hùn. Lagata tún jọ́dọ̀ màmá ọyẹ́ lọ́hùn. wọ́n á sọ fún yà ní ẹ̀rú bà mí. lóde tó fi jẹ́ pé àwọn ẹ̀yà 90 100 yẹn ló máa wù Lagata náà a máa ṣe nǹkan báyìí. ẹ̀rí báyẹn sá lọ. ó ga o. ọmọ orí pé ẹ̀rí fàmì ìfẹ́ gbàgbọ́ ìní parọ́ bọ̀ ìyá yẹn bá rí pé kò wá ìgbà kan máa yọ wá ń gbà kan ni wọ́n á wò pé kí lélẹ́yìí àwọn ilé olóhùn fẹ́ dọ́dọ̀ tó bá wá sí Amẹ́ríkà òun fẹ́ dọ́dọ̀ phoenix wáyà nígbà yẹn nínú aṣọ ti yàtọ̀dọ̀ light off àti one with Satan ó ti lọ ṣẹwọ́ sí wọn ní tó ń ṣe nìyẹn. ó ti lọ deposit sọ́dọ̀ wọn. bẹ́ẹ̀ ni ìdúró ẹ̀nà ṣe ni ẹ bá tẹ́lẹ̀ lọ́kàn. nígbà tẹ́ pé ìgbẹ́fẹ́ wọn fata sí nídìí nonsense. ìgbà tó tọ́nu kámẹ́rà ṣáwọn wà àwọn òwò ni àbí báwo àwọn ìyá òfò àwọn yóò ṣì àwọn náà ló jẹ́ káwọn ọmọ yìí máa sọ̀rọ̀ síyàn lára dà àwọn ìyá àrà débi òkè ọ̀sìn bẹ́ẹ̀ o àdàbí Lagata mi ò gbẹ sọ̀rọ̀ rí mi tẹ kiri mi ò wá sí platform ẹ rí mi ò ẹ fà ìgbà tá a kọ̀ máa ń wà tó máa ń wá sọ́dọ̀ àwọn young daddy àgbà yẹn ó tán báyọ̀ dà àwọn ìwà lẹ́ẹ̀mejì àbí kiri kan ìjọ tára ti fún mi gbá òkè ìwọ ṣe kéjì olóòórùn onídọ̀tí òun sọ pé ó ní ó ṣe kámẹ́rà dà fún ẹ bẹ́ẹ̀ náà ni gbogbo yín ó gbo Lagata gbà ìbáni lady Isabella yẹn náà tó hó bò wèmí kọ́ bá Lagata wípé kí ló dé tí ó fi jẹ́wọ́ ni ó parọ́ mọ́ bọ̀bọ̀ kan ó ní láìdé kan ni tó ń bóun ṣiṣẹ́ ló ń ṣe kinní kan òun ló ṣe mú ní kí òun bá má dà sí aṣọ òun ni àgbà tí Isabella ní ó táwẹ̀ lóró sídìí pé kinní ẹ̀ ò tẹ̀ ṣe rí ó já bọ́lẹ̀ tó ní òun fi Òdùmọ̀sí tìrẹ̀tì rẹ̀ Òdùmọ̀sí náà kan ló ní ẹ̀yìn ọdún ẹ̀ pé nǹkan tó wà lẹ́yìn Lagata wò wàá fọ́ sínú ihò nígbà ó yìí máa já sínú ihò tó ní jáde mọ́ ihò yẹn máa padé mọ́ ẹni ó wá mú gbogbo àwọn ilé ọ̀rọ̀ tí ilẹ̀ Àdùkẹ́ sọ all right now ṣé ẹ̀yin àwa àgbà yẹn sorry náà àwa àgbà mú sorry ẹ̀yin àgbà yẹn gbóhùn ohun Ọlọ́run nígbà ní tẹ́lómi bá ń sọ̀rọ̀ ẹ̀kọ́ rò pé èèyàn ni ó kàn sọ títí ẹ̀ ó ní ẹ kúrò kíní ó máa boomerang dáhùn ìbẹ́yìn náà lẹ́kọ̀ọ́ gọ́vnà òfò Ọlọ́run kó dárí jù ìbò tẹ́ nǹkan tó wà lọ́wọ́ yín náà tẹ́ ẹ bá gbé jáde tó wọ́n ń bẹ̀yìn tẹ́ ẹ̀ ń boná mọ́ra kó dá iná Ọlọ́run lẹ́ ń bò mọ́ra o ẹ gbé síta Ọlọ́run fẹ́ ṣe ìdájọ́ ẹ̀ bọ̀ tó ẹ̀yin tí ẹ mọ̀ pé nǹkan tó ṣe wà lọ́wọ́ ẹ̀ àtàwọn tó ń gbé lẹ́yìn ẹ gbé síta kẹ́ má boná Ọlọ́run mọ́ra I'm telling you ọ̀rọ̀ Ọlọ́run lélẹ́yìn kò sọ̀rọ̀ jí frog kò sọ̀rọ̀ jí babe kò sọ̀rọ̀ jí dog kò sọ̀rọ̀ jí ghost ẹ̀yà ṣe síta kí o bá yé rí kí o bá Lagata you are going down gbogbo àwọn tó lọ ń gbé kíní wọn kiri tó ní òun lọ bí iṣẹ́ àrí àwọn kan tí wọ́n sọ tó dẹ̀ confirm it you think he can go scot free ó ní àyín is UK orí ò da UK ráyè òṣì tẹ wọ́n mú ẹni owó wa lọ́tún fún ẹ ló fi ń jẹun ó níṣẹ́ ó wá sọ lẹ́jọ́ mẹ́ta mo wà lórí kiri kan mo sùn mo ń tají títí òde mo wá ní mò ń lọ bí iṣẹ́ láàárọ̀ àti láti iṣẹ́ òfowó lẹ́ ń ṣe gbogbo àwọn ẹgbẹ́ yìí ló gbé bíìnì káàkiri bòró yẹn ẹ gbọ́dọ̀ lọ ṣe ni. Oh, it's good money. Yeah, it's good money. You sit there, you pull àwọn European, àwọn Jamaica, even àwọn tútù wa.
àti máa ń wojú àwọn tó tẹ̀ máa ń ṣe tíkẹ́ẹ̀tì yẹn tó máa rìn kiri àwọn tó máa ń já kinní fún mọ́tò tó bá páàkì sí ó lè jọ ìwọ̀n ni Yorùbá wá pọ̀ jù bẹ́ẹ̀ àwọn Ghanaians náà pọ̀ bẹ́ẹ̀ àwọn bus drivers wà bẹ́ẹ̀ ṣe olórí burúkú ní Lagata àti wọlé eléyìí sunsun bíi ewu yẹn láti kò ní dáa fún ẹ mo ti sọ fún ẹ pé ìyá tó gbé síta ń bẹ̀rẹ̀ mo sọ ń tá pè mí ni gbogbo tó mí nínú ayé ẹ àti tó mi wá jèrè ṣùgbọ́n tó bá jẹ́ mi ọ̀rọ̀ pé ọ̀rọ̀ lásán ni ẹ má kọ nìyàn tó ṣẹ̀yìn gbogbo tó mí àti tó mí nínú ayé àti tó mi ò ní jèrè wọn ní ìyàwó ẹ ti sá lọ èmi ò mọ̀ bẹ́ẹ̀ tó tọ́ ni bẹ́ẹ̀ irọ́ ni àkótí ẹ̀sẹ̀ tó kọ àwa àti gbogbo yẹn kò sí business ni ẹ̀jẹ̀ máa rí ibi tí Lagata bá threaten ẹ free yourself torí pé wá kí ẹ̀rìn méjì sí ẹ létí ìwọ náà ṣe gàìgàì ọ̀dẹ̀ òbúkọ ògúnfe olóhùn dé ọ̀dẹ̀ ẹ̀ tẹlifẹsẹ̀ rẹ̀ ń sè ìsáàdì díṣò kọfí ní ìṣòro yín ikú kọfí gan ló máa pa yín nígbà tí Ọlọ́run jẹ yín níyà ṣèbí kan náà ní ọmú bàtí àwọn ti dá padà lọ sílé Lagata ló ṣe é jẹ́ ẹ̀ bá mọ̀ ẹ fi sílẹ̀ ẹ̀ tó bá ti lo yẹsà fún ẹ orí ẹ ti tan náà yẹsà yẹn náà fi ṣògùn fún ẹ wọ́n ṣe kà wọ́n dẹ̀ mẹ́kẹ̀ mọ́ lára ẹ jẹ́ kí n gbọ́ wọ́n gba 600,000 wọ́n ń ya owó kiri ìkọ́tẹ́ pé bàbá ò súre fún olóhùn yìí gbà tí ó ṣòkú bàbá ẹ̀ tó kọ́kọ́ kú kò súre fún ó yí òkú padà ìyẹn Adémọ́lá Táíwò olòṣì ó yáwó ṣòkú bàbá ẹ̀ ègbé ni fún ẹ ègún ti wà lórí ẹ olòṣì ẹ lè máa jáde bàbá àdàbí ló dà lẹ́yìn lórí ẹni pẹ́ mẹ́ta ni máa ń pè ẹ̀yẹn ní òfò ẹ kó sí kúrò níjẹ́ fọ́ ẹ̀ bó jẹ́ èèyàn márùn-ún it's not by fault that you should be 100 let's come together you do know God works ó lè jẹ́ èèyàn kó lè jẹ́ èèyàn márùn-ún kókò máa fi òkúta rọ́pò wa ni a ṣiṣẹ́ Ọlọ́run wà lórí justice for Mohbad ẹ̀mí Mohbad ò ní lọ lásán and I'm saying this gbà tó yọ sí mi ó rẹ́rìn ní ìmọ́lẹ̀ Ọlọ́run ti tàn mọ́lẹ̀ sí ó ti at set time ẹ̀ láti wọ̀ yìí the right and set time láti wọ̀ ó tún yọ ó ní iyọ̀ ó rẹ́rìn náà ni ayọ̀ ní gbogbo àmà ni ẹjọ́ mo ti kọ́ máa sọ̀rọ̀ ẹdẹ last one ẹni tó bá ní gbogbo tó jẹ́ tẹ́lẹ̀ gbé síta ẹ má bùnà ọlọ́mọ́ra ẹ má cover anybody mọ́ please ìyẹn lọ́lọ́run ò fẹ́ ẹ jẹ́ kí ilé ayé ta tí a pẹ́ bò ibi báyìí sì kọ́kọ́ ṣẹlẹ̀ àwọn tó wà lérí àwọn ìmọ̀ àtìjẹ ni MP gan máa wá wọn máa pọ̀ ọlọ́pàá wọn ń bo ibi mọ́lẹ̀ nílùú Ìgbò torí ẹ̀ làwa náà láṣẹ gbé tirẹ̀ láṣẹ lè gbé bẹ́ẹ̀ tó rọrùn fún wa ní ìlú àríbákanbàkan a lè gbé bẹ́ẹ̀ ìwà wa yìí náà ló ń borí léde jẹ wọn láwọn yóò ní fa kan adúkẹ́ oníkúkú kan bí kò ṣe yíyẹ you have said the truth gbogbo agbára ọwọ́ ta ló wà Jésù ní ọwọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni ọmọ Ọlọ́run this is my own belief I don't condemn any ifá mi gan ifá òun parọ́ kò ṣèké bàbá kan báyìí funfun báyìí fátún fámi kìíní kan bàbá àgbàlagbà kan báyìí wọ́n máa ń ṣeré he only say the truth sa bàbá yẹn máa ń sọ títọ́ kò sẹ́yìn tẹ́tẹ́ ebi ń pa yín ìjọ tí ọmọ yẹn sọ̀rọ̀ sí ìjọ èmi kan mo gbá ẹ sunkún báyìí ọmọ yẹn má wà láyé ó má wà láàyè ẹ wá ń ṣe òṣì lórí òkú Mohbad Ọlọ́run á bí yín mà Ọlọ́run á bí yín sà ẹ̀yin babaláwo ẹ̀yin mamaláwo ẹ̀yin ifá gbogbo ẹ̀dẹ̀ wá ń gbé ìlú ẹgbẹ́ trust nínú ifá yín pé kó pèsè fún yín trust nínú tẹgbẹ́kẹ̀lé kó pèsè fún yín bá fún yín náà ó ń lọ àgbàná ló ń gbà á tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ jókòó bẹ́ẹ̀ you are all wicked ẹ̀sùn títọ́ àti òdodo ìwà yìí sì wá sọ ṣófin kan sẹ́nu ni ìyọba and I like it you just say no only no you put your foot down èèyàn kọ́kọ́ ló ń gàrí yàn láyè bó bá ń gàrí mi mú owó ẹ dání Ọlọ́run á ṣí ọ̀nà ipò kò sọ sọ́ọ̀rì ẹ̀yin gan ṣe dáadáa mọ́ mi fóònù àwa gan àtẹ̀tí ń support yín with spiritually in everything pé no ẹ sọ̀rọ̀ yín síta dájọ́ ẹ̀ dáadáa mà please ẹ má bẹ̀rù Ọlọ́run ẹ ṣe mà ẹ ṣe sà thank you. mọ́mí jíbe tí ìwé lè mo play kankan lóru mo mọ̀ pé ti sùn táìmù yẹn mi ò fẹ́ kí ọ̀rọ̀ yìí kó bọ́ sí àbọ̀ mo fẹ́ kó jẹ́ odidi ṣe mọ̀ pé ẹni tó ń di ẹ Bíntín òun ni màmá kéde Fastion òun ló di ẹ Bíntín nígbà tó di ẹ. mo gbọ́ yẹn Bíntín ẹ̀jẹ̀ má bínú Bíntín láyé orúkọ ẹ ọlọ́mọ orúkọ tí wọ́n sọ ẹ níjọ sínú ẹ ìwọ kì yóò kúkú kan bí kò ṣe yíyẹ láti fi ògo Ọlọ́run hàn láti lè máa polongo ọ̀rọ̀ Ọlọ́run ògo Ọlọ́run
èyí tí wọ́n ń yan fìrí àwọn ló ní back to sender àdàbí tọ́mọ wọn ò bá ṣe ibi ó rè padà sí wọn ẹjọ́ abiyamọ ni wá àdẹ̀tí fẹ́ lọ deep nínú agbára tọ́lọ̀ fún àwọn obìnrin ọlọ́run jogún àwọn agbára kan fún wa bọ́ ìwọ tó bá ṣì lò kò ní jẹ́ fún ẹ á dàlẹ́ lórí ni mo gbọ́ ọgbà ẹ mo ń tají mo ń sùn gbà mí màá kọ́ pray bá rí pé 3 mo ń tají mo gbọ́ bá ọmọ yín tí ayẹ ní nǹkan tó láti ọ̀dọ̀ òun ni ọ̀rọ̀ kú yẹn máa wá I heard it try to send that. Imagine kẹwẹ irú ìyá tó lè bí Bintinlaya méjì kó máa sọdún nǹkan báyẹn ilẹ̀ díẹ̀ ọmọ yẹn ni pé tó bá bí Bintin dá tí ò bá gbé evidence jáde kó fi ojú kan kéde Fastion pé ìyá yẹn ló máa kú ọmọ yẹn dẹ̀ wò pé àlẹ́sì ṣé ẹ̀rí voice note yìí ni wọ́n máa ń díẹ̀ òun mo ní ṣàfihàn wọn lẹ̀ ìwọ lọ ṣe prayer sí ìtẹ́ pé mùsùlùmí ni ẹ lọ torí balẹ̀ sọ fún ọlọ́run kó gbà ó ní láyé òun nígbà ó ní àfi tó wọn máa gbé jáde lọ́kàn wọn á tẹ́ balẹ̀ dídùdù wà wíbẹ̀ ó bẹ Bintin jọ yẹn pé ó nínú òun gbọ́dọ̀ gbé jáde because wọ́n ti díẹ̀ òun. bẹ́ẹ̀ ni Lagata for the same thing. lẹ́ńtì bàbá Yes, ma'am. one of the scriptures said I think Romans 8:15 ọlọ́run ní òun ò fún wa ní ẹ̀mí ẹ̀rù but the spirit of courage ipe amani hasa amanda bẹ́ẹ̀ni. yes ẹ̀mí courage kìíní ni Bintin continue ẹ má fòyà ẹ má bẹ̀rù ẹ bá ti wà lórí òtítọ́ àti òdodo mo sọ fún àwọn ló máa jẹ́ Bintin náà ní ìyànà ó ní àwọn ẹbí. ẹ rí nǹkan tó ṣe fún ìyàwó ẹ ni ìyàwó ẹ wà ní menstruation ó wà nínú ẹsọ bẹ́ẹ̀ ni wọ́n lọ tì mọ́lé wà lọ tì mọ́lé wọ́n ní lọ they are not going school. mo ní gbogbo ṣiṣẹ́ yẹn gbogbo wọn máa sunkún Lagata wèrè yìí wá ní kí ìyàwó Bintin kúnlẹ̀ nínú menstruation ó wá gba fídíò ọmọ yẹn ó wá ní ẹsọ ó wà lórí fóònù. àyè Lagata yìí dùn mọ́ rẹ. ẹ máa gbọ́ mo wà lórí fóònù ńjọ́ yẹn bí màá yẹn ṣe lọ ṣe mistake lọ pè mí nìyẹn pé ẹ ló sà kí lè wá ní sọ̀rọ̀ tó wà lẹ́yìn bó ṣe ń pariwo nìyẹn lẹ́sìn yẹn nìyẹn yẹn ní ẹ̀ sí lẹ́sìn yẹn nìyẹn kò dẹ̀ ní dá fún ẹ mo ní ta ló ń sọ̀rọ̀ ó ní ọlọ́pàá pé mo ní kò ní dá fún inspector yẹn ayé ẹ̀ máa bàjẹ́ ó ní Interpol mo ní Interpol ayé máa Interpol ẹ̀ ó máa kú àti wà àti Lagata tẹ wà lórí fóònù yẹn ayé máa bàjẹ́ bó ṣe pa fóònù yẹn olórí burúkú kò ní dá fún àtọ̀tọ̀ wáyé. ẹ má bínú kápẹ́lẹ̀ ni ẹ pé àwọn kan ẹ̀ṣẹ̀ wà bíbá wọn ní kẹ́ play. Okay, fẹ́ gbọ́ okay. ẹ láti gbọ́ ẹ mọ̀ pé àwọn ẹ̀kọ́ àwọn olófo kan ní adult irú àwọn tọ̀dọ̀ láti evidence ìwò ni gbogbo yẹn máa ṣe pé pẹ̀lú ayé ìlú ọlọ́run ló ní ẹ̀mí gbogbo wa tí mọ̀ kankan ibi tí àdàbí tẹ bá wà lórí òtítọ́ yìí. bẹ́ẹ̀ni ibi tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ lélẹ́yìí o ibi tó ti tọ́ Bintin jà lélẹ̀ òun rèé ẹ gbọ́ fúnra yín. ṣé wọ́n wọ̀ bọ́ ìwọ wa ọlọ́run ò ní pa Bintin fún ẹ Bintin abẹ́ ẹ̀ débi tó dáa tí Bintin ọba lè jáde kó wá confront Àdìjá ayé ní tí ò ní nítumọ̀. ṣe ti gbọ́ ibi tọ́rọ̀ yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ wọ́n á ní ọ̀rọ̀ last year ni wọ́n ti sọ. ẹ bá wa ní sùúrù sà tẹ bá wò mí ìjọ kan tí kinní mi fẹ́ hàn ó dà pé mi mọ́ bí bẹ̀rẹ̀ ọjọ́ Mama T Posh tó jáde first time you know that Mama T Posh orí mi wá hàn kí ló rí fìlàdúrà ló wà lórí mi. ìyá kájíjá ìyá àjíjá àbí kí ló korúkọ ẹ̀ Dọ́lápọ̀ bólúwa ti ń bẹ bí ẹ̀mí ẹ̀ ti ń bẹ ọba tó láyé àtọ̀run tó dá wa ní àwòrán ara rẹ̀ iṣẹ́ ọjọ́ kẹfà gbogbo ọ̀rọ̀ òtí tó sọ sí Bintinlaya ó padà sórí àtàwọn ọmọ ẹ̀. àṣẹ wà. ó ṣe rí bẹ́ẹ̀ ìyá ẹ lọ wọnú bí tẹ bá fẹ́ wọ̀ ẹ jẹ́ bó ṣe máa rí ni àwọn Bintin máa yè ó máa yè kí ó kúkú kọ́ ó dẹ̀ máa borí ọmọ ẹ̀ àtiwọ́ náà ìyá tó yẹ ẹ ń balẹ̀ ayé jẹ́ ọmọ yín fẹ́ pọ̀ ọkọ ẹ̀ ọkọ tó mú wa ẹ̀ náànú ẹ̀ mú ore ìyá já padà yé wá sọ fún yín nígbà tí wọ́n ń ṣe Yorùbá nation tá à ń ṣe Yorùbá nation Dara lady yẹn wà ní Germany lady Dara àwọn ìyá gangan àwọn ìyá tẹ̀ ń pè láwọn ìyá jójó wọ́n gbé kinní jáde wọ́n jáde bá ṣe báyìí àwa ní no way àtàpadà àtijọ́ ojú ogun lẹ́gbà ẹ̀ because of ìgbà Gani wọ́n gbé dàbà Gani náà àwọn kan dààmú ta ni àdàbí tí Yorùbá ti lótìtọ́ àti lódodo Ọlọ́run ló ní gbogbo agbára ó fún yín ó ní kẹ́ ló ní dáadáa ni ìgbọ́dọ̀ bá ṣí lórí ara yín ló máa dàlẹ̀ ìyá Bintin kò ní kúkú kan kájíjọ ọmọ ẹ ló máa lọ bá I don't care you are evil you are evil wọ́n ṣe fẹ́ kó
ṣàánú ẹ pé kọ́ káwọn family ẹ̀ dìde kọ́ ránà kọ́ lọ ṣe deliverance ṣe fún ẹni ò ní ìdí ẹ̀ mọ́ ìyá ìfún kọ́kọ́ oníṣẹ́ ọmọ bàbá àbẹ́jọ àwọn ọmọ ìjà olùkù bàbá yà á jèrè wọn ìwọ ló máa ṣẹ̀sìn ṣé bá gbọ́ fún ọ tó bá lè túmọ̀ kí nìyẹn fún àwọn ọmọ yẹn ó kọ́ ìpé wọn ti kéré jù ní ọgbọ̀n àwọn ọmọ bíbá ẹ̀ gbọ́dọ̀ tẹ̀ tó kọ́ lọ in that route ó sọ pé mo gbọ́ lánàá náà gbàtẹ́ bẹ́ẹ̀ máa tún plẹ̀ káwọn èèyàn gbọ́ ó ṣe tí ẹ̀kọ́ máa gbígbà play yẹn ẹ jẹ́ play yẹn ìyẹn gbogbo ní ìjọba tẹ̀ ti gbé mi lọ mo wá wọ́n pé ìwọ náà kí lélẹ̀ gbogbo ṣọ́ọ̀bù gbogbo tó fún mi ilé ẹ̀ kó má rí mọ́ kó má rojú. ó fẹ́ jogún òun àti Lagata fẹ́ jogún ẹ̀. 18 years tó sọ sí láì ṣe ẹlòmíì láì ṣe bìtì thank you ẹ máa sọ̀rọ̀ lọ. It is better to tell them because a lot is still happening in that Nigeria that people don't know. Some of us don't know about it. You know, the other day I was trying to talk. Leches said network dropped me, so I said, "Okay, network dropped me." You know, so but it's good to know those like traditional things, so you know how to, you know, handle things in life. Because unfortunately, this is the life their mother has dragged them into. So they need to be very prayerful, you know, and fortify themselves, especially the older ones amongst them. And start like any prayer that's been sent to them, any negative prayer that's been like, and she's now saying that she has given birth now. She said she has given birth to 4. That's so she's free to live her life. ẹ jẹ́ play ẹ̀ all of you that you are begging ipe ẹ jẹ́ ẹ̀dẹ̀ send ẹ̀ sí WhatsApp mi all of you that you are begging ipe kán lọ settle ṣẹ́gi àwọn tó fẹ́ lọ settle ìyáàgùn mójútó ọkọ ọmọ ẹ̀ mọ́ Bintin ló ń lé kiri ẹ̀ Kádíjà I'm sorry to ìyá mi tẹ̀lé ìyá mi á fi ẹgbàá nù ẹ padà sílé ọkọ ẹ̀ yẹn ni tó bá ṣorí màá wá ṣorí ìdúró sọ́kọ mi tí ìyá mi wà láyé tí bàbá mi wà láyé wọ́n máa tọ́ ẹgbàá sí mi nídìí mo wà ní ọkọ mo lọ ṣe ṣìnà ìyá mi ò ní ever support ẹ̀ débi bá wọn ò tẹ̀ bí yàrá yà mí rè wọn ò bí mi rè ẹ sọ pé màá wà ní ọkọ màá lọ máa ṣorí burúkú níta ìyá mi àti wọn máa chẹ́tì orí burúkú orí burúkú báyìí ṣá. And this was that time they said there's no evidence. So they said there is no evidence. Bintin should go and produce evidence. So the husband now went to private investigator. ṣe bẹ́ẹ̀ kí àyè wá súre ni kó wá bẹ̀bẹ̀ pé yẹn ti lẹ̀ mọ́nì àtàwọn ọmọ àti Kádíjà ẹ máa kọ́ bàbá tó bí bàbá ìyá tèmi Jágilégbò ṣoògùn náà pé nílùú wa ẹ ṣeré ní díkì ni wọ́n ní Baptist Church ẹ mọ̀ pé ẹ máa wá ìtàtiwá òkè Ògbómọ̀ṣọ́ mo ti wá mo dẹ̀ tún affiliate mọ́ Jẹ̀bú Òde kẹgbọ́ ẹ lọ ṣiṣẹ́ lé lórí kẹ̀kí náà Ọlọ́run kó jó yín pọ̀. wọ́n fẹ́ jó wọn pa ni. bẹ́ẹ̀ni tí dáadáa funfun ni 100 ní bàbá ìyá mi bàbá tó bí màmá mi tó live náà ẹ ń ṣeré ni àwọn olè fẹ́ máa fi ifá bí oògùn máa dẹ́rù bà. oògùn òṣìwò. wọ́n ti sàmì sáwà lára wọn dẹ̀ ṣe bí fún àdàbí táwọn ìyá mi tàbí bàbá mi bá ṣe bí fún ọmọ ọlọ́mọ ṣẹ́ni pé mo pe àdàbí sí wọ́n tọ́ wa ní ọ̀nà márùn ibi sọ èèyàn márùn kínní say we are not perfect ó lè sọ̀rọ̀ kì í bínú pé òtì wàá kọ́ òpó òkè ẹni ìgbà tẹ̀tẹ̀ ti fẹ́ fílẹ̀ that's it mo lè tún máa gbàdúrà fẹ́ nìyẹn kì máa wà kì máa jáde wọ́n ti yẹ ìkànnì ẹ̀dẹ̀ ń baṣẹ́ Ọlọ́run jẹ́ ayé yìí máa bàjẹ́ tìrùntìrùn ni ọ̀gbìn ẹ wá sẹ́gbà ẹ má bínú àgbàlagbà ní ẹ dárí ẹ Lagata náà mo yà lẹ́dẹ̀ mo ẹ dárí jì tẹ́ẹ̀bà gbẹ ìyá tó sọ̀rọ̀ ya kí ló ti pè yé ègùn yẹn ẹ ṣọ́ra yín kíní kan although you said the same pé tí ó yẹ kó máa gbọ́rọ̀ nǹkan ìbáyẹn wá sí J4N but ẹ má bẹ̀bẹ̀ òṣì o tí Ọlọ́run bá ti ń dábìrà tó ń ṣiṣẹ́ ẹ má daṣẹ́ Ọlọ́run dúró ẹ̀bẹ̀ wo lẹ́ ń bẹ̀ ìyá fónísì you have to say the truth everything you know ọ̀rọ̀ pé kíkọ́ bá dà síta ẹ bá bo anybody tẹ bá bo nǹkan tẹ bá keep nǹkan ìwé ẹ ń boná Ọlọ́run mọ́ra pé màmá jó yín ni this is my submission thank you. màá kọ́ńtù láti pè fáwọn tí ò gbọ́ kíní yẹn dáadáa màá play ẹ̀ padà ń sìn.
Baba Leches, wọ́n ní kẹ́ use pẹ̀lú speaker fún wa lánàá. Hello, wọ́n ní kẹ́ lo headphone. I mean, individuals should use headphones so that you can hear it clearly. Very clearly. Speaker dá lánàá díẹ̀ fún speaker. Torí pé mo gbé okay, ẹ jẹ́ gbé súnmọ́ mi ní gbé súnmọ́ màá jẹ́ kó light bóyá ẹ jẹ́ ká ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kẹ́ gbọ́. Kẹ́rí bí ó ń sọ pé ẹ jẹ́ kọ́kọ́ sáré phrase ẹ̀ náà ó ń sọ pé gbogbo nǹkan tí ó wà nílé yìí kó jẹ́ ti tòun kí ọkọ òun kó kọ́kọ́ rìn lọ́nà bọ́tọ̀ òun ò ní nǹkan tí mo sọ pé mo sì láìkí ẹ̀ díẹ̀ ó ní kí ọkọ òun rìn lọ bọ̀ kó sì rántí pé ó ní ọmọ ìjọ tó bá ti wọlé kó wá wọ àwọn ọmọ kó tún rìn lọ padà but mi ní sọ gbọ́ ẹ̀tàn but ẹ wá gbọ́ the last one kẹwàá rojọ́ ẹ gbọ́ last one very devilish woman being. Binti said you should bring him up. Binti. Ṣẹ́tìgbọ́ ó ní pé kó fi anu ara ẹ̀ ó ń pe ó ń sa abálájọ ó ní àṣàsí ó ní àṣàsí máa ń ṣẹlẹ̀ o àṣàsí rèé o ó ní kó sọ pé òun ò ní ṣe mọ́ kó dẹ̀ rìn lọ. Àwọn gbogbo ẹ̀ bá wá gbé léyìí sí i ẹ̀yin olórí burúkú tí ò ní ta fún yín láyé yìí tẹ́ máa jóná nínú hẹ́ẹ̀lì tó ẹ̀ tún bá sọpọ́ọ̀tì ilẹ̀ Lagata. Ẹlẹ́ni tó ti ṣiṣẹ́ àárọ̀ ẹ̀ sílẹ̀ aláìjàmbá ti gbáyín kékeré fún yín. Oníkórìn lọ ọmọ yìí wíkẹ́ẹ̀dì o ní ìlú eléyìí. 37 or 39 years in Europe kórìn lọ. Kórìn lọ. náà ó di ṣẹ́ni man. ó kọ́ máa wo àwọn ọmọ ẹ̀. àwọn ẹgbẹ́ lẹ́dí wíkẹ́ẹ̀dì. bẹ́ẹ̀ ni mà. wọ́n ló máa yìí ti gbé dání rí ó ṣiṣẹ́ ti relocate tó tún wá mú ẹ. mo jẹ́ ẹ̀fọ́ fara mo jẹ́ ẹ̀fẹ́ tí gbọ́dọ̀ dáǹsì. Gbọ́dọ̀ náà nílànà kàyí máa jẹ́ ẹ̀jẹ̀ tún ẹ̀jọ̀ tí ayé ọ̀nà òṣì tẹ́wà ní doctor for Mohbad ẹ̀yin yóò fò ẹ̀yin àti bàbá bọ̀dé òṣì tẹ́ ẹ̀ sọ́pọ̀tì Lagata àti kéde ẹ̀jẹ̀ ń gbélé yìí iná Ọlọ́run á jó yín èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. kórìn lọ kí gbogbo nǹkan tó wà nílé yẹn kó jàjẹ́ mọ́nu ti tiẹ̀. kókò máa wọ àwọn ọmọ kó máa lọ lábàjá ní ṣọ́ọ̀bù tó ní iṣẹ́ tó ń ṣe. Leches bàbá ó wà fẹ́ẹ̀sì pé máa yẹn ló establish ẹ̀. ló empower woman yìí Lagata dẹ̀ débẹ̀ dẹ̀ fọ gbogbo ẹ̀ àtijọ́ tí Lagata sì wọnú life woman yìí ogun ló ń ṣe. ṣe ìbílẹ̀ sọ́ni Lagata ló ń pa adìyẹ tó ń fẹ́ jẹ tó ń pa adìyẹ sórí orúkọ orí píkọ̀ àwọn èèyàn káàkiri. Let me tell you something àsìyá àbèjì tẹ́lẹ̀ tó lóde let me tell you orí bàbá àbèjì ẹlẹ́dàá àbèjì àbíẹ́ òní iṣẹ́ tó ń ṣe yẹn gan kò ní gbérí mọ́ ìkàlù bàbá àbèjì ẹ wò ó láìfù yìí wà fún yín Ọlọ́run kẹyìn ó fún yín láwọn ọmọ ẹ move on with your life sir gbogbo ẹnikẹ́ni tó ti sọ̀rọ̀ òdì sí yín wọn inú á gbé wọn òrìṣà àbèjì á bí wọn
àdàbí tèmi ò bá bí ìbejì rí tí wọ́n dúró àgbà tí wọ́n dúró ní ṣẹ́ni ta kẹsẹ̀ bọ̀ yìí ìgbẹ́ tẹ̀ wá sórí justice for Mohbad tẹ̀ wá ń ṣe òṣì yìí gbogbo yẹn ti rógo ẹ lọ padà yín pọ̀ ó ní àwọn fọ yín tútù ó ní ìpéjọ yín àwọn dáná àfọ yín tútù dáni ẹyin òkè níwájú dáni òkè níwájú tẹ̀lé bá bẹ́ẹ̀ ni àti kọ́ pé ó máa ṣubú ni ló lù sí. ẹ̀yin wo graffiti nǹkan tó ra gbé sílẹ̀ òkè kí ló sún ẹ dé gbogbo torí kò fẹ́ lé ọkọ̀ ẹ jáde kí Lagata lè wọlé kò lè máa kó wa máa kí ẹ lé ẹ̀yin òkè ìgbà tí Bintin lọ ìgbà tó lọ pé Bintin lẹ́yìn pé Bintin kí ni mo ṣe fún ẹ náà. Sorry Bintin sọ fún pé òun ló kọ́ ọ̀sẹ̀ kínní kan igbá yẹn ń kọ́ kínní kan ṣebí òun parọ́ pé òun nígbà ó ní igbá tí ó wà lọ́wọ́ Lagata náà ló wà lọ́wọ́ tòun. ó ní òun confam pé lóòótọ́ ni Lagata ní igbá òun náà dẹ̀ ní igbá yẹn nulẹ̀ ìgbà tọkọ ẹ̀ dẹ̀ máa rí igbá yẹn ibi tó lọ gbé pamọ́ sí ọkọ ẹ̀ fọ́ gbogbo ẹ̀ dànù ó fọ́ gbogbo ẹ̀ dànù if you want evidence a máa gbé wá sí ibà ẹ̀ kẹ́ni bó ṣe fọ́ igbá yẹn. ọ̀rọ̀ pé a fẹ́ evidence kọ́ ẹ má gbóná ọlọ́mọ ra lẹ́ǹtì ó dà pé vengeance fẹ́ sọ̀rọ̀ ẹ bá wa gbé Bintin wọlé ó dà pé vengeance ẹ má sọ pé ẹ ti gbé síta ẹgbẹ́ fífin síta ẹ má yẹ kí ìdájọ́ bàjẹ́ a máa gbé gbogbo ẹ̀ síta. ọ ní ká Bintin ní ká gbé wọlé general. Thank you. God bless you. I'm going to start from where please Lentry, can you mute please? Oh, sorry. So I will start from where General Timothy GP stop. At this point in time, anybody to buy any evidence against Lagata, tí ó bá dá síta, ẹni yẹn ń ṣe ra ẹni o, kì í ṣe Lagata lẹ́ ń ṣe o. At this point in time, ogun ti débi tí ológun ti ń gbé sá. If you have any evidence against Lagata, and you are still superficially dressing it, you are still dressing it, you are still massaging it, you are still keeping it in archive, that the time has not come. There's no better time than this time. In fact, I want you to turn this thing to John Cena entrance music. Whose time it is, my time is now. Whose time it is, the time is now. This is the right time for everybody. Go be evidence to expose Lagata jade. When this issue of Lagata and KD Fashion started, and Bintin was speaking about it, let me tell you the truth. Even though I knew that Lagata to be very notorious guy, I didn't believe Bintin at first, because Bintin has said some things in the past which I actually questioned in all its entirety. But the time I started taking the issue of Lagata and KD Fashion serious was when Bintin now started showing the evidence. But truly, that thing really happened. So it is what? It is evidence that does it at this level. Evidence that does it at this level. And we keep talking about KD Fashion Lagata. Who told you when KD Fashion the first victim Lagata in this kind of saga? KD Fashion wouldn't have been the first victim of Lagata. Yeah, he's not. She's not. God bless you. Do you understand? Okay, pé nǹkan kan lè máa ń ṣe téèyàn fi máa ń tẹ́ orí bàbá Bèjì orí máa yẹ kàn lé òun ló fà tẹ́ pé tí KD Fashion ní Lagata ṣe tó fi wọgbó lọ ni. So ó ti ń ṣe tipẹ́tipẹ́. When I said this boy called Lagata, this boy is a jobless idiot. Bèjì golo ni. Pé come and fuck business ló ń ṣe. There's no responsible father, responsible man. Tó máa jí ní jí ayé ẹ̀ tó yẹ pé okó àtòbò ló máa gbé sílẹ̀ wà máa sọ lórí social media. Even though if you are jobless, your age in life, your level of intelligence, everything will tell you to look for another thing to talk about rather than talking about okó àtòbò. Do you need to lecture people about okó àtòbò? Káwọn èèyàn tó mọ̀ nǹkan tó ń jẹ́ okó àtòbò ni. If anybody should do it, must it be you that you do it? You will be doing it.
go and check the issue of Lagata in J4M. Everybody till Lagata to the come across. Gbogbo palata in Lagata di baye won je. Lagata only so many instruments to vimba wọn ja. One, ó lè lo camera down, camera up pẹ̀lú ẹ̀. A dẹ̀ mú evidence ẹ̀, a keep ẹ̀ pamọ́. Fún ààrẹ, ó lè gbé súnmọ́ ẹ kó bá ẹ sùn. A dẹ̀ ṣe camera ẹ̀, a ṣe video evidence, a tún keep ẹ̀ pamọ́. Ó lè rán àwọn èèyàn pé kí wọ́n á toast ẹ, kí wọ́n lọ bá ẹ sùn, kí wọ́n dẹ̀ ṣe video, a gbé evidence ẹ̀, a gbé pamọ́. Ó lè máa fún ẹ ní 10,000 naira. 10,000 naira. Tati wa tiẹ̀, amú ẹ, a gbé pamọ́. And Lagata is not actually a sexual predator. He's also a blackmailer. Because what you have done with him here, Oma keep penny for future reference. Oma keep for future reference. In that kind of Lagata. So tebari àwọn obìnrin tó ń tẹ̀lé Lagata lónìí, tí wọ́n tẹ̀lé wọn lónìí kì í ṣẹjọ́ wọn. Most of them want to bore her. He has locked them down. And he continues to threaten them. That's what he does. Evidence is one level. Evidence is one level. Imagine a single person with 75 fake accounts. 75 fake accounts. That is to say, Lagata ti mọ buṣẹ́ tó ń ṣe, ó ti mọ business tó ń ṣe. Ó fún ààrẹ gan lè hold the life pẹ̀lú ààrẹ. Ṣé bá 3 live session tó yẹ pé 75 people ló ń wò wọ́n. If I make 50 people, lè máa wọ ẹlòmíì. That is Lagata fún ààrẹ. Ó lè máa ṣe live. A dẹ̀ fi gbogbo àkáǹtì ààrẹ. A máa wà ní viewer session tó máa wọ ààrẹ. What kind of a man lives a useless life like that? What kind of a man use a useless life like that, if not that Lagata? When Lagata came to J4M, Oma will be victim now. You will see him talking gently. That was when he was still with the critical thinkers. Told you a lot of Baba. Mama saw dear, and you'll be thinking, want the shake of boy. Want the very good boy. He was not critical thinker. They too, they didn't trust him, so they gave him fringe benefits. So when the 7 core members, they will have meeting for like 4 hours, then they will bring him in for the last 1 hour. So they knew him as well. Okay. So at that particular time, he was still with the team Baba now. Anytime why did you want to do Bayama so the people will think that look at this gentle guy. Look at this gentle guy. Me Makaton is even dragging me. Lagata is a very evil manipulator. He's a very evil manipulator. That is why he's able to crawl into the life of those women. And women to need this kind of spirit. And once you allow Lagata to enter your life, you are finished. Hello, I'm going to enter life one now. Life will remain the same again. That's Lagata for you. If it comes into your life, you will not go empty-handed. Lagata will always take something away from your life. And what you will take away from your life will be something pertinent, something serious, something integral. That way your life might not actually live independently without it. Lagata will take away your conscience. It will redirect your loyalty. It will redirect your what? Your homage. You'll be paying homage to Lagata for the rest of your life. Unless you can bear him as the devil. That's what Lagata is. Lagata doesn't just come and play with you. He will come to take something junk from you. Something big. That's what Lagata will take from you. And that's what he has done to all those women. Including all those Yagba. If it's not KD Fastion, the current Lagata, the logo system here. If Lagata is living that life that is living now, share your mokbe, oti gbegba, kin do ko gbogbo owo e sile fún mi ni. Ìgbà tó gbé nìyẹn. Tí bá ti lè bá ẹ̀sùn báyìí, then I have remote control over your life. And you know one thing, nílò Òyìnbó does not believe in any metaphysical power. If you don't have evidence to show, there's nothing you can report to Òyìnbó. You cannot go and tell Òyìnbó pé ẹnìkan fi ògùn bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí, ó fi gbowó lọ́wọ́ ẹ̀. Òyìnbó will just say that's just a civil relationship. There's nothing we can do about it. Pé ṣe bí ẹdẹ tara ni, ó dẹ̀ wẹ̀ ó dẹ̀ fún lówó. And there's no undertaking to show people you yellow way. Yeah, oh, so yellow now. They better for any data and you guys exchange resources. That's what Lagata does.
That guy is as jobless as he comes. Oko alone takakiri. Oko long takakiri. He has said this several times. I'm going to saw now. He has said it himself. That's kind of person that Lagata is. That's kind of person and Lagata always know when to call the shots. I could remember when Leches was dragging Lagata quickly ran to Team Baba because he knew that Team Baba at that time was very formidable. Team Baba. Awa nígbà yẹn àwa la wá defend Lagata. And defend Lagata blindly without knowing that we were defending the dragon. We didn't know that Lagata was the dragon. Our one defending Lagata anytime, he has not done anything. He has not done anything. What Lagata did was to make sure that Leches was segregated. He made sure that Leches was totally tagged anti-justice. All tag Leches pẹ̀lú nurse at that time. And nobody will hear that thing, Leches ló lọ bail nurse. Leches ni wọ́n béèrè photo nurse lọ́wọ́ ẹ̀, to deliver photo nurse. So Leches wá gbé nurse pamọ́. So Leches over here ká mọ̀ pọ̀jọ́ Monday ni Mohbad kú. So Leches over here ká mọ̀ pọ̀ kú ni nurse bá Mohbad àbí. Everybody turned against Leches at that time. So when they realize pé àṣírí wọn ti ń tú Lagata kanlẹ̀ kó lọ́dọ̀ àwọn Team Baba. Ó di ọ̀dọ̀ Lati. Lagata always know pé bọ́ọ̀bù ń bọ̀. Ó dẹ̀ máa ń prepare for bọ́ọ̀bù yẹn. Ó máa ń wá bí tó máa ń sá pamọ́ sí ni kúbẹ́. Lagata does not have a voice. At that time, I never knew Lagata could speak like this thing. I never knew Lagata could speak like Agbero like this. The way Lagata is speaking now. Lagata will be saying things one after the other. You'll be thinking that, look at this angel with a sonorous voice. Ashe Agbero gidi ni idiot yẹn. So Lagata knew that this day will come. That was why to be started olórí ẹrú lọ. Ó ti mọ̀ pé Lati yẹn ò lọ́pọlọ ntiẹ̀. Ó ti mọ̀ pé ọpọlọ dúdú nìyẹn ní tiẹ̀. Ó ti mọ̀ pé 10,000 naira péré Lati máa ta gbogbo life ẹ̀ nítorí 10,000 naira. Ó ti mọ̀ pé alátẹnujẹ ni Lati. Ó ti mọ̀ wéyàn tí Lati jẹ́. Ó ti mọ̀ Lati dáadáa wípé eléyìí ó lè ta gbogbo family ẹ̀ nítorí 5,000 naira. Òun ló ṣe lọ sá kúbẹ́kúbẹ́ sí ọ̀dọ̀ Lati. Ó ti mọ̀ kó sí ọpọlọ lórí ẹ̀. Ó ti mọ̀ pé ọpọlọ ẹ̀ ti kú. Òun ló ṣe lọ sá kúbẹ́kúbẹ́ sọ́dọ̀ Lati. Ó ti mọ̀ pé safe heaven nìyẹn. Nígbà tí bọ́ọ̀bù ibà máa drop, ó mọ̀ pé Lati òun ló máa tìsíwájú kó lọ fi àyà rọ́bọ̀n fóun. And look at the life of the Lati today. Lati tó confirm pé fraudulent man lòun. I posted it on my page now. Pé fraudulent man lòun. Ó confirm pé òun wà fraudulent. Wípé con man lòun. Pé 419 lòun. Lati confirm ẹ̀. So when Lagata was looking for ibi tó ń fẹ́ sá lọ, ọ̀dọ̀ Lati ló gbà lọ. Ó mọ̀ pé ẹni bí àwọn ló ráhùn yìí. When these idiots were shouting that Baba Benny Consun, they did not see any picture. They did not see any video. Lati and all those miscreants in his platforms. Gbogbo ló ń pariwo ń gbà yẹn. Wí bàbá ti fún ẹnìkan lóyún o. Bàbá ti bẹ́ ẹnìkan sùn o. Àwọn máa bímọ fún bàbá láìpẹ́ o. All of them, they did not even see a picture. But now that Lagata's case has come, they saw a picture. One year I need. They saw a picture. Wọ́n ní wọ́n lọ gbá bọ́ọ̀lù nínú hòtẹ́ẹ̀lì ni. They saw a picture. Wọ́n ní pé wọ́n lọ bá wọn ṣe wọ́n ní. They saw a picture. Wọ́n ní pé kò ṣẹlẹ̀. They saw a video. Wọ́n ní irọ́ ní fídíò yẹn. Wọ́n ní pé àgbà tó bá ṣọ́ ara wọn níbi tó ti ń bára wọn sùn. Ṣé ẹ fẹ́ wo blue film ní ẹ̀yìn eléyìí bú? Ẹ ṣe lọ sí blue film website kẹ́ lọ wo blue film bẹ́ẹ̀. Tó dìgbà tó máa ṣọ́ ara wọn níbi tó ti ń bára wọn sùn. Ẹ jọ ṣé wọ́n ṣọ́ yín níbi tí bàbá ti ń báyàn sùn. Kẹ́ ẹ tó sọ yẹn di discussion of the day for so many weeks on your platform. Adé Lagata ó ti mú ẹpẹ Lati lọ́wọ́. Wọ́n sọ pé ìyàwó Lati ti lọ lẹ́nu ọjọ́ mẹ́ta. Ṣé ẹ mọ̀dí tí ìyàwó Lati tó fi lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni? Ẹ mọ̀ bóyá lórí ọwọ́ Lagata tí Lagata ti lọ́lé Lati tó ti lọ ṣe kámẹ́rà down ẹni ẹlẹ́ni. Bóyá ìyàwó Lati tí wọ́n mọ̀ pé Lagata ti ṣe kámẹ́rà down o. Ó ti ní picture lọ́wọ́ o. Lẹ́lẹ́ni bá kọ ẹ̀wẹ̀ ló bá gbé rọ́ nílé Lati. Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni? Even Lati is suffering for associating with Lagata. Ó lè má wá admit ẹ̀ níta kò sí ẹ tí Lagata
go and leave destructions behind him. He doesn't go to any place. That's too much. To bá ti lọ báyìí, wailing, tearing, everything follows him. That is like that trademark. He leaves it behind with him anywhere he goes. To bá wọnú ayé obìnrin yẹn máa bàjẹ́ ni. Tó bá wá ayé ọlọ́kùnrin yẹn máa bàjẹ́ ni. Everything Lagata does always results in negativity. There's no positivity to one lot of Lagata. That's a Lagata for you. Somebody said the boy is cursed. But what is shape of him? Not be lie. Not be lie. Ọkùnrin tó bá dàgbà tó bẹ́ẹ̀ tó ga tó bẹ́ẹ̀ tó yẹ pé lọ́jọ́ ayé tiẹ̀ kò níṣẹ́ kò lábọ̀. The client shoulder man, the only philando boast. Àwọn èèyàn fi owó ṣàánú, Lagata ń tiẹ̀ fi okó ṣàánú. Àwọn èèyàn fi owó ṣàánú, àwọn owó fowó ṣàánú ni mo ń gbọ́. Mi ìgbọ́ alóko fokó ṣàánú, ọ̀dọ̀ Lagata ni mo ti kọ́ gbọ́ pé èèyàn máa ń fi okó ṣàánú. That's the first time. Tí mo máa gbọ́rọ̀ yẹn pé èèyàn máa ń fi okó ṣàánú nítorí Ọlọ́run. Kí la gbé kí la jù? Ìwọ ń fi okó ṣàánú. Ọ̀rọ̀ rúnrún ọ̀rọ̀ dọ̀tí. Okó ni wọ́n ní tó fi ń ṣe àánú àwọn ọmọ ọlọ́mọ. O dẹ̀ rí àwọn èèyàn gidi fokó yẹn ṣàánú fún o. O rí single woman fokó yẹn ṣàánú fún o. Àwọn ìyá 80, àwọn ìyá 75, àwọn ìyá tó ti fẹ́ kú. Àwọn ìyá tó bí ẹ lọ́mọ. Àwọn single, àwọn ìyàwó ilé tó ti bímọ 8, ìyàwó ilé tó ti bímọ 5, ìyàwó ilé tó ti bímọ 4, ìyàwó ilé tó wà ní ilé ọkọ. Níwọ náà ṣàbàlẹ̀ lórí, òun gbà síkì wọn mọ́ tiẹ̀. Òun gbà síkì wọn mọ́ tiẹ̀, òun gbà síkì ọkọ wọn, òun gbà mọ́ tiẹ̀. Ó ṣe oògùn owó níbi ìbálòpọ̀, ayé ẹ ti ta Lagata. Somebody came in my inbox and was asking, vengeance. Can you leave Lagata alone, please? What is the problem between you and Lagata? I just laughed 3 times. The day Lagata brought out, recording of Baba, and further threatening that recording Baba ti wà nílẹ̀ o, pé ó máa play ẹ̀, pé tó ń bá dẹ̀ play ẹ̀ báyìí Baba máa bàjẹ́. That was the day Lagata turned his back on everybody that is questing for justice. Lagata has done a lot of horrible things in the past, but that day, that was the last straw that broke the camel's back. Lagata, everywhere you go, and you leave a destructive path, destructive mark behind you. Why must it be only you, Lagata? That's the problem. Why must it be only you, Lagata? Ìwọ yìí ló sọ pé rìkọ́dì máa sí pé irọ́ ló ń pa. Ìwọ yìí ló sọ pé nǹkan tí Mohbad sọ kó tó kú wípé kò rí bẹ́ẹ̀ o. Ìwọ yìí ló sọ fún Bukky Jesse pé wọ́n ti kówó jẹ tán ní GoFundMe o, wípé wọ́n ti withdraw 30 million naira o. Ìwọ yìí náà ló sọ fún bàbá tó sọ pé ẹjọ́ organize bí bàbá ṣe kúrò níbẹ̀ kẹ̀tẹ̀. Tọ́ni bí wọ́n fẹ́ kidnap ẹ̀ wípé wọ́n kidnap bàbá o, wípé bọ̀tẹ̀ yín lẹ́wọ̀n mọ́ gbé bàbá kò ní bẹ́ẹ̀ kẹ̀tẹ̀. Ìwọ yìí náà ló ń lọ sọ́dọ̀ ìyàwó níyàwó ló ń dó wọn. Ìwọ yìí náà ló ń threaten àwọn èèyàn. Ìwọ yìí náà ló ń competition. Ìwọ yìí náà ló ń gbaṣẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Ìwọ yìí náà ló ń stalk àwọn èèyàn káàkiri. Ṣé orí pé ó ti gbèpè ní Lagata? Ṣé orí pé ó ti gbèpè? And I told that person, I said, go and tell Lagata that this is vengeance speaking. You see all those evil things he has done. Tell him to hold up to it. You see this kube tó ń kó àwọn obìnrin tó di báṣùn tó di pátá wọn yẹn tó ń kó wọn káàkiri yẹn, àwọn tó ń fún ní 2,000 naira, àwọn tó ń fún 2,000 naira tí mo bá yẹ ti ta, imagine kí ó kó gbé obìnrin lọ hòtẹ́ẹ̀ kó ẹ pé obìnrin ló tún san 30 pounds. Ó lọ bá obìnrin sùn ní travel lodge. Ó lọ bá obìnrin sùn ní travel lodge. Ó jà ló lè ara, ó tún jà ló lè owó. 30 pounds péré, o tún lè rí 30 pounds san. Obìnrin ló tún sanwó hòtẹ́ẹ̀lì fún ẹ lẹ́yìn tó lọ gba pátá ní díẹ̀. What sort of a man is that person? Does that particular thing show deserve respect? Lagata is a shit. It's a èpè deserve wàláì. Èpè ló deserve. Tó máa ka yé méjì mẹ́ta àwọn èèyàn tí Lagata ti lé lọ ní justice for Mohbad yìí, àwọn ló ń lọ lọ́ọ̀kan yẹn. Tẹ́bàgà ti gbẹ́ pé ẹ̀rí obìnrin kan tẹ́lẹ̀ báyìí pé ẹ̀rí mọ́ kẹ́ mọ̀ pé ọwọ́ Lagata ti bá. Àwọn wèrè kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n lọ apologize fún Wùmí. Ẹ lọ́wọ́ gbogbo wọn náà. Gbogbo wọn ló ti ní contact pẹ̀lú Lagata in one way or the other. Tí Lagata bá di fọwọ́ bá wọn báyìí, ayé wọn máa ń ta ni. Kò sí anybody. Eléyìí
ilé tó bá kọ̀ láti dash to Lagata mama bully ẹni. God bless you. Àti ẹ̀rí vegetable island mọ̀ báyìí. Àrí vegetable island man. That beautiful, that lady with the sonorous voice. Àrí they say over 150 other victims. You see your life Lagata. Mo gbọ́ tí wèrè kan tó pe rẹ̀ ní Starboy tó ń pariwo òfò kan tó ń pariwo lọ́dọ̀ lórí platform ẹ̀ pé kí ni kẹ́kẹ́ mo kọ́ pé ta ni wèrè eléyìí. Ẹni sùúrù ọdẹ nìyẹn ọmọ Island ọ̀dọ́ láti ọmọ òde tẹnu ẹni yamayama. Àwọn ìyá ẹsẹ̀ bọ́ọ̀dì sùn. Àwọn ọmọ junkies yẹn ni. Madam Jibe, torí pé mo dárúkọ bọ̀bọ̀ yẹn ni pé ìgbà tí bọ̀bọ̀ yẹn kọ́kọ́ dé ó lọ bá bọ̀bọ̀ yẹn ó ní òun fẹ́ di moderator bọ̀bọ̀ yẹn. Nígbà tó wáìnì orí bọ̀bọ̀ yẹn ó wáìnì bọ̀bọ̀ yẹn lọ. Orí kíní bọ̀bọ̀ yẹn Bintin máa sẹ́ndẹ̀ bọ̀bọ̀ yẹn ni wọ́n lò tó fi mẹ́sẹ̀gì Bintin pé Bintin I will fuck you up. Ọjọ́ yẹn lọ́lọ́pàá wa mú Bintin. Àtijọ́ yẹn ni mo ti wò pé these people are very bad. Wọ́n get to that boy náà ní Island. Junkie ni. Ìyá yẹn náà tún pè é. Ó dàbí òun náà lóun kọrin. Ní jèrè ẹ̀ Starboy. Àwọn parents ò ní jèrè ẹ̀ ní Island tó wà. Orí bó ṣe rí jagajaga jagunjagun. Ṣùgbọ́n máa ń fight fún Mohbad tẹ́lẹ̀ ni. Ọmọ òṣì, ọmọ ọ̀ranù. Lagata wọnú ayé ẹ̀ báyìí. Ó dẹ̀ gbé orí ọmọ yẹn ó dẹ̀ gbé lọ left ẹni tó yẹ kó máa ṣe láìfẹ́ ó lè jókòó sí wheelchair center á máa ṣe láìfẹ́ jẹ́jẹ́ Lagata gbàmú báyìí ó di moderator reason to ṣe ni anywhere anybody ní fúnisì tẹ́ bá máa ṣí platform first thing báyìí Lagata máa kọ́ níbẹ̀ ṣé wá rí tẹ́ ẹ bá tẹ̀fẹ́ fún Lagata ní moderator àwa lọ kó username ẹ̀ síbẹ̀ gbogbo àwọn fake username yẹn àní make Lagata username òun ló sọ̀rọ̀ make Lagata ẹ̀yin náà máa confuse pé tí gbogbo àwọn people ìfìlẹ̀ sọ pé kẹ́ fún Lagata moderator òun ló ń bá rẹ̀ sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ host máa wà kó pé for them to be saying give Lagata moderator okay let me give it to him òun ló ń fún rẹ̀ ní praise tẹ́ bá dé platform ẹlòmíì okay tí Lagata bá sọ pé okay ẹ bá mi lọ drag lágbájá àwa kó username ẹ̀ síbẹ̀ àwa máa béèrè question tẹ́ bá rí pé ẹ máa rí pé kíní yẹn ò lọ ẹ máa rí comment section kò lọ ẹ máa rí pé òun nìkan ló ń bá rẹ̀ sọ̀rọ̀ ńbẹ̀ ẹ máa rí pé òótọ́ ni àwọn ló ń sọ̀rọ̀ yẹn Lagata ló ń ṣe gbogbo nonsense yẹn bá a ṣe discover kíní yẹn ó ní agbára ó ní àtẹnudẹ́rẹ́ tó sọ fún ẹni tí òun sọ fún pé bóun ṣe máa ń yí orí àwọn èèyàn lórí justice for Mohbad lé ẹni náà wá bẹ́ẹ̀ mi ẹni náà wá bẹ́ẹ̀ mi ó ní àlẹ́ntì I have done so much worse thing to you I would like to apologize because ohun ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Lagata ló gbé gbogbo username fóun tóun náà dẹ̀ ń try ẹ̀ ó dẹ̀ ń work àwọn èèyàn dẹ̀ ń gọ̀ so ìgbà tó dé orí lẹ́ǹtì òun rò pé nǹkan tóun ṣe fún bọ̀bọ̀ yìí kò nice lòun ṣe withdraw ó ní láti gbà yẹn lòun ti wọ problem bọ̀bọ̀ yìí. Bàbá lẹ́ǹtì ẹni yẹn náà máa jẹ gbà. ó máa jẹ gbà mo máa dárúkọ àdìrẹ́ ǹdọ̀ ẹ jẹ́ kí bàbá wa vengeance kọ́ continue tó lọ́n sọ̀rọ̀ Starboy yẹn. Ó ṣe sọ fún wọn pé ọmọ òṣì kan tó wà láìláàánú ọmọ agamófin kan ni. Avengers. Yeah, go ahead, please. Àbáyá ń ṣe nǹkan lọ́wọ́, ó lè máa ń bíṣẹ́. Wọ́n máa jọ́ ìpadà yẹn máa sọ̀rọ̀ lọ. Wọ́n ò torí pọ́ sọ̀rọ̀ Starboy àmúdè mọ́, báyà wọn ló lọ DM wọn. Vegetable Island just contacted me like recently. She said, "Oh, Didi, you've been right all along. Lagata is so evil. Lagata is evil, is evil, is evil." So I was like, but me, it didn't even click at all then. And I realized that, she's changed names. She's left justice for Mohbad. Who knows what she did to that girl? She actually said it that she regrets giving him Baba's phone number. He will not be lying that, because we want Baba's number, that's why we're jealous of him. I wonder what he did to that girl. Can you imagine? Àwọn tó ti lé lọ justice for Mohbad wá ti fẹ́ lé 500 ẹwà àwọn ọmọ COS àwọn darlene where are they? Àwọn tó jẹ́ pé they will come wá relax. Okay, àwọn ọmọ ọ̀hún yẹn kọ́ gbogbo wọn ló ti lé lọ. Gbogbo wọn ló no. Ìgbà tó gba owó páàsì wọn sílẹ̀ ó gba páàsì lady sílẹ̀ ó mú páàsì lady yẹn ó ní òun target lady kan l'Amẹ́ríkà ó ní tóun bá fi lè mú lady yẹn
ó ní ìfà tó máa rán FBI lọ bá lédi yẹn kí nínú just nínú can you imagine wèrè ok nínú Joseph Mohbad ó fẹ́ rán FBI lọ sí ilé èèyàn ó dẹ̀ ṣe kíní yẹn wọ́n kọ́ tó ṣe fárífà wọ́n bó ṣe ń wá ẹ̀nì ẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ á ní ẹ máa gbọ́ á ní I was just in the house ìgbà mo kọ̀ déédéé rí pé ó ju láìfù yẹn sí mi á ti gbàgbé o mo wà nínú láìfù yẹn nígbà tí mo kọ̀ tiẹ̀ ẹ jọ bó ṣe máa ń wáìnì àwọn èèyàn nìyẹn àwọn èèyàn rẹ̀ pé ẹ dúró náà ó sọ pé ó kọ̀ ti láìfù yẹn fún ẹ ó dẹ̀ tún ó rẹ́kọ̀dì gbogbo láìfù yẹn wọ́n á máa lọ kiri from one platform to another ìgbà tá a bẹ̀rẹ̀ justice for Mohbad it was so nice everybody lè sùn everybody kan lọ kiri no knowing pé o ti ń rẹ́kọ̀dì àwọn èèyàn sílẹ̀ ó gbàgbé nǹkan tí o sọ fún nígbà tí Westo kọ́kọ́ wá àti Arifa ó ní ẹ wá mèkì owó ni ó ní ẹ wá mèkì owó 20 pounds tó dá fún ẹ àwọn owó ò dáwó fún àwa o because we know ní pé if you really love Nigeria àti nǹkan tó ṣẹlẹ̀ ẹ jẹ́ ká ran country wa. Let us help this country torí pé àwọn tó ń pààyàn ó wà lára around wa let us fish them out let the people know pé nǹkan tó ṣe fún èrè olúwa in fact they can still do it to our sister or our brother ẹ jẹ́ ká jà fún kínní ìwọ lọ ní kó lọ dá 20 pounds ó forúkọ ara ẹ gbà o but Lagata òwò ni ó dá fún nígbà tó máa dáwó yẹn ó ní kó lọ ṣe t-shirt ṣé ò jẹ́nu owó yẹn ìgbà tó wá bí tó fẹ́ deposit aṣọ sí ó ní kó gbé lọ sí island ó ní òun wẹ́n tó máa bẹ gbé aṣọ wá láti Nàìjíríà that is how poor you are ó ní òun wẹ́n tó máa bẹ gbé aṣọ wá láti Nàìjíríà ó lè kágò aṣọ òun gan ó ṣe rádaràda àwọn èèyàn wà disappointed pé ẹ tẹ̀ dúró náà ẹ wá dáwó nígbà tó dáwó you can't stand up pé okay nǹkan tó fẹ́ ṣe tó bá tẹ̀ ṣe fún rẹ gan pé you guys organize ó tún wá jà wọ́n lólè gbogbo nǹkan tó ṣe ní ọjọ́ yẹn tí woman kan wá I'm coming to come and fight gbogbo ẹ ló plan now it's a plan work àti pé kó jẹ́ pé yes something is bubbling in your distance plan work ni it was a plan work. Just to spice that day, but yes, it was tough. It was a plan work. But it's not your fault. Mohbad ló máa dá ẹ lẹ́jọ́. Mohbad ló máa fìyà jẹ. Gbogbo nǹkan bó ṣe dá gbogbo kíní irú. Bó ṣe bá every tẹ̀ dàrú. I don't say you should go. But if you know you are not into justice for Mohbad, you gbé gbogbo nǹkan tó ń ṣe kó ló máa ṣe nǹkan ẹ̀. You don't need to be tagging people. Gbé pangala ẹ̀ ló máa ṣe nǹkan ẹ̀. You don't need to be tagging people anymore. Wọ́n máa went to we cross gun fight lánàá yẹn ní ìjẹta the same thing ó tún lórí okay kí bá sọ pé okay ó lọ brainwash wèrè tó wà ní island tí ò tí get bí oògùn tó ṣe ń lò fún ẹ ìgbà tó mọ bó ṣe máa mú mọ́lẹ̀ oníṣègùn lọ jẹja nínú ilé ẹ ìyẹn ó ń sọ mind ẹ pé ṣebí nítorí ẹ lèmi àti ẹ ò ṣe gree oníṣègùn òun bú mi torí bàbá ni ìyẹn ó ní ẹ ṣebí mo lọ jẹja nílé ẹ ó jẹ ká ó tún lọ tú àṣírí ìyẹn pé ó lọ jẹja nílé ẹ bó ṣe máa ń ṣe nìyẹn pattern ẹ nìyẹn just to catch you nǹkan tó ṣe fún Yeti 70 nìyẹn Yeti 70 fẹ́ ṣe submission pé owó tó jí yẹn calculation yẹn ò pé the next ló máa jáde ó fọwọ́ tẹ̀mí dì just to destroy gbogbo nǹkan táwọn èèyàn fẹ́ sọ bó ṣe dá gbogbo platform yẹn rú nìyẹn ìgbà tí woman yìí fẹ́ ta sí ẹ níjọ́ yẹn kí ló sọ ó ní pé but èmi àti ẹ ò agree torí ìwà ẹ bó ṣe change ẹ mọ́ lọ́wọ́ nìyẹn pé ẹ ti mú àjẹjà nílé ẹ ní island báwọn èèyàn ṣe gbà sódì nìyẹn pé ọ̀rọ̀ owó là ń sọ kí ló tún sọ so tún jẹ́ káwọn èèyàn mọ̀ pé wàá jẹjà nínú ilé ẹ ẹja tó wá jẹ yẹn gan ṣàmọ̀ bóyá ó láǹbà tán ó sáré tún tì í bọ̀ pé wá ọ̀gbẹ́ni tó bá máa sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn tó bá sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn mo máa tú ẹ láṣìírí ṣé o mọ̀ pé mo wá jẹja ńlẹ̀ ni ìgbà tó wá jẹja tán ṣé o mọ̀ bóyá ó láǹbà ni ìyẹn náà ò lè sọ̀rọ̀ mọ́ kàn lọ left and right ó kàn gbígbági ẹ̀jẹ̀ sọ pé ẹ̀ wá justice. bọ́n bàbá lẹ́ǹtì òkú ní ènìyàn àti ọ̀dẹ̀ aláìní láìkáyè ló máa believe pé ó fọwọ́ tẹ̀ mí dì. ayé bẹ́ẹ̀ ni tẹ̀lé á bí. that's rubbish.
rubbish àwọn tó dẹ̀ sọ́nà ọ̀dẹ̀. ọkọ woman yẹn wà nínú ló wà ní pátì yẹn ṣó possible máa fọwọ́ máa tẹ̀ǹdì ìdí wo ló ní ìdí gígan ìdí tó dàbí pákó ṣé kí ni wọ́n ń tẹ̀ nídìí yẹn kí ni wọ́n ń tẹ̀ ń bẹ̀ kí ló àgbàlagbà yẹn kó máa sọ pé òun fẹ́ tẹ̀ kó ṣe lọ tẹ̀ǹdì kò lè ṣe lọ tẹ̀ nídìí ní kọ́nà ó ṣe wá jẹ́ pé irú gbangba yẹn ló máa ti tẹ̀ǹdì torí pé question tí woman yẹn fẹ́ béèrè lọ́wọ́ ẹnjọ́ yẹn ó ti wò ó pé ọkà ti fó gbogbo question gbogbo ọ̀rọ̀ tó ń béèrè lọ́wọ́ ẹ mo lẹ́ evidence let me give you the calculation àwa ti rí pé fake ló wá ṣe ń jọ yẹn woman yẹn dẹ̀ ti ká pé yes this is our time láti béèrè question lọ́wọ́ ẹ kó béèrè question yẹn báyìí ó ní I will show iye tí ibi tó ti tọwọ́ tẹ̀mí nídìí àwọn èèyàn dẹ̀ ń dúró pé yóyá the evidence ó ti ń sọ evidence yìí láti 3 weeks ago but at the end of the day kí ló ṣẹlẹ̀ ó máa gbé picture jáde ẹjọ́ ya picture ni òní fọwọ́ tẹ́ǹdì bó ṣe end the program yẹn ni ẹjọ́ yẹn o òótọ́ àwọn tó fẹ́ béèrè question ó lè béèrè question mọ́ ó end ẹ̀ àwọn òpònú dẹ̀ fi pé evidence ni sórí jẹ́ sọ fẹ́ owó bàbá tó wọlé ń jọ yẹn wọ gbogbo ẹ̀ total ṣebí stock nìyẹn love you my brother bó bá tẹ̀lé gbó tí wọ́n kọ́kọ́ lo stock against láti lo brainwash ìrọ̀bọ yẹn bọ̀ later ó ká ó lọ bá stock ní kó shut up kó kẹ́ra kúrò wájú òun don't tell me anything ó ní ẹ̀jẹ̀ you want to collect number bọ̀bọ̀ yẹn ní like I can't give you my number I'm sorry kò ti rí ẹ tán tí bọ̀bọ̀ yẹn ló gbé in fact he saved that money pípẹ́ wọ ni wàá ti nà jẹ́ ó wọnú life bàbá ó gbé adúrò owó yẹn do you know how much ohun owó tó gbé lọ́wọ́ bàbá yẹn ìwọ ló lọ bá bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ ló parọ́ ó brainwash bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ ó sọ dé stage kan ó ní we àwọn mélòó ni we don't agree to everything we the justice fighter we want to do our own donation ṣé ọmọ nǹkan tó lè ṣe ní Amẹ́ríkà ìwà àti òdòmọ́sù ni má dá gbẹ́nu lọ síbi bó ṣe bẹ́ẹ̀ ṣe gbogbo owó yẹn má dá lọ sílẹ̀ ká máa tú gbogbo ẹ̀ tẹ attach mọ́ owó yẹn. bọ̀bọ̀ yẹn lẹ́yìn ó try bọ̀bọ̀ yẹn ló mọ̀ pa àwọn Sam Larry so bọ̀bọ̀ yẹn máa fún wa ní low down bí ẹ̀gbọ́n Sam Larry ṣe kú ní Òṣòdì bí ìbọn ṣe bá nǹkan kan báyẹn so bọ̀bọ̀ yẹn ti máa fún mi ní àwọn gbogbo àwọn kinní yẹn ó ti ẹ̀ ti ń ṣàlàyé bí gbogbo ọ̀rọ̀ Mohbad ṣe ń lọ a máa wà lórí platform bọ̀bọ̀ yẹn máa sọ fún mi pé ó sún òun o kí ni òkè ẹ̀ ń wá justice kí ni gbogbo nǹkan tẹ̀ ń wá ń lè wọ́n fún àbí kó máa sọ ọ̀rọ̀ ẹnu òun mọ́ ni ó bá máa dé orí platform yín lọ́jọ́ yẹn ó débẹ̀ báyìí ẹ̀ dẹ̀ ṣàyìn bò ẹni kí bọ̀bọ̀ yẹn kó máa apologize that is your pattern ó ní kó máa apologize ẹ fẹ́ rí lọ́dọ̀ lẹ́ńtì mọ́ ìyẹn dẹ̀ wọ́pọ̀ kí òun ṣe we don't want to see you in that platform again ṣé o mọ̀ pé platform yẹn àwọn èèyàn ń lọ́bẹ̀ ibi báyìí ní platform ìyẹn bá gbé mi létà pé lẹ́yìn àti ẹ̀mẹ́ni yẹn kájíjà 28 ó wọlé sáré jáde bá jẹ́ kéjì fashion ló máa ṣòfò ní wàhálà ẹ̀. ìdàkùn ẹ̀ àwọn àti ìkẹlẹ̀ àwọn tó Lagata wọn wá ṣé ó wọlé sáré jáde ṣé wọ́n ní kájíjà 28 èpè tí yẹ ṣẹ́ fún wa. Mama, now hold on. I want to pick something from my email. Idọ́ ayé yín ẹ̀gbọ́n lọ́hùn sí ayé yín olóòfò. Idọ́ tó ń jẹ wọ́n lábẹ́ tó ń jẹ wọ́n ní ìdí tó ń jẹ wọ́n. Ó fún yín 20k ó fún yín ó bá tẹ̀ jẹ́ IS 50,000 eléèbí ní ẹ̀ẹ́dẹ̀ ní yóò lọ títọ̀ ya 50,000 ṣe ti rí ẹ ṣé Lagata lè dúró sórí platform pé ó. I'm just saying it. Àwọn títí ẹ̀ tó tẹ́ bá tí láti gbowó lọ́wọ́ títí ní èlò ni mo máa ń fún gbà yẹn ó lò sí lẹ́ẹ̀mẹ́rin láti wá jẹ́ bẹ́ẹ̀. Ìkà ó ní kọ́ lọ́wọ́ Lagata ó máa squeeze ẹ̀mí ẹ̀ ni ó ti ń kú lórí ìjókòó náà ó ti ń rà you can see it tí wọ́n bá lè rí àwọn followers ò lè rí ara ẹ̀ yóò lò sí gbẹ̀nkú irú ẹ̀ yìí mú Bonvita tí gbogbo internal kìíní ẹ̀ ti wà ní ọkàn ẹ̀ tó ti gbọ́ ní kìíní ó ti fẹ́ kú onílé olòṣì Haruna
olóbùkú ẹ lọ yáwó gbèsè náà ló fi ra bọ́ǹvìtà mama tí yẹ ọ̀rọ̀ bẹ́lẹ̀ nùmà yẹn that is why wọ́n fi ń pa wọn ò lè kọjú mama tí o ti tó máa bí ní sẹ́ẹ̀ nùmà yẹn ti ó ní àwọn weapons lọ́wọ́ ó ní àwa ní wa yẹ owó kan tí àwọn yá 300 ẹ wá bá wọn san gbèsè kún gbèsè ẹ̀yin kan ọmọ mi fọ́nìṣẹ́ ń bá wọn jẹ́ kó dá nínú justice for Mohbad ẹ tó bá wà lọ́wọ́ yín ẹ má sọ pé ẹ má jẹ́ kó sọ pé ẹ má bínú ẹ ń bínú fún ẹ àwọn ń bẹ̀ pé kẹ má bínú kẹ bo ibi mọ́ra ẹ̀yin lẹ máa fíìlì ẹ̀ mà ẹ̀yin lẹ máa fíìlì ẹ̀ mà ẹ jọ mà ìtọ́ bá wà ń bẹ̀ kí wọ́n stop gbogbo adult one nonsense mo fi kinní di ẹ lẹ́nu mo ṣe kinní kan di ẹ lẹ́nu we don't want it on justice for Mohbad àbẹ tó bá fẹ́ bí ìbínú àtìjà Ọlọ́run wọ́n pọmọ nígbà tí Floyd ṣẹ́ni tó ṣe àbíkúbọ̀ Amẹ́ríkà yẹn black kinní kan matters black lives matters ṣé wọ́n ṣe gbogbo òṣì yìí ẹ ṣe bẹ́ẹ̀ lọ́lọ́run ẹ tó bá tún wá bẹ̀ yìí lọ́rọ̀ àjò lórí ọ̀rọ̀ Mohbad jẹ́ fọ́ ẹ̀ tẹ́ẹ̀bá lè sọ òtítọ́ ìyá ọ̀yọ́ àbíkílẹ̀ pé ìyá ọba God bless you stand still stand tall kò sẹ́ni tó fìdí tẹ́ẹ̀ tó bá dẹ̀ gbọ́ fìdí Ọlọ́run á lànà fún yín àdìgọ́ dí ọkọ mú kọ́ dání ó ti dójú ẹ̀ gbogbo rádaràdà òṣì tẹ́ ẹ̀ ṣe àwọn èèyàn dẹ̀ sòótọ́ ẹ̀ wá ń gang up against àwọn tó fẹsẹ̀ rìn dé Mali láti Nàìjíríà imagine tó fẹsẹ̀ rìn dé Sudan ẹ̀ rí pé yà kún yà yín ni tẹ̀ dé Libya èyí náà jókòó ẹ máa bọ́ àwọn èèyàn tí ò mọ̀ yín rí ìsìn Lagata náà ẹjọ́ mami Juliet yẹn bá wa Lagata tìlàtìlà ní issue pẹ̀lú ẹ máa jókòó bẹ́ẹ̀ ẹgbẹ̀dá láti lọ́nà onílé òní jẹun tó dáre àbúrò ẹ ń ṣèyàwó ó lè ṣé àbúrò ẹ ò náwó ṣèyàwó ẹbí yóò ní ni wọ́n wá ń dáwó fún yín wọ́n ṣe máa dá fún yín kúkú nìyẹn ẹ lè gbé rí ẹ lógo kẹ má lówó owó tó dá fún ẹ náà báyà ló ra màálù kan ìkan náà lòun yí òkú ẹ̀yìn bàbá òun padà bàbá tí ò súre fún ẹ bàbá tó lọ sẹ́pẹ́ ayé ò dáa òun yáwó lọ́wọ́ ọmọ ibo fún ẹ 650 àbẹ́lò náà yá aláìlójútì kò tó màálù kan náà bàbá fẹ́ ra màálù ńlá kò tó ẹ wá dúró bẹ̀ máa ní bàbá ṣé ẹ rò pé bàbá kan kọ ni lásán kan sọ̀rọ̀ ni do you know the meaning of adabi lẹ́ẹ̀mẹ́ta ẹni ẹ̀ṣẹ̀rú ẹ̀ mọ̀ Titus brought out one scripture Genesis is it 50 verse 20 ó ní ẹgbógun tí òun ẹkọjú ẹkóra yín jọ ó ní Ọlọ́run máa fi ó fi máa gbóhùn ga ni bàbá Mohbad ló ní fásì yẹn àtàwọn yòókù tí wọ́n ń kọjú ìjà sí ta ni kẹ má balẹ̀ ayé jẹ́ mọ́ ẹ má dalẹ̀ ayé rú mọ́ àwọn tó wà ń lo ìbò gan gbogbo àtàwọn àlọ́ ìbò ṣé bí gbọ́ ìlú wọn ta náà la ṣe wá síbẹ̀ wọn ò gbé àrífà ẹlẹ́bi wọn ò gbẹ́bí fáláre. That is why you are able to be collecting money for àwọn tó wà ń lo ìbò sweat wọn àbí ẹ̀yin tí ẹ̀sùn òṣìṣẹ́ tẹ̀ dòdòdò ẹ̀ wá ń bẹ̀bẹ̀ wọn Ọlọ́run tú àṣírí ẹni kẹ́ ẹ̀ wá ń dáṣẹ́ Olúwa dúró ẹ̀yin gan ní ọ̀tọ̀ Ọlọ́run let the evil be exposed ó ní ẹ má gbàjẹ́ Bíbélì ló sọ ẹ má gbàjẹ́ àtúnṣó láyè ẹ má gbà wọ́n láyè láàrin wa ẹ wá bẹ̀bẹ̀ òṣì ẹ fi ṣe bá gbàlagbà nìyí àgbàwọ́ lọ́mọ kékeré ti bú ẹ̀fún gbogbo àgbàlagbà yìí kí la fẹ́ ṣe fún àgbàlagbà ń sìn àti la fẹ́ ṣe fún wọn ẹ̀ẹ́dẹ́ kọ́ rí ilé ayé gbé nà yẹ ẹ̀yin àgbà yóò ṣì í ẹ̀ẹ́dẹ́ kó káyà wọn yìí náà kọ́kọ́ wọn balẹ̀ kọ́ náà láti àwa náà ti experience tó darí láyé ìgbà yẹn àríru eléyìí nà ẹ̀yin ló fún ló mọ mi jíbe màá ẹ̀dọ̀ta ló ń pè mí mà. ẹ káàárọ̀ mà mọ́mí àwàdì àǹtí Kádíjà kò ń ṣe ẹni kò ń ṣe kéèjì Fastion. ẹ má bínú ẹ lọ tí ìdòrúfẹ yẹn má bínú ìyá mi. òun ló káàárọ̀ òun ló jí mi sí ó ní èmi ni mo ṣí ẹ òun ní lẹ́ǹṣì wípé ṣẹlẹ̀ ṣépè fóun póun ní kéèjì bèbè o kéèjì Fashion mo ní àkéjì ó ní nǹkan tóun ṣe fẹ́ lọ kiri nìyẹn èmi ni mo ṣí ẹ òun mú wá ní àkómà bínú wípé màá wọlé màá sọ èmi ni mo ṣí ẹ wípé kọ́ wá gbọ́ ọ̀rọ̀ Làgàtà pé kọ́ má máa sọ̀pọ́ọ̀tì kọ́ èèyàn má máa kó máa gbọ́ ọ̀rọ̀ dáadáa wípé àwọn tó ń súnmọ́ èèyàn kan wọ́n ń wọ́ọ̀ṣì èèyàn tó ṣe máa sọ̀rọ̀ ẹ̀kọ́ tó súnmọ́ nǹkan tó jẹ́ kí iṣẹ́ ẹ̀ náà nìyẹn pé kó lè gbọ́ ìyá ọba gan náà mẹ́ni tó ń jẹ́ Kádíjà náà ọ̀dọ̀
mọ́mí fínísì lọ máa ń sábà wà la máa ń lọ àtọ̀dọ̀ mọ́mí kọ́fì so kò ń bá wọn dá sí gbogbo rádaràda yẹn ó ní kí n wò wọ́n ṣépè fún mo ní ṣépè kẹ̀ mo ní èmi tún ti tòrùn gbé lọ ó ní wọ́n ṣépè fún wọn lòun ní KB Fashion mo ní KB Fashion. ẹ má bínú nísùúrù ìyá mi yẹn nísùúrù èmi fẹ́ clarify kankan ẹni yẹn wọlé oníkájíjà 28 ó dẹ̀ yọ ọ lọ òun lámọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ tí kò gba olóhùn wà lórí ibẹ̀ olóhùn wà lórí ibẹ̀ yẹn olóhùn wà bẹ́ẹ̀ ló ṣe gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ ló ṣe pè mí ló ṣe pè mí. ṣé yẹ KB Fashion. kò ń ṣe KB Fashion. kò jẹ́ ok kájíjà yẹn kọ̀ wọ́n ló jáde orúkọ òǹtàmọ́ra wọn ikọ́ lè mú tó bá ń ṣe òun kájíjà yẹn làwọn á nífẹ̀ẹ́ sí ìyá mi kájíjà yẹn gbogbo ló ní kéèdì kájíjà yẹn má bínú wọkọ ẹ̀yìn kọ́ tó bá tẹ̀tẹ̀ pé bá. àti kájíjà tẹ bá wà lórí comment section. àti kájíjà kò lè yóò kò lè báyìí gbàtọ́lọ̀ sí ẹlẹ́dàá ìmọ̀gbẹ́ nítorí ọlọ́run ìyá mi yàrá ẹ má wọrí ìyá kájíjà yẹn má wọrí sẹ́ ẹ̀. ìyọba ẹ̀jẹ̀ wà bẹ̀ ẹ̀yin náà dẹ̀ lè sọ pé àti kájíjà kọ́. wọ́n ṣe ṣe wọ́n Ìyọba just came in. Ìyọba just came in now. everybody ẹ káàárọ̀ mọ́mí àwà point of correction mo ṣẹ̀ṣẹ̀ dé bí ìbàyẹ̀ ni ṣóye yín ìgbà tí wọ́n ẹ máa gbọ́ ẹni tó ní ọ̀rọ̀ ìgbà tó ti ń pe Kádíjà ṣé sista Kádíjà ṣé wọ́n lè wọlé nìkan wá sọ̀rọ̀ kí ló dé tán fi ń pè yín lórí fóònù sista Kádíjà. ìtorí pé mi ni mo máa ń ṣe ẹ̀ lórí fóònù no ìgbà tí wọ́n ti ń misinterpret orúkọ wọn yẹn ó yẹ kán wọlé kanlẹ̀ ni tí wọ́n bá ṣe rere ara kì yóò yá o ẹ̀yin kọ́ ni wọ́n ti pe orúkọ yín pé ẹ̀yin kọ́ another Kádíjà kí ló dé tẹ̀ fi wọlé sí bíbá ẹ̀ kẹ́ wá fẹnu ara yín sọ̀rọ̀ yìí pé lẹ́ńtì o ẹ káàárọ̀ gbogbo lé o Kádíjà lórúkọ mi o Kádíjà mi kọ́ o another Kádíjà kí ló dé tí wọ́n fi ń pè yín. ẹ mọ̀ pé what is the meaning of kí wọ́n bá ṣe rere ara kí ó là yẹ what is the meaning of that don't come for me you come for me I will come for you so what is the meaning of that kí ló ń pè mí àti ẹgbà pọ̀ ẹ má bínú o àgbà tí wọ́n ti ń pè another kí ló ń pè mí àti ẹgbà pọ̀ kí ló dé tẹ̀ fi wọlé ṣé mo jáde mo fi gbọ́ gbogbo nǹkan tó sọ kí ló dé tẹ̀ ṣe lè wá sọ̀rọ̀ fún ara mi. ẹ má wọrí wọ́n ti di nínú ọ̀gá fún mi ẹ̀yin ló yẹ kí wọ́n wá agbọ́jura wa lọ́nà àwọn tó bá ṣe rere ara tí wọ́n bá ṣe rere ara kí ó wáyé. kí ló dé tẹ́ fi ń pè yá wa ẹ má ṣe ló dé tẹ́ fi ń pè yá wa ẹ má dé tẹ́ fi wá sọ̀rọ̀ ó ti kọ́ kí ló dé tẹ́ fi wá sọ̀rọ̀ ẹ sọ pé ẹ má bínú o ayé ń gbọ́ yẹn wo ni kẹ́ máa sọ lédè pé ara kì ó yá ọ. ẹ má bínú ẹ má bínú mà ẹ má bínú nígbà tẹ́yìn wá nǹkan kí ló dé tẹ́ fi wọlé Kádíjà ẹ má bínú mà ẹ má bínú. nǹkan tó ṣe wá pè mí ní pé èmi ni mo ṣe é ó mọ̀ pé èmi ni máa ń fọ́lọ́ bá ìyá wa mi nǹkan tí mo sọ mi sọ pé mi sọ bẹ́ẹ̀ mo ní kí ló dé tó fi ń pè yìí tẹ́ kó fi ní kẹ́ wá sọ̀rọ̀ kí ló dé tí àwọn òfin wá yọ ọba ẹjọ́ ní èdè kẹ́gbẹ́ pé kí ló tó bá ṣe rere ara kì yóò jẹ́ yàtọ̀ èdè yẹn kó fà Yorùbá ní yẹn kó wá yọba. ẹjọ́ níjà ni ẹ wá débi àjẹ wá ẹ wá everybody ẹ má bínú everybody ẹ má bínú ẹ má bínú ẹ má bínú ẹ má bínú everybody ẹ má bínú Àṣàbí ṣọ́bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gbogbo nǹkan tó ń ṣe yìí mi ò láìkí ẹ o mi ò láìkí ẹ àyè tó jẹ́ kí n sọ̀rọ̀ jọ̀rọ̀ òde wa kò ní kọ́ máa ń sọ òun kí ló ní kó jẹ́ kí n sọ̀rọ̀ ẹ ṣẹlẹ̀ wọ́n ní wá yọ ọ̀tọ̀ kí ẹ bí kò sí kí ló ṣẹlẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ dáwà. Wọ́n ní àwọn ìwà jẹ́ wá sí nígbà ẹ̀kọ́ tí kò ṣe ó nǹkan tó ṣẹlẹ̀ ní Àṣàbí wá sí àárẹ̀ stop it now. Àṣàbí ṣọ́bọ̀ kọ́ jẹ́ ṣẹlẹ̀ tó ní ọ̀pọ̀ ọ̀pọ̀ kí ló lẹ̀ kí ní kò dẹ̀ jẹ́ kí n
máa bára wa jà náà. Ìyọba. Mo ṣẹ̀ṣẹ̀ ní bíbá ibi èmi ò dẹ̀ mọ́ anything. Wọ́n ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ bẹ̀rẹ̀ náà fẹ́ pé wọ́n yọ ọ̀tàkẹ́ ìjà wọ́n dẹ̀ lọ pé ìyá wa pé kọ́ wá bá wọn sọ ní bíbá. Ẹ jẹ́ kó tán sí ẹ jẹ́ kó tán. Stop, please. Let it all end. Please let it all end. Please let it all end. Please, ẹ jẹ́ kó tán ẹjọ́. Àti sọ pé Lady Kadija ó ti fẹ́ wọn. Tó bá jẹ́ pé Kadija àwọn kọ́kọ́ ò lè ṣe wọ́n, ìpele mú wọn. Ẹni tí àwa mọ̀ sí Kadija, ebí mi lè wá bá Ìyọba don't ever come and be kẹ́mà máa tó ṣe ìdáwó àbẹ̀rẹ̀ nígbà. Bí tró ṣe di mọ́mí jíbe, bí tró ṣe. You just did. Ó ní pé ṣé kò lè wá ṣe kinní fún rẹ̀ ni. Àbí ìdẹ̀bí òbí wò wá ṣe ara kí ó yẹ ni. You don't need that. Ẹgbẹ́ instigate ìjà ni ẹ̀ẹ́dẹ̀ lè má bára yín jà. Ẹ̀ẹ́dẹ̀ má bára yín jà náà. Okay, it's okay. I think I understand what happened. Ó ti tó. Ẹ má bínú. Ìyọba ẹ ṣé o. Àǹtí Kadija ẹ má Ẹ má bínú. Ó ti yé mi. Good morning, ma'am. Good morning, ma'am. I think what happened was because Mommy Omobolanle said, Ìyọba, you were here, you didn't say anything. And she just came. You're muted, ma. Ìyọba just came. So because Mommy Omobolanle said, Ìyọba, and you're here, you couldn't correct Mommy G, babe. That's why Ìyọba got upset. But Ìyọba just entered after everything. She wasn't here when it happened. Then she wasn't here, so it was just because of the way Mrs. Mommy explaining ni pé ọmọ òsì ló níbẹ̀. Wọ́n explain na but everybody wá pariwo ló fà á. Everybody was shouting. See, Sister Didi Drew, nǹkan tẹ́mi ò kọ̀ láìkì ni pé bí wọ́n bá ṣe rárá kí ó yẹ bí statement yẹn ọ̀. Àní mọ́mì, answer yẹn ló pa bó ṣe jù sí wọn. Bó ṣe jù sí wọn ló ṣe ṣe náà. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ jẹ́ náà. Bó ṣe accuse wọn. Torí wọ́n accuse wọn ni wọ́n ṣe sọ. Kò ṣe pọ́n fẹ́ sọ. Ẹ ṣọ́ra ní mọ́mí àwa o. Ìṣòkè mọ́mí Ìyọba ó ti tó. Mọ́mí Ìyọba ó ti tó. Ọ̀rọ̀ ẹ̀ ń ṣe báyìí, mi ò láìkì nǹkan tó ń ṣe. Mọ́mí Àṣàbí ó ti tó. Mọ́mí Àṣàbí ṣé mo ṣẹ̀ṣẹ̀ débi báyìí like all this tó ṣe, I don't have to do that. Mo ṣẹ̀ṣẹ̀ débi báyìí ni ẹ wá sọ pé ìyá ọbẹ̀ ẹ̀dẹ̀ wà bẹ́ẹ̀ ẹ̀dá ti kí mo fẹ́ dá sí ṣé mo mọ̀ nǹkan tọ́rọ̀ ṣẹlẹ̀ ṣé mo mọ̀ bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ ní ìyá ọbẹ̀ ṣọ́ra yìí o mo pọ́n nílé o. Ẹ wo mo yìí ṣẹ́nu kò fún ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ sí yín o. Ẹ mọ̀ pé mi gan ò lójú tí o. Ẹ sọ̀rọ̀ lóde. Mo ní pé mo ṣẹ̀ṣẹ̀ bọ̀ ní ẹwà ní ìyá ọbẹ̀ wà bẹ́ẹ̀ ẹ̀dá sí kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ kó tó máa sọ̀rọ̀. Kí ni mínì tí wọ́n bá ṣe lélẹ̀ àgbà kí ọ̀wọ́ ìyá ẹ̀? Wọ́n ti kọ́ tó ń bá sínú ìwọ gangan ló ní wàhálà má mú mi sínú ìgbà tí Lagata dárúkọ ẹ tí ó dẹ̀ kì í ṣe wọ́n kí ló dé tẹ̀ fi lọ kílẹ̀ ara yìí. ẹjọ́ máa. Kí ló fẹ́ ṣe? Kí ni dáúdì ẹ fẹ́ dà? Kí ni dáúdì ẹ fẹ́ dà? Ó ti tó ẹjọ́ mà. A ti bẹ mú màá yẹn pé kó má bínú pọ̀ tómi tó bá gbẹ́ni ta sọ̀rọ̀ sí kò ṣòwò gbẹ́ni tó ń dórúkọ yẹn ló máa lọ bá a dẹ̀ ti bẹ mú màá yẹn ẹjọ́ àfẹ́ àwọn olùfẹ́rù eléyìí pé gbogbo eléyìí à ń sọ̀rọ̀ Lagata la mú àti ọ́n ṣépè fún èpè tí ò lè mú Bíntí ìyá ọmọ Kadija yẹn orúkọ lè jọra ọgbọ̀n ìgbà tó ń ṣe yín ẹlẹ́dàá yóò lè gba ìtànsọ yẹn wọ́n máa yẹn ṣépè pé ọmọkùnrin ọ̀tẹ́ ẹ̀ máa kú adẹ́jà padà sórí Kadija kéde Fastion ó ń ṣe tí yín náà dápẹ́ gbà sí ìbínú ẹ má bínú ìyá Kadija 28 yẹn kò ọ̀rọ̀ yóò lọ tó yẹ bá ti kọ̀mẹ́ǹtì adẹ́ ti sọ oh we didn't know it's sorry ó ti tọ́ nǹkan tá à ń sọ bíbá ojú kìíní everybody là bá wí ìyọba ẹ̀wẹ̀wẹ̀ rẹ̀ lẹ́yìn oníkọ́ máa gírì onídàkúdà ìyọba. Ẹ má dá àyàtì lóhùn àyàtì nìyẹn o. Àyàtì ló ń dára olóhùn. Àyàtì nìyẹn o. Òun ó pè ní wáyà spoon. Ẹ má dá lóhùn. Ẹ má dá lóhùn. Ìyọba ẹ má gbà ọ́. Ìyẹn ló máa ń láìkì.
àyà àti ìjọba ẹ máa ń gbà rárá bó ṣe dá eyín bo ìyá ọba kò dáná ìjọba ẹ máa ń gbà ọ. sórí èmi mo fẹ́ sọ̀rọ̀ wo jẹ́ sọ̀rọ̀ ìyá ọba ṣẹ̀ṣẹ̀ wọlé ìyá ọba ò mọ kankan bó dẹ̀ ṣe wọlé mi mọ ẹni tó wà lókè ó ní ẹ̀ẹ́dẹ̀ wà ń bìbà ẹ̀ẹ́dẹ̀ dá sí àwọn dẹ̀ wọ́n gbókè àwọn ò tẹ̀ understand báyìí pé mi náà ni màá ní kẹ́ni náà dẹ̀ yára ṣe kinní náà kó náà dẹ̀ sàlẹ̀ já rẹ̀ bí mi ṣe mọ̀ sí nìyà sí Yorùbá bó yẹ ká gbà bọ̀ ìgbà tó yẹ pé hit yẹn ó ti wà ń bẹ̀ tó yé mi kan tó tẹ̀. káwa Yorùbá sọ ọ̀rọ̀ yẹn since you no know as you wan talk am káwa Yorùbá sọ abeg no cause life wey by omo ìyá ọba. You no understand I know wetin dey go on you understand I hit movement. You know, the woman talk am say when they mention somebody name, why they know react? Why come be say they say make she make it intervene into that matter? She just enter. They don't, you know, they bust am immediately say, she they jam one sick way, one new kini. Woman they say wole ni. Woman they money thing. So woman try understand. I'm trying to figure out okay. Kí lẹ fẹ́ kí n ṣe? Lẹ́nṣẹ̀ àìdé yẹn yọ bá ń ṣe láti sọ pé since tó mọ̀ pé ọ̀dà orúkọ ẹ̀ kílé tó lọ́ ń pèèyàn wà á wọlé pé wà á wọlé náà kò yẹ kó gbẹ́ anybody náà. wọ́n sì yọ wá ṣe láti sọ ni pé ó ṣẹ̀ṣẹ̀ wá lọ́ ń pọ̀ ní wá ń gbẹ́ ènìyàn sọ̀rọ̀. kì í ṣe kéde woman ẹ̀ wọ́n ń bá wí orúkọ yẹn jọra wọn èmi kan rí mu wá òpin àṣẹ́ǹsì pé kéde fashion ló wọlé you know at the same time gbogbo yẹn máa bínú ẹ má bínú ẹ fọwọ́ wọnú ẹ má fọwọ́ wọnú ẹ jọ àgbàlagbà ní everybody ẹ má fọwọ́ wọnú. lẹ́ǹtì bàbá ẹ káàrọ̀ wọlé ayat nǹkan tí ìyọba sọ ìyọba wà right sí tó ṣe pé wọ́n kọ́ lẹ́ni tó ń dárúkọ o láti gùn pé èmi kọ́ lẹ́ni yìí ò tó clear ara ẹ̀ wúmà yóò jẹ̀bi àwọn èèyàn kàn ń sọ kínní ni that is normal thing ẹ má bínú èmi kọ́ lẹ́ni yẹn that is it tó ti lọ nìyẹn. àbí straight away ó ti lọ náà nìyẹn chapter close because ọ̀rọ̀ tá à ń sọ ọ̀rọ̀ ẹni tó ṣépè fún Bíntín so kíní yẹn ti wà lẹ̀ ó sì ń rò lọ́wọ́ because èpè yẹn òun là ń tà láti dá padà pé nǹkan kan ò ní ṣe Bíntín èpè ńlá ni so ìyá ọba ẹ má bínú mi morúkọ Kajidat Otu ẹ má bínú àti mọ́mì tó wà lókè láàrin yẹn èyí náà ẹ má bínú torí bó ṣe máa ń rí gbà mí tó yẹ máa dàbí pé ó máa ń dárúkọ mí bì kan so ó yẹ kẹ́ lè wá mo understand mo mọ̀ pé ẹ fẹ́ wá sí ibà but ó yẹ kẹ́ lè wá pé èmi kọ́ o kíní kan kẹ́dẹ̀ drop carry ti dẹ̀ lọ at the same time we are all human being ẹ̀jẹ̀ ló ń ràn lára wa so ìyá ọba ò jẹ̀bi because ẹ ti ń bára yín ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ at the end of the day ìgbà tó máa dé page yẹn ẹ̀yin lẹ sọ fún ìyá ọba pé ẹ̀dẹ̀ wà ń bíbà tó dẹ̀ ń dárúkọ wúmà yẹn but at the same time wúmà yẹn yẹ kó wá clear rẹ̀ pé èmi kọ́ mò ń jẹ́ kéde fashion nu to spice things up to make it tẹ́ ẹ̀ bá ní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́kàn yín let your heart be free if your heart is not free bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn so please ẹ túraká kẹ́ jẹ́ kọ́kàn yín kó free this life is so simple ẹ má jà ká máa gbé nǹkan sọ́kàn. You know, they say you were playing something. Please, I don't know. Continue playing. What were you playing? Oh, am I playing something? I think it's Akpala ni mo play. Abayat ni mo play. I've played now. Okay, the fashion, mama, taking just play bubu, just ole kono to son. Yeah, play everything. Take the fashion, the mom, the igba, the egede, abi clear. Mo pe gidi abi ki won pofo. Oya Bintin send yẹn o. Wan go me send the last one yẹn. So at the same time tẹ́ bá rí ẹni tó bá rọ́rọ̀ tí ò sọ tó bá kàn lọ́jọ́ wájú ṣe rí nǹkan tẹ́ bò mọ́lẹ̀ yẹn ó ń bọ̀ wá nà yín lẹ́gbà. That is to say láti ìgbà tí gbogbo kíní ti ṣẹlẹ̀ làwa ti náà dídí jùlọ kọ́ ká Lagata àgbà tó bẹ̀rẹ̀ gbogbo àwọn shenanigans yẹn tó ń kó gbogbo information bàbá tó ń kó lọ sí the other side ló ti ká gbogbo kíní yẹn. So àwa dẹ̀ mọ̀ ipò òkè since tó yẹ pé nobody is checkmating this guy ó ń lò yín. So now ibi tá a máa play de lélẹ̀ the second verse lélẹ̀. ṣé wọ́n wọ̀ bọ́ ìwọ wa ọlọ́run ò ní pa Bíntín fún ẹ Bíntín abẹ́ ẹ̀ débi tó dáa tí Bíntín ò bá lè jáde kó wá confront Àdìjá
ayé ní tí ò ní nítumọ̀ bí n ṣe máa ráre gbẹ̀yìn ayé ẹ̀ ni bí n ṣe máa ṣe kí ni ó máa ráre gbẹ̀yìn ayé ẹ̀ ni ayé bí n tí ò ní nítumọ̀ o pé bí n tí kò sọ fún pé ìyá Dọlápọ̀ sí ó fi ṣépè. ṣe ti gbọ́ ìyá Dọlápọ̀ ti ṣépè ṣé ẹ fẹ́ pa ọmọ ọlọ́mọ ẹ fẹ́ ọmọ tó ń hẹ̀pù ọ ìyá torí Lagata tí ò jẹ́ kí ọmọ yín tójú ọmọ yín wá ràn bójú mùsù kò jẹ́ kí ọmọ yín ní bíárìn mọ́ ó ti gba gbogbo owó ọmọ yín tán ó ti ná gbogbo owó ọmọ yín tán ó ti lọ yá credit card owó hòtẹ́ẹ̀lì from Ibis hotel to Premier from Ibis to Premier Inn from Premier Inn to kí ló ń pè Disgusgua travel lodge ọmọ yẹn ló dẹ̀ ń sanwó wá kúkú bà yí ọmọ yẹn jẹ́ owó tọmọ kì í ṣe fọmọ yẹn gbígbé ó níṣẹ́ kan bóyá nọ́ọ̀sì kan ni bóyá IT kan ni bóyá nǹkan kan ni she's a trader she design clothes office stock wẹ̀tẹ̀ fún ní ẹ̀yìn ilé ni ní ẹ̀yìn ilé yẹn ìwọ Lagata tún wá gbé oògùn fún oníkólọ rì mọ́lẹ̀ nínú ilé yẹn nínú backyard yẹn nínú garden yẹn oníkólọ rí oògùn mọ́bẹ̀. ìgbà tọ́rọ̀ Bíntí kọ́kọ́ ṣẹlẹ̀ máa yẹn ìgbà tí kinní yẹn wọ àṣàṣì yẹn wọ ara máa yẹn náà ló fọwọ́ rẹ̀ gbé fóònù fún KD Fashion ló farabalẹ̀ copy voice note Bíntí tó sẹ́ndẹ̀ sí Lagata sẹ́wọ̀ndẹ̀ ó wá sẹ́ndẹ̀ sí Àrífà wá play gbogbo yẹn wá ń pariwo Bíntí ó fẹ́ dalé lólu ẹjọ́ kí ló ṣẹlẹ̀ ń bíbà tí ìyá yẹn ti ń ṣépè fún Bíntí kì í ṣe voice note kan o kì í ṣe voice note kan ló ti fi ṣépè fún Bíntí o ó tún lẹ́yẹ kan wọ́n máa sẹ́ndẹ̀ lọ́sọ̀ọ́ ó lẹ́yẹ kan ó ní ẹyẹ kan tó fi ṣépè fún Bíntí látàrọ títí dàgbà ẹ lọ mú ọmọ yẹn kẹtì mọ́ ìwọ̀n èmi àti Bíntí máa wọ ṣòkòtò kan náà kẹ irú ìyá yẹn kó máa sọdún nǹkan báyẹn tó dẹ̀ mọ̀ pọ̀ ọmọ ẹ̀ṣẹ̀ ó tún introduce Dọlápọ̀ tún introduce ṣé kí lórúkọ Bíntí kí lórúkọ Lagata yìí ná orúkọ muslim kan tó ń jẹ́ kèrèfí àbí kí ló ń ṣe kò Dọlápọ̀ orúkọ olóúnjẹ náà Nọ́sírù Lagata ló tún jẹ́ Nọ́sírù ó wá introduce ẹ̀ fún ìyá KD Fashion wàrà òun dó KD Fashion ẹjọ́ ń ṣe oògùn ẹ̀ ń ṣe oògùn yẹn to the extent pé o fẹ́ lé máa yẹn kúrò lé kí wọ́n lè jogun ilé máa yẹn o dẹ̀ gbé KD Fashion lọ sí ilé ara ẹ rí you never take KD Fashion to your house gẹ́ẹ̀ yẹn mo fi ọlọ́ba ṣẹlẹ̀ rí KD Fashion mọ́lé Lagata KD Fashion bí Lagata ṣe jẹ́ bó ṣe rí yẹn kò jẹ́ kó mọ́lé ilé ẹ̀ tó wà ní jílíàmù yẹn kò jẹ́ kí lady yìí mọ̀ bẹ̀ ẹ bá mọ̀ kó tó máa ṣe hòtẹ́ẹ̀lì tó wà ní gbogbo Kent gbogbo ẹ̀ ni wọ́n ti ná from Ibis travel lodge Premier Inn ó lọ ẹ̀kan níbi omi ìsàlẹ̀ abẹ́ bíríìjì Darford yẹn ibẹ̀ yẹn tún lò bẹ̀ yẹn ó fẹ́ lo ó bu ọmọ yẹn pa bó ṣe mú àwọn gẹ̀ yẹn bó ṣe mú èlé ló ń drop ẹ̀ bó dẹ̀ ṣe mú wọn báyìí gbogbo wọn sanwó fún ẹ. Crying shoulder náà ní ìnáwó tẹ́ńtù. wọ́n sanwó fún ẹ ó dẹ̀ kí n lójú 10 minutes lọ pàpàpàpà ó ti ṣe tán bíi àkùkọ pàpàpàpà ó ti ṣe tán kí ló bá mi mú wá àwọn ọmọ ẹgbẹ́ oúnjẹ kó là wá ṣùgbọ́n bó ṣe jẹun orí tẹ́lẹ̀tẹ́lẹ̀ orí ẹ fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ orí bó ti ń rù báyìí nísìn ìgbà tí ò sí oúnjẹ KD Fashion mọ́ báyìí no KD Fashion food mọ́ báyìí nísìn ọkọ KD Fashion lọ́wọ́ pọ́n ń jìyà oúnjẹ yẹn Ọlọ́run ló ní kó mú oúnjẹ ń sè ò bá fi bí pa ọgbọ́n àyẹn sínú ilé ìwọ ló wá ń jẹun orí ẹ wá ń fẹ́ bí orí fẹ̀dẹ́pò orí ẹ wá ń fẹ́ ìgbà yẹn gangan ni etí ẹ tí ò jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ etí ẹ ṣe wá ń jáde ó wàá jọyàn mọ́ gbà tó oúnjẹ tó jẹ yẹn kò jẹ́ kójú ẹ kò tún kò fìtì ojú ẹ mọ́ bíkọ́ ó ti já àṣejẹ oúnjẹ oríṣiríṣi oúnjẹ one pressurize ọmọ o gbọ́dọ̀ wá owó tíkẹ́ẹ̀tì fún ẹ o gbọ́dọ̀ lọ sí Germany o fẹ́ lọ petition one of the hosts o fẹ́ lọ petition ẹ àwọn yẹn wá rí pé wàá ṣeré champion idán gangan yes ó yá jáde yá
wèrè ó tún lo family KD Fashion ó tún wá gbé ẹ airport ìgbà tó tún gbé ẹ airport tán ó tún lọ drop ẹ sí hotel ó wà mọ̀ bó ṣe fẹ́ ṣe ṣé bó yẹ kó gba station lọ kó lọ mú petition yẹn kó kọ́ kó lọ mú lọ sí address tó fẹ́ mú lọ the next thing wá lọ sẹ́gbẹ̀ẹ́ mọ́tò ọlọ́pàá wọ́n ya picture àmì Germany mo ti ya photo pẹ̀lú àwọn ọlọ́pàá ó ṣe mú àwọn ọlọ́pàá yẹn kó ya picture kún wọn níbi tó ti ń ṣe petition yẹn kó máa kọ́ báyìí kó máa kọ́ àwọn ọmọ kéékèèké àwọn ọmọ inú ẹ̀ ìyẹn ń béèrè lọ́wọ́ ẹ pé Lagata why can't you write this thing only because you know you people are in college ẹ máa ní knowledge can you imagine that. Leches 10 minutes bí báwo na azal na 10 minutes. na chukwu na nǹkan tó ń pè chukwu fast. Even quickie gan gbọ́dọ̀ jẹ́ kó tó 10 ó yẹ kó tó 10 minutes lọ́nà. No quickie ò tó 10 minutes lọ́nà kí ló ṣe ẹ́ tó bá tó mọ ètò ṣe ní mọ́tò ní quickie pápápá ó ti ṣe tán náà ó tún wá gbé kúlà oúnjẹ. Ṣé wàá ní wàhálà ẹ pé ọ̀ndọ̀ àwọn gbà yẹn? ẹ náà ó yẹ kó lọ ó yẹ ṣé òun náà ó ṣẹlẹ̀ ìgbà tí ò ti sí balance fún wọn so àwọn náà yọ ṣe ni ìgbà tó dẹ̀ wípé òkè ká bá máa pa ọkọ ẹ̀ ọ́ ká bá máa sàṣìkò rìn lọ ilé máa gbà ẹ̀ àwọn ọmọ yẹn ti fẹ́ wọ uni táwọn ọmọ méjì bá ti wọ uni àwọn ilé máa lọ sí school ṣé wọn pé boy oh boy ní Lagata ni boy oh boy ibi táwọn èèyàn ti ń lọ sí school hello mọ́mí ẹ káàárọ̀ mà mo kàn ní kí n kí yín ni ṣé mo lè bá yín mú ọmọ yín láti school kò sí problem o. God abeg wetin me I go just talk about this matter ẹ ṣáà mo bẹ ma protect Binti abeg. Binti no go get problem I swear say. I know say no go get problem but truth be told ẹ yẹ ká protect bọ́ọ̀lù ọmọ ẹ pé ọ̀tọ̀ ní pé kí Binti sọ̀rọ̀ obìnrin tí ó dá sọ̀rọ̀ ilé ọkọ ẹ̀ irú ọ̀rọ̀ yìí irú àwọn obìnrin yẹn máa ń dangerous gan you see say the mama sef come out so ẹ ṣáà mọ̀ bẹ́ẹ̀ máa protect Binti o na wetin me go talk be that. But they need to apologize. That's why we're there and that's why they've been dragging us since last year. Okay, because see, when Lati came back, that he said after dragging Binti for that day, that Binti and Leches and Didi, they went to set camera everywhere. When Lati came back the next day, he said, they said it's the Oko that set the camera and everything, but someone gave the job to Binti. They put it on our head again. So me now, from yesterday when this person was getting angry that you have to apologize. What you did is wrong. I said, what did she do that is wrong? She was just saying, I think she spoke her mind again yesterday somewhere. The next day they wanted to drag her. And that was what triggered my memory that, hang on a minute, they've been dragging me and Leches for over a year now. That we're the ones in this case. That we're the one that we paid Pizu to do this job. And he didn't want to do it. We now gave it to Binti. He was now crying, Binti, don't do it. Binti, don't do it. Whereas, it was easy going. But I kept quiet all this while. But when I heard yesterday him saying, and what you said is wrong, Yaoba, I was like, what the fuck? So I don't even know where that thing came from. And when I started my narration today, Leches now said, yeah, it's true. That something to do with where the KD Fashion was now borrowing money. It got to an extent that customers will give her clothing and she can't meet up because she's giving the money to Lagata. Let me finish. I'll finish in a minute. She's giving the money to Lagata. So now Lagata wanted to travel to Nigeria. And then KD Fashion had to get the money. And she borrowed money from this guy. So that was where all those things came from. Blogging us things, calling me all sorts, and I kept quiet. And also I said, no. So we have nothing to do with it. But we were the ones that were there. When Binti was in jail, we were there for him. When the story came out that year, that once they should go and they threatened Binti. They threatened Binti's landlord that they will burn the shop and the address. Binti had to pack up middle of the night. We were the one that was there. We're the one that's been there since. So we're not about to leave them alone. When they told me that night, say it was 2 a.m. They told me that Binti's wife is in police cell. I said, what? That's when I came out and I posted, Mommy, when we got, I must not hear that you're involved in this thing though, because you're the one coming out to boast that you want to arrest Binti for that. That I must not hear that you're involved. And I called straight away. I called the police station. Someone was cussing at me. You're the one sending Binti. We're going to use Interpol for you. Are you fucking mad? Are you crazy? Who are you talking to? And by 5 a.m., the girl was out of there. And they were now telling Binti, come to some place, come to some D9, C9, whatever.
where they found out that nothing like that existed. So he sent kidnappers after Binti. And this one we got was still coming online to boast. Yeah, Binti is going to be picked up. Binti is going to be picked up. We have nothing to do with this. But we decided, no, we're not going to leave Binti stranded. Even all these people they're talking about now, all these Lagata people that they're saying they're around him, I can see they are victims. Most of them is blackmailing them. So even when I said I pity people a lot, most of them are victims. Even the ones that have dragged me, they're all his victims. He's blackmailing them either with their nudes or with cultists. Even the men amongst them that follow him like dogs, he's blackmailing some of them because he knows their addresses and they know he will turn up. Okay, look at that Monroe that we're talking about. Look at that very, very gentle host. Very, very gentle, soft-spoken. Look at Vegetable Island. Imagine going to their houses. I'm in front of your house. You came out, you were wearing yellow. You were wearing yellow now. You just came out of your homes. Why? Why? Okay. Why? And when I started dragging this guy 2023, he said it himself now. The day I said, me, I forgive Westo as well. That after all, Westo was just taking money here and there. That's all. But you Lagata, I will not leave you alone. Since 2023. When this issue came up again last year, they said we are gang fighting with Team Baba. I said, me, have I ever left Lagata alone? I've never left it. I always go for his conscience alone. That's why I said to people, Lagata, you don't go and recruit 1,000 people. I don't see them. You're the only one I'm going to focus on. So let anybody come and write anything. Let anyone blog anything about me. Let anyone say anything about me. I don't see them. It is only you I am focused on. And I am happy every time I see you with your eyes swollen because I know it's affecting you. Or you will run to the GP to collect medication, anxiety medication. Sorry, so I know. Sister, yes, ma'am. These people you said, Lagata are threatening. I mean, I can see you in your front of your house or what. Why can't they take action? This is talking and threatening. That was Monroe. Mommy, you know Monroe now. Monroe in Team Baba. You know Monroe in Team Baba. Yeah. Anybody. You mentioned Vegetable Island too. Yeah, Vegetable Island. So many other people. He saw one in the trade. Also, for you, you are Lobumi. You know, hey, just for Mubadi Mo. Yeah, different people. You came out the other day. Cry. You know, I know your work address. But I train that you can like your wife. Ẹjẹ sọlá tó máa wọ ìgbà míì kò kí ń wọ kò kí ń drive tó bá ń bọ̀ láti Gilliam tó bá ń bọ̀ láti South East ó máa gbé Northern yẹ ó máa ń sọ̀kalẹ̀ ní Woolwich Arsenal àwa ṣe sórí Lagata èmi mo don't focus on Binti èmi ni kò wọ́n bá tó bá pàdé ní Woolwich ọkọ̀ pàdé ní Woolwich Center máa tẹ̀ tí torí ẹ̀ dúró pé èmi lélẹ̀ ọkọ̀ lọ dúró dè mí anywhere kó wá face mi kí Binti lẹ̀ come and face me. Aláìwá jẹ́ tó lọ́jọ́ yẹn wàá mọ̀ pé sórí ẹ̀ báwa ṣe wà báyìí stylist ìgboro ni wá we will sit down and watch you not me we will do ẹni kọ́ mo máa dì pẹ̀lú ẹ̀. No, kí ni àwọn yẹn ṣe fún she just came hey, I didn't know he was a very, very bad person. He's a bad person. He's evil. You were right all along. But she couldn't say what he did. She was just panicking. She changed her username. And she now regrets that she gave him Baba's number. Yes, now. You to take everybody's DM, be stalking them. Stalking actually people is not allowed in this country. Lagata. National kini ló máa gbé mi àṣẹ síta. Ìwọ ò lè recognize you, I will recognize you. Màá bẹ́ẹ̀. Àwọn ò lè ju kókó mọ́. Even Nigeria wọn bí ayé rẹ̀ ẹ̀yàn ọlọ́pàá òṣì yẹyẹ tẹ́lẹ̀ ex-police kìíní. Ṣé ibi táwọn amóyàn tẹ̀yìn mọ̀yàn níta ní àwọn orúkọ yín? Wọ́n fi jẹ́. Mọ̀ pé one with God mọ̀ pé ex-police officer ní agboolé kan mo fẹ́ rántí police station yẹn. It's a lie, she's not, just lying. No, ó mọ àwọn ọlọ́pàá kan rí ń bẹ̀ yẹn. Ó wá parọ́ pé òun ẹ̀sìn ni. Ó wá parọ́ pé kìnìún kan. Àwọn tó tú ẹ lọ wá. I'm sure she's yellow fever. Àwọn yellow fever tó máa ń dàrẹ́ títì yẹn. Ìyàwó Mùsùlùmí tó wà ní tọ́jú àwọn náà ìyàwó ọlọ́pàá ni wọ́n náà ọ̀gá ọlọ́pàá làwọn náà. Wọ́n máa ń halẹ̀ bá wọ́n máa ń hẹ̀pọ̀ àwọn èèyàn nínà. Ẹ ṣe gan. Lẹ́nu ìyàwó Akálà. Ìyá yóò ṣí èrè ni àbó fẹ́ jẹ́ má jẹ́ ká mọ ká find out ẹ̀ gan. Àwọn yellow fever àwọn tó wọ́n wọ glove sọ́wọ́ bíi Michael Jackson. Ó dẹ̀ ń di kókó. Àwọn oní Michael Jackson ọlọ́pàá. Àwọn ní ìbàjá nothing will do Binti. Àwọn ọmọ ogbó kiri ìtàn. Ó sì nǹkan tó máa ṣe Binti náà bẹ́ẹ̀ náà. Spiritually everything. Bólúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀ bẹ. Àwọn ló máa fọwọ́ ara wọn ṣera wọn.
I think that is why this people came up. Mommy, mo tí èmi ṣe sọ bẹ́ẹ̀ ṣe ń gbọ́. Mọ̀ pé Binti ló wà ní Nàìjíríà rẹ̀. Àwa ò sí ń bẹ̀. Àwọn pípì yìí kẹ̀dẹ̀ rí ọ ráyè gan, ìka máa ń ráyè gan, ìka ọ máa ń ráyè. Ó tọ́ ní ṣe. So ẹ lè sọ pé ọ̀nà tẹ́yìn irú ìbípọ̀ máa gbà kọ́ gba ọ̀nà bòmí. Àwọn kẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ nípa wọn yìí, ọ dangerous gan, ọ ráyè. Àtìgbà tọ́lọ̀ sì bẹ̀rẹ̀, mo máa ń pe Binti ṣàrọ̀ra, cause abánidá oníbánidébẹ̀ ọ̀. Nísìn ìwọ ló ń lọ sí police station nísìn, Binti má wọrí, àwọn tó ń sọ fún ẹ má wọrí dà, ìwọ ló ń lọ, ìwọ ló máa mú. Exactly. Those are àwọn people yìí ti àwọn sínú ọtí dárúkọ àti morúkọ wọn tí èrè bá rí Binti forget gbàgbé pé apart from spiritually. Even when they say they have to go to police station. Orúkọ wọn wà níwájú àwọn olóṣìṣẹ́ Open protection order. Onibaja, remember I said that Binti did a petition that threat to life. He didn't put it at one police station. When they came to arrest the wife, they took the wife to another police station. Now they're telling Binti, you have to go to Lagos State. I even did a post there that this is exactly what happened to Mohbad now. Exactly. They didn't listen to Mohbad's petition. They now said, okay, Mohbad should come to answer Sam Larry's petition. Binti, what are you going to do in Lagos? He now said, I will be fine. I said, okay, Binti, now that the case is in the open, you have a lot of abiyamo around you. You need to speak out. Let everyone know. Binti náà wá àdírẹ́sì mọ́mì kejì, ẹ jẹ́ kí n bá Binti gbẹ̀mí ẹ̀ náà gbóná. Àwọn náà lè mọ̀ pé. Binti máa wá àdírẹ́sì ẹ̀, àwọn náà lè mọ̀ pé fọ́rọ̀ tó sọ yẹn. Ní mosquito bá jẹ tó bá ta Binti tó bá balẹ̀ ẹ̀yin KD Fastion, your mom, Lagata, and these people that threaten fẹ́ mọ pé báyọ̀ wicked gbogbo àná là ní Nàìjíríà náà gbogbo àlà lè kó ẹ gbàgbé ẹ̀ tí èèrà ikú èèrà tó bá rí èèyàn kan ẹ̀ dáràn. I even told Binti, Mommy, I told Binti, Mommy, I told Binti, same thing they did to your wife, they are going to go and do to you now. You will get to that Lagos place, they will now tell you to be frog jumping and be apologizing to Lagata. That's what's going to happen to you. He now said, okay, Toyin said she will go with him, he will go with him. Many people. And I said, okay, when you go that day, make sure you're doing live. Make sure you're on live. Because it will become a national issue. What Leches is doing is good, right? Don't mind him. What the Leches do that is wrong? They said not to come after the autopsy has been read. Not came after autopsy. Kí ló ṣe tó wrong is no Lagata ó máa ń dùn bóyá máa ń ṣe nìyẹn. ẹ lọ wo péjì Karakawa tó ń gbé káàkiri àti tó sọ di expose wèrè tó bá ti ń sọ̀rọ̀ imagine báwo ni bloggers máa send the petition báwo ni blogger èèyàn bẹ wí ó tún fi. He is the one now. òun ni expose now. Bí Comfy ṣe bu ó sáré lọ blog Comfy, you are a mad person, you are this. Mo wá wò mo ní ẹdúró náà èèyàn bu ẹni sísìn. Lálọ́kọ̀ láò fòyí sí òkè. He has dropped. Yeah, one of them. Ó máa jóná ẹ̀ ó máa ṣùgbé. Olóṣì ó ṣe oríṣiríṣi nǹkan. Adénìkẹ́ kọ́ owó ti wọlé. No, someone else came. Olaku came up. Ó wọlé Lẹ́ǹtì before mo Adénìkẹ́ ṣe bẹ́ẹ̀ yọ̀ mo wà lọ́nà mo ti ń lọ bẹ̀ yẹn. Ìwọ yìí ò ń sọ̀rọ̀ ṣé bóyá kó ṣe kó tó máa ṣe tán kó tó máa ṣe dáadáa. Ó wà pẹ̀lú the biggest sign Ìbàdàn. The biggest sign pẹ̀lú ló wà tó wá bí ìyá wọn dásẹ̀. Ó wà pẹ̀lú sign. He's going there with you. Ó wà going with you. Gbogbo wọn máa wà ń bẹ̀. Ó wà pẹ̀lú sign. He's going with you. Mo máa pe sign nsìn pé kí sign kó mọ̀. Binti is going with you. Orí tó kẹ́ welcome o ṣe ti gbọ́. Torí wọ́n No, she's not orí tó kẹ́ mi tún lélẹ̀ yọ. Wọ́n ló dá wa láàlẹ̀. Lọ́rẹ̀ wàá ní ìlú àti ìlú. Wọ́n fi jíìpì ẹ̀ máa fà wọ́n yẹn lẹ̀. Ẹ máa fà wọ́n yẹn lẹ̀. Tó ẹ mọ tó ná torí tó kẹ́ ni ṣèpọ̀ náà ló dá wa láàlẹ̀ bí KD Fashion náà ló ń jẹ́ bẹ́ẹ̀. No, this one is official. Ẹlòmíì lè máa.
mi lè máa jẹ. Káwọn náà change orúkọ wọn. Kí ló kọ wá? Ara kan mọ́ mi. Lẹ́ntì. Àárọ̀ ìmórí tí Vengeance náà wá bá Lagata jà tó ń sọ̀rọ̀. Ó ṣe wá jẹ́ ìsìn èmi gbogbo àwọn tí Lagata fi máa ń ṣẹ̀dá ara ẹ̀ nìyẹn. Àfàìmọ̀ náà ni. Ọmọ ní Kílẹ̀ tí mo ṣe ní sọ bẹ́ẹ̀. Wọ́n fi kílẹ̀ tí mo sọ bẹ́ẹ̀. Ẹjọ́ kílẹ̀ tí mo ṣe ní sọ bẹ́ẹ̀. ọdí bàjá èyí kò gbẹ Mọ́mí tí ó gbà ta anybody ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tó sọ àwa di èèyàn burúkú náà nìyẹn. Èèyàn rè fún bóyá èèyàn gidi lèèyàn ní. Àti ìmọ̀ra wa a bìlíìfì pé bóyá èèyàn ni láì mọ̀ pé ẹranko ni. Gbogbo ìgbà yẹn náà ẹ mẹ́fà gbé jáde. Báwo èèyàn tẹ̀ kí. spiritually lèmi fi mọ̀ pé Lagata ẹni bí ni. No, mommy, there was many proofs. There was many proofs. Àwọn náà tún wá fẹnu ara wọn sọ. Àwọn kí n wo brief. Àwọn kí n wò yín. Àwọn kí n wò yín bọ̀ àwa kàn sí. No, because Lagata will go and say, don't go to some platform, don't go to those platforms. Style Loma Fiso, don't go to those platforms because he knows they are casting him there. Don't go, Loma So. Over 20 victims came out. That's mommy. That is how we arrested Binti now. Over 20 people came out and said, Binti, Bawao, Inkoba ini Bobo in Shefunwao. Binti now used his platform to say, okay, come here. That was all. The next thing, Binti found himself in jail for 1 month. That time they arrested him. Okay. ẹ tún lo agbọ́tẹ̀sọ pé wọ́n tún lo ọmọ success náà wò pé why all this people why all this. Ọlọ́run àbí gbogbo yín o tó máa rán níṣẹ́ ibi. lẹ́yìn tọmọ success yẹn ẹ jẹ́ tẹ explain tọmọ success yẹn lóòótọ́. àyẹ̀dì yẹn sì rẹ̀ àyẹ̀dì tiẹ̀ nígbà tẹ̀ sọ ṣe lóru. yeah ọmọ success àti Binti they are padi before ó jọ ń ṣe ni gbogbo àti Lagata máa wà á rí wọn ó split àwọn méjèèjì ẹni tó ń target òun ni Binti. So ó wá lo gbogbo fọ́mátì àwọn tó wà lọ́ndàgráǹd yẹn ó lo gbogbo fọ́mátì yẹn now wọ́n pe Binti sẹ́jọ́ Starboy yìí ó mẹ́sẹ̀gì Binti lọ́sàn-án ọjọ́ yẹn Binti kọ́ọ̀tì ẹ̀ ó sẹ́ndẹ̀ sí mi pé àlẹ́ǹtì ó dàgbé wọn bọ̀ wá gbé òun ó ní Binti you know what wo surroundings ẹ̀ à ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ báyìí ó dẹ̀ wá gbé Binti ó gbé lọ sí station ìgbà tó dẹ̀ máa gbé dé station Binti ní pé ókè lóòótọ́ lọmọ success bú òun o lóòótọ́ lòun náà dẹ̀ bú ọmọ success ó ní okay evidence ẹ̀dá òun náà mú evidence jáde ọmọ success òun sẹ́ndẹ̀ okay èèyàn 2 fight ni ó yá case close kò tó 10 seconds báyìí message kan wọlé ní gbángán ẹ má yẹ kí Binti lọ Binti sọ pé ó ti bẹ́ẹ̀lì Binti ó yẹ kó máa lọlé lọ́sàn-án yẹn o ó yẹ kí Binti máa lọlé bí Lagata ṣe pè nìyẹn pé ẹ má fi Binti lẹ̀ o ọba ní interest ní lórí Binti ìgbà táwọn yẹn máa gbọ́ owó ti wà pò wọn ó gbé Binti láti bẹ̀yẹn ó transfer ẹ lọ sí ṣálágbọ̀n ní àbíbo alágbọ̀n ó gbé Binti lọ sálágbọ̀n ìgbà tó máa gbé Binti lọ alágbọ̀n báyìí wọ́n ní àwọn ní interest lórí kéèsì Binti ó gba fóònù ẹ̀ ìgbà tó ń sáàtì gbogbo kinní yẹn wọ́n ò rí kinní yẹn lórí fóònù Binti o ta ló ń sẹ́ǹdẹ̀ Lagata kan sẹ́ǹdẹ̀ wọlé ní pra Binti gan àwọn ṣọ́ọ̀tì Binti ti ṣe sẹ́yìn ó kàn rí rẹ̀ pé ìgbà wo lòún ṣe lé ìgbà wo lòún sọ báyìí ta ló ń sẹ́ǹdẹ̀ eléyìí bí wọ́n ṣe mú Binti mọ́lẹ̀ nìyẹn pé ó ti ṣe ọba ó yá ẹ tì mọ́lé ọpẹ́lọpẹ́ pé àyà ti wà ń bẹ̀ sẹ̀lẹ̀ náà dúró dídìdù náà dúró àdúró JK International òun náà dá sí. JK ló kà á ni. ṣebí JK pé wà ń gbà yẹn náà pé a gbúdọ̀. International ni. Bro abeg talk another person jare. I no like am o. I dey talk my own. No dey the matter. Na me tell Binti say make you no answer am because she dey with them Latin then dey cause Binti, bro. Okay, she called me anyway and they cut a short. Okay, kó má worry pé we will sort it out. Ó dẹ̀ ní lẹ́yìn tí o fẹ́ mu no kó má worry pé a ti sort issue out pé Hayat is on board, Dididu is on board, I'm on board, Sele is on board, so kó má worry. Then gbàtí Binti dẹ̀ máa jáde, a kò tún rí mẹ́sẹ̀gì yẹn ni pé kó má worry o. They are coming for Binti. So nǹkan tó kàn fa tí kìíní yẹn fi ń lọ sókè ńgbà yẹn àwọn tí Lagata ti ṣe over 20 or 25 people ló wá sí platform Binti
tó wá ní àwọn wá platform láti wá rojú ẹnu wọn nǹkan tí Lagata ṣe fún wọn ibi tí Bintin ti wọ wàhálà nìyẹn o. ok ìgbà tó wá ṣe yẹn tán Bintin tí wọ́n rò pé kò lè wá sórí platform mi náà ti wá sọ irú àwọn nǹkan bẹ́ẹ̀ lèmi máa ń like irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn mo máa ń like. Lagata was amongst you and Lagata will say they are anti-justice. Yes, they are anti-justice. Èmi support èmi defend Lagata mi ìfẹ́ kan bú ń gbà yẹn. Àwa ṣèsìn ni wọ́n jáde sí máa open platform. That was early 2024. Early 2024. But mommy coffee, ẹ bá rántí ìgbà yẹn. Tàbá ní Lagata ẹ̀ ní ká kò ṣe kankan ká fílà nínú. Ìgbà tí Kàrímọ́ dé tó ní day your day. Tó ní everybody dá oní èṣù. Ẹ̀mí ẹ̀kọ́ ni bàbá ńlá èṣù olórí burúkú kan ní bọ̀bọ̀. Kò sí ní. Bọ̀lẹ́sì kọ́ńfì lọ́wọ́ kọ́ fún mi ní chance tí mo kọ́kọ́ fi enter Lagata náà. Báwo sọ fún mi. Ó ní ọjọ́ kan lọ́dọ̀ Yèyé Kudi tí Lagata wá play. Ló wá play game ẹ̀. So mo á rí pé. Play game yẹn. You know say then na only confirm. ẹ jẹ́ káyà ti sọ. You know say that time na only confirm the savage among all of them. Confirm man that shit tí wọ́n gbà yẹn ni pé kíni. And ìgbà yẹn mo tọ́dọ̀ confirm rí rárá but confirm mọ́ mi dáadáa. So ọjọ́ yẹn kíni yẹn kàn bí mi nínú ni pé Yèyé Kudi cover Lagata. Mo kàn kúrò ní straight ni mo kàn lọ sọ́dọ̀ confirm ni ayé àti ìgbé ta ni àwọn orílẹ̀ ní kíní kan nìkan. Mo kàn fẹ́ wá tọ̀rọ̀ kan tó ń jẹ́ kí inú bí mi ni ọjọ́ yẹn ni mo kọ́ gbé fún Lagata lọ́jọ́ yẹn gbàgbàgbàgbà mo dẹ̀ bọ́lẹ̀ ń bẹ̀. Confirm dẹ̀ allow me continue sọ anything. Mo rántí ọjọ́ yẹn o kò sọ máa ń jẹ ìgboro dẹ̀ ń dàrú. Gbogbo ìgbà yẹn náà mi tí máa dáàgì Lagata. Ìgbà yẹn ìgbà tí a ṣe sọ̀rọ̀ o. Mr. Kọ́fẹ́ mọ tó ṣe. Mi tí máa dáàgì. Ó bínú jọ yẹn ó lọ sọ́dọ̀ Kudi but Kudi support ẹ wọ́n evident àwọn ọmọ school òun ni ó wá sí party òun gbà ní Kudi ṣe party òfò kan tó lóun. 50 years party wèrè. Inú bí Hayati gba ẹ̀mú kan pé ṣé àwọn people yóò ṣọlẹ̀ ó jẹ́ ká Hayati sọ̀rọ̀ and he got angry that day bẹ́ẹ̀ nǹkan tẹ̀mí mọ̀ ń gbá yẹn nìyẹn. Wọ́n á wò pé kí ló dé tí ṣe support woman tó support. Àtijọ́ ẹ̀ mo ti ń bú Yèyé Kudi náà. Pé ó sọ wọ́n ní àwọn ọmọ Lagata ó wá sí kinní òun ó ṣe kinní kan Lagata ti ṣu sí wọn lọ́wọ́ ní gbogbo yín. Ọmọ tí Lagata ṣe nǹkan fún ọmọ yẹn ó ń sọ nǹkan tí Lagata ṣe. Ẹ̀dẹ̀ tún ṣì ń ṣe ọ̀dẹ̀ mọ́ àwọn ìgbé bọ́ wáyé táwọn pípọ̀ yìí ṣe báyìí. Lagata kẹ̀dẹ̀rẹ̀ ó mọ bó ṣe máa ń wọ ọkàn àwọn èèyàn gan tó máa fi ohun ẹ̀lẹ̀ iná. Ó mọ gan. So èmi ní problem Lagata ṣá nínú gbogbo ọ̀rọ̀ yìí tó ń ṣẹlẹ̀ yìí ní gbogbo ní problem Lagata tẹ̀lé. Because èmi ló máa ń rí pé mò ń kọ́ àwọn èèyàn sóòrò. Èmi ló máa ń rí pé mò ń kọ́ àwọn èèyàn sóòrò kò dẹ̀ mẹ́sẹ̀. Ṣèbí gbà tó jókòó jẹ́jẹ́ títí ẹ̀ ṣe mo rọ́yàn kan kó wá máa ṣọ́ àdírẹ́sì ẹ̀. Lẹ́ǹtì ẹni tó fẹ́ kó pàdé tó máa pa ẹ̀ ó kàn ṣùgbọ́n sọ. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ó ṣe gbogbo ẹ̀ ló máa dàbí àwọn tí wọ́n ní kinní ìwẹ̀ máa fún. Ọlọ́run ní pé kí ìyẹn tètè sọ̀rọ̀ pé bó ṣe ń lọ lélẹ̀. Ó fẹjọ́ mi sùn àwọn ọ̀rẹ́ mi bí báyìí àwọn ẹ̀ sọ pé ibi mo ti mọ eléyìí. Èṣù tó wọ́n wá gan kí ló ń forúkọ ẹ̀ Daniel Gamba bí ṣe bí na Gamba bí name. You know Damba now, Leches. I know Damba. Damba ò mọ̀ kò mọ̀. Nǹkan tó máa ń dùn mí gangan ni ẹ. Ìwọ tẹ́ṣù bá lù èṣù ti rí ẹ bí ìmọ̀ọ́ṣẹ́ òun ni. Of course, ẹ má ní wọn ọmọ. Ó ti rí ẹ bí ìmọ̀ọ́ṣẹ́. Mo ṣe lọ ẹsìkúùtì iṣẹ́ burúkú ẹ̀. Lagata ó máa ṣègbé ní iṣẹ́ ẹ̀ mú sọ fún ẹ. Ó máa lọ báyìí ẹ̀ nínú ẹ̀fàyà tó jó. Leches, you know say na you first make me know say Lagata get me for mind say Lagata dey plan for me. Make I remind you that time you dey Yankee for Aya to tell, right? Yeah. I dey on the music platform then. You just tell me say omo shey na Aya be this omo dey bro. See wetin you do Lagata no dey talk about you nice o. I mean Lagata no get issue bro like can sorrow me I no dey really follow that guy talk.
Me in Basoro, now based on waiting day my profile that time, look like this one I own person. Look at Tawa. Now that time I can't clear them, but I know they follow and do anything at all. So na you take me one fee kiloman one fee do not talk. Kunayo. Sadist ni. Sademo, only a peasant, okay. Ẹ̀pẹ́ kéré ní Èkó Lagos State àwọn táàmù dáwọdẹ ó ń parọ́ mọ́ mi wọ́n ní ọmọ àwọn ọmọ ìyá kan wọ́n bára wọn sùn ó máa dáhùn lọ́dọ̀ láti ọ̀dẹ̀ olóòórùn àwọn olófo ó ní ọmọ jíìpì mo wà ní tírẹ̀nì ìjọ ẹ̀ ní tẹ̀mọ́ bí mo gbẹ́gbọ́ ọmọ jíìpì ló máa jẹ́ ẹ̀ mo á dákẹ́ ìgbà tẹ́mi náà máa mo ní ó wá síbẹ̀ mo ní ó wá sọ́dọ̀ àgbẹ̀ mo ní àwọn ìyẹ́ ẹ̀ mo ṣe báyìí ẹ̀sùn tó fi kú irọ́ ló dẹ̀ pàtó ní lọ sí Amẹ́ríkà yẹ́ òfòwò ló wà lamẹ́ríkà ìyá tó ń pẹja ní èbúté kó tó kú mo nínú airfire mo ní ó ní ṣùgbọ́n mo ní ó tẹ̀ wá da ó ní bẹ́ẹ̀ tí wọ́n ṣe ń gbọ́ àwọn ọmọ mi ọkùnrin ọlọ́run dẹ̀ ṣe ní ìná ọkùnrin nínú àwọn ọmọ ló bá dákẹ́ ìgbọ̀nbá kan wá ní àwọn ọmọ ẹ̀pẹ́ ní ẹ́ níjà ìwọ̀n ọ̀pẹ́ ó ní ẹ̀kíní kan agboolé mo ní agboolé òṣì o àmọ́ àwọn òsì ẹ̀fà àwọn Adidas àti kọ́tọ̀ àmọ́ àwọn ọ̀tẹ́dọ́lá àbọ̀ ń ṣe èrè lẹ́rù pé nítorí pé èèyàn kan wà ní ẹgbẹ́ dídọ̀ ẹ ṣinú ni ẹ yóò lò sí ta ló mọ ìrún ẹ jẹ àkókò kò fáàmà ní fisherman ní family ẹ olùsí wọn ní sẹ bá gbọ́tọ̀ bàbá ẹ ṣe bí wúmà yẹn sọ lánàá màmá fóònù onítọ̀lẹ̀ bàbá òṣè gbogbo àwọn bàbá òṣè àti yóò ṣì tó bí àwọn ọmọ òfò tó ń dalẹ̀ ayé rú ẹ máa ṣègbè ni generation yìí máa ṣègbè ni. jbb ẹmẹpẹ wà ọyàn báyìí wọn kì í wá láti ilé tó dáa. wọn wà ta ló mọ ọ̀ràn wọn lẹ́pẹ̀. tí Lagata fi rí báyẹn mọ́mísí mi máa ń sọ̀rọ̀ gan pé ọmọ tó bá ya wèrè ní tó bá dàgbà tó bá ń wúrù àti Lagata ń wù pé kọ́ lọ wó irú ọmú tó mu ipe ọmú tó mu ìwà mọ́mí ẹ̀ ló gan ni ìwà mọ́mí ẹ̀ ló mú ó dà pé bí mọ́mí ẹ̀ ṣe rí gangan nìyẹn. ìtọ́jú ẹ̀mí ṣe máa ń ṣe pé ilé ẹ̀kọ́ máa jóná ní ìwé ẹ̀fáyà ni. Sele is in the house, WC. Why they call Sele toilet? Why they call Sele toilet? Whiskey international celebration accountability. You go say W to the fucking chat. Okay, WC the fucking chat. Yeah, W. Ẹgbà ni tó dà ń bọ̀ yìí láti àná gan ni. Ìyá ọba la máa pè sí ìyá ọba. Ayat, nǹkan tó ṣẹlẹ̀ tí Lagata fi ní issue pẹ̀lú. Táwọn pásítọ̀ bá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ máa ń gbàdúrà ìṣẹ̀lẹ̀ gbàdúrà náà. Ìṣẹ̀lẹ̀ gbàdúrà náà. Nǹkan tó jẹ́ kó fi ní issue pẹ̀lú wa is because ìgbà tí nǹkan kan ṣẹlẹ̀ lórí platform ní that time December tọ́ni tó bá jẹ́ pé torí ọmọ yìí ló ṣe pa Mohbad tí client wọn tó ké jáde tí gbogbo plans wọn tó bàjẹ́ from that day àwọn tó ṣe I love you sí wa gan they started some kind of ó yẹ pé kò dé kọjá 3 months Ọlọ́run tó àṣírí wọn you get so this same public gbàtẹ́ni yìí bẹ̀rẹ̀ gbogbo game ẹ̀ gbogbo gmix gbogbo everything we came out I came out because I could not my own life is a life of accountability tó bá jẹ́ pé gbogbo wa ti listen accountability gbà yẹn ni àwọn èèyàn burúkú yìí tó náwọn of accountability gbà yẹn wọ́n nílò against wa at this late time because Sele máa lo another word lo another word gbogbo yín náà lè support. lo another word Don't say that. lo another word. Ìwọ lè fẹ́ ká tẹ̀lé máa gbà ọ́. Àwọn náà ti gbà. Sẹ̀lẹ̀ àwọn náà ti gbà. Ẹdúró. Ẹ bá fi Sele lẹ́ This is Sẹ̀lẹ̀ ọ̀rẹ́ kí ló ṣe fún yín báyìí? Kí ló ṣe fún yín báyìí? Ẹ fi accountability ní ilẹ̀. Kí ló ṣe fún yín báyìí? Another word. Ọ̀rẹ́ ó jẹ́ sọ̀rọ̀ ẹ̀
òkè ẹjẹ kó lọ ọ̀nà wọ̀ òkè ẹjẹ kó lọ ọ̀nà fún ṣẹ́ni. All of them ni wọ́n pé Lagata jáde gbà yẹn, they all casted him. Sele, Onibaja, you know, Binti, all of them casted him. You know how many times Konfi open show for us because of Lagata? Ọkọ̀ kí ló dé sísè àlẹ́ òṣè sọ kọ́ sọ fúlì tó ṣe ká ti mọ̀ ẹ wá. No, Sele sọ, wọ́n mo ṣe drag it Lagata. Ṣẹ̀ṣẹ̀ jí náà ni àtòrúra àtàná làwa ti wà bí pẹ̀lú bàbá rẹ̀. Today is not the only day in this life. Àwọn bá sí ọjọ́ yìí náà. Ọkọ̀ bàbá gbọ́dọ̀ wá ní wọ́n ń bò òun. Ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀. Mọ́mí jíbe bàtí 80-70 wọ́n wá mọ́mí jíbe bí ní pé àwọn máa wá bá àwọn sọ àwọn máa ń bá pray, àwọn máa ń bá pray. Mo káwọ́ lérí ni pé iye. Àti Ọ̀yọ́ bẹ́ẹ̀ ni. Àbọ̀ fúngbà tí mo mọ̀ lẹ́yìn. Mọ́mí Mrs. Jibe mọ̀ tó ń jẹ́ Sẹ̀lẹ̀, you understand, because the time you entered into this movement àwa ti kópa ti wá wọ́n dẹ̀ ti lé wa already. Ẹ ṣẹ̀ṣẹ̀ dé. You understand? Ẹ ṣẹ̀ṣẹ̀ dé ni. Ṣẹ̀ṣẹ̀ dé o. Àbójú ìṣẹ̀ṣẹ̀ là ní ẹ̀ṣẹ̀ṣẹ̀ jí ni. You understand? But Lẹ́ǹchì èmi ò ní time àti máa sọ pé ká máa bá àwọn èèyàn máa argue or máa explain. Máa ẹ̀kọ́ pé láyà jẹ sọ̀rọ̀ bó bá ṣe fẹ́ sọ. Very dark man sọ wípé you will learn the hard way. You understand? And you will learn a new thing. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsinyìí kò sí ẹyọ kan nú ẹ̀ tí mi ní evidence bí mo ti sọ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀. To the extent tó jẹ́ pé they had to plant somebody. Tó ṣe plant èèyàn sínú life Joseph Aloba. They planted people in our own lives too to monitor us. Gbogbo wọn dà lé nìyí ṣèbọ ti show true colour wọn. The important thing is èmi ń bọ̀ kankan èrè mi sì ń bẹ pẹ̀lú mi to pay to everybody according to wetin you don do. Gbogbo àwọn tó jáde ńgbà yẹn tó ní Sẹ̀lẹ̀ kinní kan kò pé 2 months kò pé 3 months gbogbo wọn náà ló tún fẹnu wọn wá rojọ́. But when they were doing their damage control and everything and bullying, you were all not there because you were not interested in listening to them. Gbogbo nǹkan tí Bintin gbé jáde lé nìyí. Ìgbà táwọn bank sọ pé ẹni yìí ò èèyàn burúkú ni. That lady was always defending. Táwọn máa béèrè pé you don't know this person. Báwo ló ṣe máa defend ẹni tó mọ̀ báyìí? Ṣé ò lọ́kàn lé ni? Only know kinní kan wọ́n sọ gbogbo ẹ̀ di personal vendetta and o jealous. And you cannot remove accountability from my way of life. Torí Ayọ̀mílé ní nínú gbogbo kàyéfì táwọn people yìí àti nǹkan burúkú tó plan for us is because I was accountable. I was very careful. You understand? So, yeah, I agree with you. Yeah, see, yesterday, me and you, wait, bro, no verse. Yesterday, me and you, they on WhatsApp, right? See the life we dey listen to. Oh, gbogbo àṣírí àwọn nǹkan tó irọ́ tó pamọ́ wa, wọ́n wá ń sọ òótọ́ lánàá. Wọ́n mọ irọ́ yẹn. Wọ́n mọ òótọ́ lánàá. They knew. You understand? They covered it. Like, okay, GP, mo ti ẹ fẹ́ sọ̀rọ̀ listing. Ìgbà tí Brekete bẹ̀rẹ̀ kéèsì yìí ní January 2024 àwa yìí jáde àní yes can anybody má ṣe anything lórí platform or tó involve Baba Mohbad, anything that we want to do about justice for Mohbad, go to Brekete. Ṣé Brekete ní anything against Baba at that time? No. But all of these people, ìgbà tá à ń pariwo ń gbà yẹn pé Brekete ló yẹ kó máa sọ̀rọ̀ DNA tá à ń sọ yìí, why tó fi ń ṣe kọ́ tọ́da, why tí Gurex fi ń lọ up and down, why tó fi ń sọ pé wọ́n fẹ́ kidnap bàbá, ẹ̀yin lẹ sọ pé ká dákẹ́. Ẹ̀yin lẹ sọ pé ká dákẹ́ ká má sọ anything, pé nǹkan tá à ń sọ kò make sense, and jealous Gurex ni, and jealous Lagata ni, but after 1 year plus, ṣe báwọn ló jáde tó bá sọ pé lóòótọ́ àwọn gbé bàbá kúrò ń Brekete, àwọn bàbá sóòtẹ́, ṣé ẹ̀ nà wọn lẹ́yìn ìgbà yẹn ni, ṣé ẹ padà wá say I'm sorry Sẹ̀lẹ̀, because the whole world bully, ìgbà tó bẹ̀rẹ̀ GoFundMe, ìgbà tó bẹ̀rẹ̀ GoFundMe, and Brekete sọ pé òun is a rich man. Báwo ni ẹ sọ pé òun fẹ́ bù wá tàbí máa ṣe báyìí?
wọ́n ní no Brekete is sick, Brekete kìíní kan over the government, powerful people. Money, I'm not seeing any powerful people. You understand? Any powerful people than these people. Our people in you, Jackie Baba Ile the right thing. Wọ́n ní integrity. Brekete dẹni yìí, Brekete sọ pé he will handle the case. Ẹnìkan donate about £2 sórí YouTube. Only can anybody máa mú one kobo. Ó sọ fún bàbá pé don't ask anybody for 1 cent. But ìgbà tí GoFundMe bẹ̀rẹ̀, àwa ni mo sọ pé mi yìí sọ pé go fraud me ni. But they should not donate any money because that money was planned to use to defame Baba Mohbad. Because they want get justice. They don't want me to get justice. But they want it, all those things to happen through Baba's name. And today, sure, she gbogbo ẹni autopsy da, toxicology da, kí la lè sọ pé owó tí ẹ ṣe, Sanshitu tó ń pariwo ń gbà tó fi gbé GoFundMe jáde. Iṣẹ́ wo ni Sanshitu ti ṣe ní 24 hours tí oyún inú lè sọ pé òkè o, wọ́n ṣe nu movement yìí. Movement wá di everybody is running up and down. Kò tó jẹ́ pé at that time, Wunmi gan ò lè sọ anything. You understand? Wunmi gan ò lè jáde confidently sọ pé òun fẹ́ sọ̀rọ̀, but all of a sudden, àwọn people yìí wọ́n kóra wọn jọ, wọ́n plant ara wọn sínú life àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní voice, Hayat, wọ́n gbóríṣiríṣi story wá, Sẹ̀lẹ̀, wọ́n gbóríṣiríṣi story wá, wọ́n ò mú evidence wá o. Wọ́n ò mú evidence wá. Àwa náà dẹ̀ ń wò because it was bullied to all of us. That we are fighting. Mama ẹni sùúrù jàre. Leches na wà no dey want to talk with all of us. Focus on Lagata. Ó gbàjà lọ sílẹ̀ kìíní ṣe ìwà tó ṣe kí la wá sọ̀rọ̀ ń pa ẹ̀? Kí la sọ̀rọ̀ ń pa ẹ̀? That's the question. Kí la sọ̀rọ̀ ń pa ẹ̀? Kí la sọ̀rọ̀ ń pa ẹ̀? Don't go up again. That's it. Don't go up. Àwọn akọ mi wá sórí kíní ẹ̀ náà ta support ní pé yẹ. Mommy, when he's talking about those people, we're talking about the moles around Baba. I don't think there's any female there. No, kọ̀kọ̀ yín pọ̀. Ẹ mọ̀ pé yín kàn tẹ̀lé wọn. Ẹ̀yin kàn máa ń tẹ̀lé wọn yẹn ni. But ẹ̀yin ò mọ̀. Ilé ṣiṣẹ́ burúkú ẹ lọ gbà rẹ̀ gọ́gùn. Mọ́mì, ẹ̀yin ò mọ̀ pé wọ́n ní bad intention. Wọ́n ní bad intention. But they put themselves at the middle. I mean, at the front. So they were leading you people into somewhere else. All the moves they made with Baba is to put Baba in trouble. Trouble, and more trouble. But you people felt they were good people. But they were all moles. Moles, we've always been calling all of them out. That you people are not doing the right thing. You're setting Baba up. You're setting traps. Baba even said it. Baba saw Binti by I know. And he mentioned names. But Baba is scared. If he comes out, people will say, more or something like that. Those around Baba, the evil ones around him, and they are so close to him, they're the ones making all the decision. That's why this case is going nowhere and it's been going around the circle since. And we have been shouting since. They call us Ika Nation. Select continue, sorry. Drew, you see, I understand. The reason why you won't find me talking is because I understand the level of manipulation that this public looking for justice for Mohbad has faced in the last 3 years. And that is why if the truth comes out, people will still be fighting. And that is why we are not getting it. Now, for me, when Brekete came into this case, now Brekete carry phone publicly, not underground, not secretly. He called everybody that he needed to call to make this case to shake. Tí Brekete ò bá pe Lagos State, ṣó fẹ́ ṣe autopsy tó ṣe inconclusive ni. Ṣá fẹ́ mọ̀ pé conspiracy and games oríṣiríṣi wà ni. Ṣá fẹ́ mọ̀ everything and all the things that were happening. But in between, ìgbà táwa ń pariwo pé but why was I from gbé bàbá ìkúrò ń Brekete? That time they were saying that Wunmi should come and collect DNA court order. You understand? Because DNA court order. Some of us were saying, why are you bringing this thing to TikTok? Let Brekete undo DNA. Let Brekete undo all of these things. The whole public was bullying us. And that is what I'm saying, that everybody was manipulated at a point. And now, Oju everybody tilla. You understand? Oju everybody tilla. As I am like this, nobody say we don't know waiting stop.
gbogbo game to play, gbogbo everything, gbogbo Lagata tẹ́ ń pariwo ní ìsinyìí. Hence, I won't even be screaming or wasting my time because gbogbo àwọn tó ń di victim ẹ̀ ní ìsinyìí, most of them, we want them. We want them. Especially this woman. We screamed. Nobody said they no see the warning. But Kiloshe, they were defending blindly. It was of Tosum, I want Tosumawa no, Toshi, I love you. Kinikon. At the end of the day, we saw the way they manipulated the whole public to tarnish our image. Kò ṣe torí anything, torí justice ni. Kí ló pa gbogbo wa pọ̀? Justice ni. Tí ó bá ṣe justice for Mohbad, ṣé fẹ́ mọ̀ tó ń jẹ́ Lagata ni. Ṣé fẹ́ mọ̀ tó ń jẹ́ Sele or be anything ni. But manipulation and people, manipulators and people tó jẹ́ pé in fact mo lè sọ pé kí Mohbad tó kú ni many of them ti mọṣẹ́ tó fẹ́ wá ṣe inú justice for Mohbad, and they did it. They did every single thing they are supposed to do to destroy this movement and to confuse the head of people. Ṣebí Mommy Fionis ló ń jáde ní àná àbíjẹta saying a lot of things about this same person. Ṣé Sele náà ló lọ gang fight fún wọn ni? You get? So if you don't understand what manipulators do, especially with their misinformation, you will get it confused. You will take the person that is saying the truth as someone that is envious. Nǹkan tó kọ́kọ́ fi bà case yìí jẹ́, tó fi bà justice for Mohbad jẹ́, òun ni owó àwọn host tó yẹ kí wọ́n fight strongly, wọ́n dá owó sí agbada wọn. Wọ́n wá mọ̀ọ́mọ̀ sọ pé no, ní accountability so that tó bá máa di later, wọ́n á lè fi owó yẹn fi máa bully ẹ̀. Àṣé gbogbo kinní yẹn ò ṣẹlẹ̀ at the end of the day. Àwa ta sọ pé okay o, ẹ jẹ́ ká ṣe kinní yìí lọ́nà tá a fi lè máa defend ara wa, tá a máa lè trust ara wa. They say we are saying nonsense. But today, ìgbà tí bàbá lọ sí Brekete, ṣé normally ṣó yẹ kí anybody tiẹ̀ lè? Bàbá yẹn ló sọ ọmọ ẹ̀ nù now. Yes, 100%. Bàbá yẹn ni the only family tó ń jáde tó ń dúró. Tó ní yes, nǹkan tó ń fẹ́ ni. He is the head of the family. He is the only father of Mohbad. But in between, look at the way they manipulated the whole public. I want to know is the Baba is the father of the year in 2023. To the perfect Baba and Shubu. Kí ló ń sọ lẹ́ni yìí. Ṣé mo yá many years tí ito bẹ̀rẹ̀ ní, you know, many dramas that have happened. But some of us, we have seen the games. We understand their games. Ojú wa ti là. Some things tó jẹ́ pé ìgbà yẹn tá a bá rí gan tá a bá sáré sọ̀rọ̀ tí ò sí evidence tá a kò sọ̀rọ̀ tá a kò prophesy. Okay, ìgbà tó lọ sí Àbújá tó ń sọ̀rọ̀ pé DNA wọ́n ní fi DNA secret DNA yẹn wọ́n máa ṣe DNA. Ta ló kọ́kọ́ gbé story yẹn jáde? Ṣebí Lagata ló kọ́kọ́ jáde tó ṣe tó pariwo síta pé àyà mi ká pé òun o this and that. The whole public turned their back, supported that guy. And was silent gbogbo nǹkan tí gbogbo àṣírí tó yẹ kó tún gbà yẹn ká mọ tá a ṣe máa di. Ṣé Sanshitu ṣe anything in the movement yìí ni? Ṣé àwọn people yóò mọ reason tó fi gbé Sanshitu wá ni? Ta ló ṣiṣẹ́ fún Ìyábọ̀ Òjó lẹ́ni tí gbogbo wọn pariwo? But in between, justice for Mohbad is a must. Some of us that are just quiet looking is because we don't want to turn to a nuisance. Because to bá ń bá wọn yàn. Sele, we are not quiet now. It's like a movement. We dey do our own underground. Of course, we dey watch. You get gbogbo àwọn èèyàn tó ń sọ pé this person is right, Lagata is right 2 years ago. Níbo ló wà lẹ́ni yìí? Ojú wọn ti là. They are seeing it. And people that are your enemy then, are you going to blame them? No. They also fell a victim. They also saw the manipulation. If one person cannot fight the whole world, if you are only one person and you are fighting all of them, they will overtake you, even with information. And that is what happened. First person, Anima Daruko Mio, what he transfer 50 million kúrò ní àkáǹtì bàbá, a ní kó má dárúkọ òun o, nǹkan báyìí, a tún kó information tó jẹ́ irọ́. You understand? They were planned. All those people, this person, he has his own people. I remember there's a time anybody can't tell Mojumi on this movement.
ẹnìkan dẹ̀ jáde this is sẹ̀lẹ̀ ó fògùn gbowó lọ́wọ́ obìnrin ó fògùn gbá kinní kan ó sọ kò sí nǹkan tó sọ tán ó fi nude threaten obìnrin. And I looked at myself, Israel, you did not do all of these things. Do I want to come out and be screaming like them? I said no. And I kept quiet. And I know, and I said to God that God, everything, all the truth must come out. And karma must be fast. Gbogbo ẹ̀ka là ń rí nísìnyí. Àwọn èèyàn tó jẹ́ pé time tá à ń sọ pé gbé bàbá kúrò ní brẹ́kẹ̀tẹ̀. Lagata was screaming on my head, saying àwọn fẹ́ bá bàbá sọ̀rọ̀ àbá fẹ́ bá brẹ́kẹ̀tẹ̀ sọ̀rọ̀ àbí kinní kan pé òun bẹ̀ mí settle relation. They brought a lot of lies. But how can we defend ourselves at that time? But in between, ṣẹ́ni yóò jáde wá sọ pé àwọn làwọn gbé bàbá kúrò ní brẹ́kẹ̀tẹ̀ ni, àwọn làwọn fún bàbá ní yàrá, and so on and so forth. Everything that I've done in justice for Mohbad, my prayer is that God should use it to scale and judge me all the rest of my life. It is enough for me to stand on. But the problem of justice for Mohbad is there are still some people, there are still some moles tẹ́ ẹ rò páwọn èèyàn gidi ni wọ́n, tó jẹ́ pé èèyàn burúkú ni wọ́n, bọ́wọ́ lè tútọ́ burúkú síta, ìtọ́ òótọ́ náà wọ́n máa sọ pé yes ṣẹ̀bẹ́ nìkan ló sọ pé gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ ní justice for Mohbad yìí pé bàbá Mohbad is still ahead of his game. Game wo bàbá Mohbad wà ahead in all of this? That is my question. Which game? Wọ́n di bàbá yẹn lọ́wọ́ mú, wọ́n di bàbá yẹn ṣe anything, wọ́n ti gbogbo kéèsì yẹn, wọ́n da gbogbo ẹ̀rú, wọ́n sọ gbogbo ẹ̀ di DNA nìkan. You understand? So if you see somebody, if you see somebody that is saying something like a prophet, it will be hard for a normal person to understand with a normal eyes, but it will only take time. Lagata is bad. From day one, I never had any reason to say I want to trust that person with anything, because I could see that his actions he was not able to account for his action. Because I will shift away from you. I understand. Even that time they said that we are called, we are this, we are that. But look at it today. Peace of mind. You get? Now, justice for Mohbad. Àwọn kan understand pé owó tó wà ní justice for Mohbad yìí ó kóríṣiríṣi. Àwọn kan wà tó jẹ́ pé public the way tá ṣe ń sọ pé àwọn kìíní yìí ó mọ̀ pé tabanika dá 1 billion láti fún Mohbad in justice. We all want to put that money together, and they are scammers. And that is most of what happened in justice for Mohbad. Movement tẹ́ sọ pé okay o ká dá owó ká ṣe phone forensic ká ṣe autopsy ká ṣe toxicology kó gba private investigator. Àwọn people yẹn àwọn dàlẹ́ nìyí gbogbo wọn ló wá kẹ́yìn sí bàbá yẹn lọ́wọ́ wọn bẹ̀rẹ̀ sí ni máa gbé. In fact, Arifa has been recording bàbá since December 2023. I'm asking myself, why are you recording that man? So máa ṣe pé o ní plan already láti fi recording yẹn fi bully man yẹn in the future. Ẹnìkan náà ló tún wo bàbá yẹn time tó yẹ kí bàbá wà ń brẹ́kẹ̀tẹ̀. Wọ́n record bàbá to the level tó yẹ pé wọ́n fọ́ bàbá yẹn létí bàbá ní ẹ̀dẹ̀ wa náà mi báyẹn gbogbo àgbáyé dé agbósétì. Mo fẹ́ di wèrè lórí ọ̀rọ̀ yẹn. Àwọn èèyàn ní ó ètè èèyàn báyìí ni, and I'm asking myself, why are you risking your life for all of these things? The evidence will be say if they do forensic of that evidence, you will see clearly. Most of everybody pé okay, most of Baba you are justice, because if they want to come to you and change your mind against Baba, they will come to you and say, look at that man, they donated money for him, he's not looking for justice, he's looking for fame. And I will ask them, how much did you donate for him? See Baba is back by justice from where? He's a trillionaire. Everything that Mohbad has truly will become his own. And for the offspring and those that comes behind in their family, where would the way to
Wọ́n confuse bàbá yẹn, wọ́n jẹ́ kí every time I say pé okay, ẹ ṣe petition. I've not seen one single petition from this day for him against anybody. Mi ti rí one petition. Mo sì máa ń sọ pé kó gbé petition, àti kó gbé petition ẹ̀yọ kan jáde tọ́lọ́pàá ò attend sí. Okay, sọ pé kó petition, ọlọ́pàá ò dá yín lóhùn. Bring it out. Let the whole world see it. I said again, take those petitions to VDM. But in between, àwọn criminals tó wà around the baba, àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ kí baba yẹn ṣoríire, wọ́n fẹ́ kí baba yẹn dolówó, wọ́n fẹ́ kó rójú tó ọ̀rọ̀ yìí. You understand? Wọ́n fẹ́ kí anything good come out from this movement and blame gbogbo blame wọn ó ní baba náà ni ò fẹ́ kí gbogbo nǹkan gidi yẹn jáde. You understand? Our people here are calculated. They are united to bring that man down, not to get justice. And we can see all of them. We can see them going to people's inbox, going to people. Wako Jilaro me, Wako the number come from Somalia. You will ask yourself, if you don't have a family in Somalia, what if one number any? Number come they are using it to trace your location. You are to read me from Burundi, places that you don't even have anybody. But what can you do? Nothing. Because if you come out again and say, oh, this is the person, oh, money is personal vendetta. Oh my God. All right. So when you come out and say this is what this person is doing, these people will come and tell you, oh, only personal vendetta pẹ̀lú Lagata ni, only personal vendetta pẹ̀lú Gurexi ni, who are envious of these people ni. But so what do you want us to do? That just continue looking from the surface and doing whatsoever that we want to do in a wise way, instead of exposing ourselves to online bully. Àwọn tó mọ̀rí tọkọ máa gbé orúkọ ẹsẹ̀ nu àná nísìnyí ọ̀tọ̀lẹ́ni tó ṣẹ̀ gbogbo àwọn tí Bella sọ pé òun ṣe kámẹ́rà down pẹ̀lú tẹ́ sọ pé evidence ẹ̀ mi gbọ́ ibi tẹ́ ti play evidence ìṣẹ̀lẹ̀ àbí tẹ́ gbé oko ìṣẹ̀lẹ̀ àbí gbé kinní kan jáde, but in between àwọn tó tún ràn yẹn náà wọ́n ràn so that ìṣẹ̀lẹ̀ máa tún jáde. I'm not going to fall for all those games anymore. Focused on justice for Mohbad. If it is not about Mohbad, I'm not interested. Everybody should face their karma. And that is it. So justice for Mohbad, it is important to many of us because our no potential Mohbad ni. Tẹ́ bá fa àwọn èèyàn burúkú yìí lẹ̀, kó máa penetrate àwọn ìyàwó yín, kó máa ṣe oríṣiríṣi nǹkan, ó máa kan ẹjọ́ kan, ó máa kan àbúrò ẹjọ́ kan. Àbúrò yẹn tó dẹ̀ lówó ju family yín ni. Tó bá dẹ̀ ṣe títí wọ́n máa pa, tó bá ti pa, autopsy inconclusive, toxicology inconclusive. Ìwọ gan tó ń sọ pé ó fẹ́ jèrè àwọn tó wà nílẹ̀, wọ́n máa fi wọ́n gan sínú problem, and that is what we are seeing. So everybody should be careful. That is the fact. I don't like talking about these people because mo believe pé the army tó wà lẹ́yìn wọn ojú wọn ò tí ì là. Ẹlòmíì kan ṣe bí ojú ẹ̀ ti là ní ojú ẹ̀ ò tí ì là, kò tí ì learn the hard way. And I pray your own time will come. All of us have had our own times of bullies from this person. You get. Everybody will have their time. And when you have had your own time, yeah, you understand what we meant when we say this person is evil. So, Mommy Jibe, you have all the time to talk now. Thank you for a sweet oration like I just want you to see you like that. You have poured out everything for all this, but first of all, I just have to appreciate Leches Baba. God bless you. God bless you. God bless you. It's been few days. Leches team, Leches Jenny, and I like your patience. And to bad bear long, to bani, to so tito, to the niboya. I'm not saying it's perfect or anybody is perfect. Celebrities are not perfect. We say too perfect. Only calculate Timoto Mole, Lori justice for Mubadi. Which is your condo, low more to low shaking you, right? But Leches, adopt that patient. More a lot want me, I don't know Leches. More a lot of told me, Leches, Lolo shaking it, Liberty Nossy, Kosi. But Montoje, any day, Nick Mamora, if I'm giving it to him, because then he really needs me in Isuru, Mati Temo into back Paromomi, Mati Bere, to me, walk Paromomi, the white bear. But Leches only Suru here,
láti bí ọdún méjì sẹ́yìn àbọ̀dún èmi ò rántí date ìgbà àti ọ̀rọ̀ nọ́ọ̀sì òṣèré nọ́ọ̀sì ó kà sára àti this lady Gidi wọ́n kà sára wọ́n dẹ̀ ní ọ́ nígbà tí wọ́n ń kó gbogbo àwọn evidences wọ́n dẹ̀ kó létẹ̀ wọ́n dẹ̀ gbé wá fún wa since láti bí ọjọ́ last week we been even that vengeance we are not angel kò sẹ́ni tó jẹ́ angel bíbá kò dẹ̀ sẹ́ni tó jẹ́ Jésù àbọ̀lọ́run right èèyàn náà ni wá èèyàn ni then even vengeance came we are there pé nǹkan báyìí ni even when he made it that what happened that nurse issue kò sẹ́ni tó mọ̀ but ó ní ó fà mọ́ ó mú ní kẹ́mọ̀ kí wọ́n tolerate nǹkan for long ó wá ṣàlàyé ìfà gbogbo èèyàn tó wà lórí platform rẹ ni pé wow bí Lagata ṣe parọ́ Lagata is the main issue ẹni ẹ̀kọ́ ẹni àdánù tá à ń sọ̀rọ̀ lé lórí èmi ò gbogbo pé rí àkàn èèyàn lọ kíní kò ní kálukú náà lóní tó ti ṣe tájẹ mọ́ it's not about anybody coming out with his oration. wọ́n méjì bèrè ṣe lè jẹ́ kí a sọ̀rọ̀ sí nǹkan tẹ́ sọ nísinsìnyí ẹ̀mí náà bìí mọ́ mi. èwo ni ẹ ok ṣe àṣọ ok thank you. ìgbà tẹ́ máa sọ ní ìsẹ́ ni pé ìgbà tó ń sọ̀rọ̀ nọ́ọ̀sì ò ṣe nọ́ọ̀sì right. bẹ́ẹ̀ni. ẹ̀mẹ́ pé sẹ̀lẹ̀ máa sọ̀rọ̀ kọ́lẹ̀ kó ní pípẹ́ ìwà yìí pé kò pẹ́ tẹ join justice ṣó yẹ yín. nígbà wo èmi ò ní gbà yẹn o ìgbà wo ló máa kó bínú mọ́ mi ẹjọ́ ẹ kò jẹ́ kí n kò cross ọ̀rọ̀ mi ẹjọ́ ẹ má bínú. nígbà tó ní kò pẹ́ ewu lójú tiẹ̀ sí. ó ti pẹ́ náà bọ̀ ìgbà tí sẹ̀lẹ̀ ń sọ yẹn ó yẹ gbogbo àgbà tí ojú sì wà ní ojú náà gangan tí ò bá sì wà lójú náà ló ń sọ. ẹ mọ̀ pé ìgbà tó ń sọ̀rọ̀ nọ́ọ̀sì lẹ́ǹtì ó fojú lẹ́ǹtì rí máa bò gan-an àwa yìí tamanika tẹnu bọ̀rọ̀ ẹ̀kọ́ sí kọ́fì ò fẹ́ yẹ ká sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn rà tamanika tẹnu bọ̀rọ̀ gbogbo àwọn kọ́fì wọn náà ní instrument Lagata ó ní nǹkan tí ẹ dúró ẹ má bínú kò ṣe pé bóyá èèyàn bá kọ́fì jà ẹ mọ̀ pé ọ̀rọ̀ lè ní ká má sọ òun right ọjọ́ tí ọ̀rọ̀ bá dẹ̀ tó sọ lèèyàn máa ń sọ because àwa yọ fojú ara rí nǹkan gan ọwọ́ nọ́ọ̀sì ò ṣe nọ́ọ̀sì àwa à ń bá lẹ́ńtì sọ̀rọ̀ ń gbà yẹn kò ń ṣe ti jà but téèyàn ò bá fi orí pípé understand ọ̀rọ̀ ẹ máa jẹ̀bi nǹkan tí ò yẹ kẹ́ jẹ̀bi ẹ máa gbé èpè tí ò yẹ kẹ́ gbé ẹ máa gbé sórí àwa yìí náà la wá tí a jẹ́ kí lẹ́ńtì lè ní voice láti sọ̀rọ̀. ok ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kí n má gbàgbé line of thought mi ìgbà tí èmi kọ́ wà ọ ní lẹ́ǹtì ń parọ́ irọ́ ìlà máa sọ pé ẹ̀rín làwọn èèyàn máa ń sọ kò ṣe pẹ́ lómi èmi ò mọ àwọn tó ṣépè fún lẹ́ǹtì but ìgbà yẹn ẹ má don't listen to him onírọ́ ni nǹkan táwa ń sọ nìyẹn àfi èmi ò mọ̀ bàtí Lagata òfò yìí sọ but òun ló sọ nígbà tí gbogbo èèyàn ń gbé kiri tó máa sọ̀dọ̀ òun tóun ṣe ìgbà tí lẹ́ǹtì tọ́lọ̀ òun wọnú ẹ̀ tó tan ìmọ́lẹ̀ tásìkò tó if I think about 3 days ago gbogbo alanu lẹ́ni bẹ́ẹ̀ last week ni ìrántí bọ̀ kò pẹ́ náà pé wow vengeance was on the okay Lanchi came to vengeance platform pé wow gbogbo apẹ́ níjọ́ yẹn bíi 3 after 3 gan gbogbo àtó sùn pé wow so nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìn ó máa ní time tẹ́ máa sọ pé ọ̀rọ̀ wà like you said ayat àsìkò ọ̀rọ̀ wà àsìkò wà ọ̀rọ̀ sí ọ̀rọ̀ wà àsìkò àbíbáwo ẹ má bínú Yorùbá ni but Ọlọ́run dẹ̀ ti wá fi wọn gbàtà gbọ́nsìn so ṣáàlì máa castigate pé àwọn tó support Lagata ti support yẹn pé wọ́n ní camera down ìgbà tó dẹ̀ wá sọ tí mo ní ẹ fi sílẹ̀ me I always speak for people nígbà yẹn pé àkíní kan ọ̀dọ̀ báyọ̀dọ̀ àwọn yóò jáde nígbà yẹn ló tún máa ń wà lèmi tí mọ̀ á ní pé kíní kan ìpè wọ́n ń parọ́ mú un ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn máa ní ẹ fi sílẹ̀ ọ̀dọ̀ negative vibes yìí náà wọ́n fúrọ̀ that's me ẹ fẹ́ mi sílẹ̀ ọmọ sùúrù lérè ni mí ló ti sọ pé lọ ní ọ̀dọ̀ máyì ló ti nígbà first time tí máa mọ negative kìíní yẹn ó ti pẹ́ ó tó di pé ó ń jáde léraléra nígbà yìí ló máa ní ẹ má jẹ́ ẹ má bínú abẹ both kìíní ète náà ni èmi lọ bá lókè dẹ̀ mo ní ó wà straight forward ó ń support àwọn kan jù kan lọ so nǹkan tí wọ́n fẹ́ sọ ni pé ìgbà tí Lagata sorry nígbà tí máyì yẹn sọ tí wọ́n sọ pé Lagata KG Fastion was there too níjọ́ yẹn gbogbo wọn make allegation against Lagata ó ní bẹ́ẹ̀ náà ló parọ́ mú àmì married woman ó ní òun náà ṣe camera down and that time when she spoke 70 ní ká máa patronize ẹ̀ pé òun mọ̀ bíbá there is nothing wrong in that èèyàn ẹ̀ para wọn pé ẹ̀ patronize ẹ̀ ń ránṣọ dáadáa
ìgbà tó sọ̀rọ̀ dẹ̀ mo á dá lóhùn ní agbogbo yìí ṣe ń sọ pé la camera down ṣé bí wọ́n wà ní UK ẹ lọ report ẹ̀ náà of course ẹ lọ report ẹ̀ tó dé akásùwà mi ṣe bẹ́ẹ̀ omi mọ́ ti ṣe ìyẹn lọ kó pẹ́ ní ti Karimo incident jáde ó máa sọ máa ní àmọ́ mi jíbe ẹgbọ́ àgbàdúrà fún màá ni mo ti gbọ́ wọ́n gbá nígbà yẹn náà bọ̀ mo lè gbá ní iwájú pẹpẹ ni bọ̀ ègún ló padà sẹ́ lórí ìtura ọlọ́run mọ̀ pé irọ́ ló ń pa má jẹ́ ń parọ́ fún ẹ ìyá ọ̀yọ́ náà ní ìyá ọ̀yọ́ máa gba nọ́mbà yẹn màá wá rí yín máa pè yín kó gbàdúrà fóun ní ti ìṣẹ̀ṣe kò pè mí rí kó bá tẹ̀ pè mí gan mi ní gbé nọ́mbẹ̀ torí ọlọ́run èmi náà máa ń gbé mi rìn kó tó kó bá mi wà kó bá rẹ̀ mi ìfẹ́ ọkọ nọ́mbà yìí ju ìṣì lọ ńgbà tá a fi mẹ́tì ńgbà ẹjọ́ ẹ bá wa mẹ́tì ńgbà tá a fi dán kí má fọ̀rọ̀ gùn lọ ìgbà tó tó déyọ̀dé tó ti ń sọ ẹ̀mí ẹ̀kọ́ ní èèyàn burúkú arákùnrin ẹni ibi lọ́rùn ni pèmí ibẹ̀ mo ti challenge pé what do you mean everybody wà pọ̀ wà ní déyọ̀dé don't kìnnì kan your enemy don't inherit your kìnnì kan enemies your kìnnì kan mo nínú nǹkan kan mí bẹ ìgbà yẹn mo ti gbógun ti ẹ̀mí kọ́ mo gbógun ti àwọn ogun ọ̀run ló gbógun ti ní spirit mi ti wà against ẹ pé no. akọ wà pé káyà ń sọ̀rọ̀ physically every physically spiritually ẹgbẹ́ wa èmi ò dé gba wọ́n pì rí báyà gift tó ń fún àwọn èèyàn mi tẹ́ mo máa ń dù fún wọn padà ìgbà tí gbèsè fẹ́ pa mí tí iyì mú £400 wálẹ̀ méjì owó gift mo ní kí ló ṣẹlẹ̀ tó ti bá ìgbà tí máa ṣe yẹn ti bá ra gift yẹn ọwọ́ yẹn akọ́ máa lọ gbogbo àmú ní kí ló dé kò tí ẹ rírọ̀ kó tú oṣù kan náà lọ wọ́n dẹ̀ ń gbé wá fún mi £400 lẹ́ẹ̀mejì kí ló dé mo bá mo fi ní mo ṣe ní kọ́ bá mi cancel ẹ̀ so àwọn ìta àwọn èèyàn bá fún mi lèmi náà máa ń dá fún èèyàn padà èmi ò gba half pay lọ́wọ́ anybody mi ò gbà kankan mi ìdẹ pé ọkọ lẹ́yìn pé lágbájá ló ṣe báyìí fún lágbájá because I won't give you my number and I don't want your own ìṣì nìkan ìpè báyìí tá a máa mi ìdẹ bá sọ̀rọ̀ rí mo kàn fi voice message lẹ́ pé receipt tá a fi sanwó ńgbà tá a dáwó fún bàbá nígbà yẹn ó tán gbà tí ìṣì wá gbà yẹn náà mo kàn fi mo tiẹ̀ pé kò gbé mo dẹ̀ fi message lẹ́ pé let it slide má worry fi gbogbo ẹlẹ́wọ̀ ọba tí má jáde wá sọ̀rọ̀ ó ti tán I'm not the type that will be going behind mama no torí mo mọ ìbínú ọlọ́run àtijọ́ ọlọ́run tó bá fẹ́ bẹ̀rẹ̀ I'm not perfect o but this is me ìgbà tí Lagata dẹ̀ ṣe gbogbo kìíní yẹn ṣe bí ìgbà tí ó sọ kọ̀ọ̀kan gbà tó dé mu ní mántàkù ó yọ àńdọ̀ ó ní ẹ kí ló ṣe wúmà yẹn àmàjí bèbí yẹn á dẹ̀ máa sọ̀rọ̀ sóhun àwọn lẹ́yìn mòlì lẹ́yìn mòrófò olóòórùn onídọ̀tí eléyìí jíjẹ don't mind that one ibi tẹ̀ títí àwọn ẹ̀ ti ṣẹ̀mí nìyẹn tí KD Fastion ní ají babe wọ́n block mi and you know why I always go to the morning by amashere I play oldies you know me all these 80s 70s 80s even up till now mo máa ń orin tí máa ń gbọ́ you can't take that for me màá tún wo pé gbàtí dẹni pé kí ló ṣàwílé ó fẹ́ jíjà láàrin mi àti àwọn ọkọ lọ́dọ̀ àfihàn tí ọ̀tọ̀ yín pèpèrèpè tó ní àlẹ́kùn ní mi mọ̀ pé mo ìtì àgbẹ̀sábọ̀ gbà tí wọ́n á gbọ́ èmi dẹ̀kẹ̀rí mi pé ṣe sorry ẹni ẹ tẹ̀ ní ẹsẹ̀ sorry mo ní mi ò mọ̀ mi ní sọ sorry àtẹ̀ ṣeré pọ̀ lọ but n tún wà bẹ́ẹ̀ ni pé most of these things we don't know and that's why I'm appreciating Leches God will appreciate you òun ló jẹ́ kárí gbogbo ló tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí tẹ́ bá ní pé ẹ̀ ń sọ fáwọn kan mi ò mọ àwọn kan tí àwọn even mami phonies I don't know her mi ò mọ̀ mi ò lọ sórí kíní wọn rí ntí kí gbogbo yìí kíní ìṣẹ̀lẹ̀ ń sìn àdóni ẹ̀kọ́ títí lọ sọ́dọ̀ ọ̀rẹ́ yìí yẹn náà títí ní kó gbogbo gbé fún òun náà gbé fún ó rùdù sí vengeance gbà mí ìmọ̀ vengeance ó rùdù sí kẹtìmọ̀ pé mi náà ti wà bíbá inú géèmù J4M ó ti pẹ́ díẹ̀ divine mission ní tọ́lọ́run lèmi wá ìmọ́lẹ̀ lèmi mi lè support òkùnkùn kí tó kọ ní ọlọ́run àdáni padà mo dẹ̀ wò pé ó ṣe lè bọ́ ní ipa tún sọ̀rọ̀ tútù fún pé ẹni yóò mọ kinní kan ó wọ́n náà ló sọ ó block mi ó ṣépè fún rẹ̀ yẹn gẹ́bọ̀ yẹn mi lè ever tolerate bọ́ yẹn mi ò ní ẹ sínú to I cannot before whatever your name is mi ò ní ẹ sínú but you are so rude o lè jẹ́ ni tí mo máa wà ṣe báwọn ọ̀rá ni àyà àtàwọn àǹkó yìí from there orí Facebook máa ti ń pe láti gbà yẹn láti mo mọ̀ lórí Facebook nígbà tó máa ń jàjà wọn àwọn òde dáṣẹ akọ máa ń wù wọn mo rí pé tó bá bu gan lóògùn fẹkùnkùn sọ̀rọ̀ wọn á sọ̀rọ̀ sí i pàtí dẹ̀ rí pé ó ti wà lórí TikTok báyìí máa ń fi nọ́mbà pè láti orí kìíní fún ó bá ní màá ní báyìí wọn á ní owó ẹbẹ lọ́wọ́ ẹ tèmi tó ń bú lẹ́nìí àìmọ̀ ẹbí ẹ̀mẹ́rin owó àkáǹtì Nàìjíríà àkáǹtì ẹ̀ èmi ò ń dá 40 mi dá bó tiẹ̀ jẹ́ 50
ó ṣe nǹkan ni máa ṣe ń ṣe fún ẹ láti ogún mi àbí ẹ tó níbo lèmi ti ṣiṣẹ́ mi níṣẹ́ mi àbí ẹ ẹlẹ́dàá mi àbí ẹ tẹ́tí lọ parọ́ but going forward àwọn tẹ́ gbogbo ibi tá à ń kó back yẹ ṣe bẹ́ẹ̀ sọ àwọn kan don't blame them. Don't blame them. If you don't bring the evidence out, the evidence is out, we will know. Ẹ kàn ń sọ̀rọ̀ lórí léfèléfè ni. Ẹ ti kúrò níbàá sí ìṣẹ̀lẹ̀ torí ẹ ti sọ̀rọ̀ tí ẹ kúrò. Ẹ jẹ́ káwọn yòókù náà kẹ́ gbọ́ táwọn yòókù. You just came to say kìíní kan. You are not free. You do your own too. Ìgbà yẹn àyà àti àmọ̀ ó máa ń ṣe yẹ̀yẹ́ ni ẹ̀rín ló máa rí. Màá ní kí mo ṣe ni wọ́n bá ti ń sọ̀rọ̀ gidi ẹ̀rín ni. So, but you. Ìwọ tí wọn náà ṣe accountability and we don't care your accountability you are always attacking baba gbogbo tẹ wá sọ sí tọmọlẹ sí bẹ́ẹ̀ yẹn lẹ́tìn wá tọmọlẹ sí gbogbo ẹ̀ so don't say àwọn people yẹn don't exonerate yourself please. Mommy, we always try but they didn't listen to us. I'm not talking about you. No, I'm not talking. Mommy, I was with Sele people before. Sele Ayat gbogbo wa a máa ń pè wọ́n ní Ìkà family ṣó yẹ yín. So we were together. Ẹ máa ń ṣe àyà tí máa ń ṣe yẹ̀yẹ́ ẹni sùúrù nǹkan tèmi mọ̀ ni pé gbàgbé máa fi gbọ́ ẹ̀bá ọ̀rẹ́ wọn náà ni ọ̀rẹ́ wọn ni Lagata gbà yẹn. No, Lagata was not part of us o. Never. Tẹ̀lé ni mò ń sọ mi mọ́ anyway but what nǹkan tá a sọ ni pé tẹ̀lé tó wá ń sọ tó make oration be like Anthony in the Julius Caesar you are not perfect you are guilty too as well. So stop coming. I want to love back personality so fún báyà wọn ni. But wa come by time ba mo àmọ́. Even Leches, mo ní ká ní yóò wọ́n bá ẹ máa interject bí ẹ ti sọ ti bàbá mi no ẹni sùúrù. Ẹ̀yin náà lẹ I've left ẹ̀yin náà lẹ. Mo kò dárúkọ náà ẹ jẹ́ sọ̀rọ̀ tán. Ẹ jẹ́ sọ̀rọ̀ tán àpọ́sí. Ó yẹ sọ. Èmi náà apostles ẹ jọ ẹ sọ̀rọ̀ ẹ jẹ́ kí n sọ. Okay. Àìjọ ṣé ọ̀rọ̀ yìí ti kúrò lọ́gbọ̀n Lagata ń ṣe báyìí ó ti dọ̀gbọ̀n. Kò kúrò lọ́rùn Lagata Tẹ̀lé ló change ẹ̀. Tẹ̀lé ló change ẹ̀. Then let me continue. You know ìyẹn mo fi accolade ẹni sùúrù ẹjọ́ ìyẹn ló accolade pé mo fi appreciate Leches ó ní sùúrù farabalẹ̀ then Binti náà tí ẹ̀yọ́ ṣe bí Binti náà báyọ̀ máa ń bá Lagata sọ̀rọ̀ báyìí I don't know but ọjọ́ láti máa ti rí Binti ìjọ́ tí mo rí Binti mo fi mọ̀ pé àbọ̀bọ̀ yìí ó wà straight forward tọ́ ni wọ́n ń adáwó tàrífà lórí platform àrífà náà àtúfún àbọ̀wọ̀n kan ló ń jẹ́ prince kìnnìkan Adéṣọlá ìyàtọ̀ sí tọ̀dọ̀ láti even ti prime boy àti ọ̀rẹ́ ẹ̀sìpẹ́dì àtúndáwó fún wọn how many hours àfi dàbí 500 la fún wọn jọ ẹ̀ èmi òun sì rè gun I'm sorry gbogbo alága but what I'm saying kí ló ti ń pè ìgbà tí kíní yìí lọ Binti first time máa ní àgbọ̀bọ̀ yìí ó mọ̀ láti wọ́n máa ní àgbéṣẹ́ fún ó kọ̀ wá nígbà tó ní iṣu yẹn tó padà ó ní òun ò bẹ̀rẹ̀ kọ́kọ́ dáwó fóun mo ní ọmọ ẹni ó jẹ́ ẹni olóòótọ́ yẹn mo fi ti kọ́kọ́ láìtì Binti but he talks too much just like Guresi ìjọwọ́ tí wọ́n ní ọ̀rọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kìíní kan ẹ̀kọ́ máa kìíní kan and dtt rẹ̀ tẹ̀ tó fi ní kíni mo ní no because ọ̀hún náà ó ti ń sọ̀rọ̀ jù lórí àti kíní and you agree so moving forward tí nǹkan yóò bá ṣẹlẹ̀ tí a rí sí tí Leches wá gbé síta tó kọ́lé tó take time ara wọn tí wọ́n ṣe investigation yẹn tí gbogbo nǹkan dẹ̀ tẹ̀ wọ́n lọ́wọ́ ta dẹ̀rọ tuntun àti lódodo ibi tá a láìtọ̀ ọ̀rọ̀ wá sí nìyẹn ìzọ̀ Lagata olórí burúkú adẹ̀ fún like Aduke said this morning òun lọ sọ́dọ̀ woman yẹn àwọn ló mọ̀ wọ́n ó lóun bá wọn sọ for Aduke to even talk to àwọn àgbàlagbà and she is right mo dẹ̀ ní àwọn òkúkú mọ̀ wọ́n àsìn bẹ́ẹ̀ ẹ̀yin àgbà ilẹ̀ máa jẹ́ káwọn ọmọ kéékèèké yìí sọ̀rọ̀ torí ó yẹ ká máa tọ́ wọn sọ́nà ẹ̀ṣẹ̀ bá hate wọn náà but ọ̀rọ̀ yẹn la tún sọ Aduke sọ̀rọ̀ dáadáa inú bí ó dẹ̀ sọ̀rọ̀ títọ́ òdodo ni mo fi kọ́ máa fáwọn ìyá rẹ̀ ó dárúkọ kò bẹ̀rù tó dọ́lọ́hún náà àgbọ̀dọ̀ gbẹ́ ní ìbẹ̀rù òtítọ́ ni ọ̀rọ̀ náà mi Ládùkẹ́ náà pàfẹ́ ìgbà kan òun náà ti sọ̀rọ̀ sí bàbá ó dẹ̀ padà fine oníkálukú tó Ọlọ́run ló ní ìdájọ́ so that is the way it is Lagata ni a center ọ̀rọ̀ sí lórí torí ẹ̀sẹ̀lẹ̀ ó fẹ́ máa tún mú nǹkan wá pẹ́ ṣèbí bẹ́ẹ̀ vengeance náà ní 2 years ago because we don't know àdẹ́gbọ́ mo tún kí yín bàbá God bless you. God bless you. Ọlọ́run àti máa bóòdì yín ojú òní tì yín torí ẹ̀yin rẹ̀ tàn mọ́lẹ̀ sí gbogbo ilé tẹ̀lé gbé gbogbo àti Binti pẹ̀lú gbogbo àti jíjù bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ̀tẹ̀ tún bẹ Binti má gbé síkà but Ọlọ́run ló ń ṣe ẹ ṣe ìyá mi ẹ ṣe Leches ẹ ṣe everybody ẹ ṣe. General Active retired GB. Thank you so much. God bless you.
Actually, I greet everybody. I've been on and off on this live session. I don't know if things have been said that had to do with vengeance before I came in, but it seems something was said about vengeance and Lagata and whatever. But let me say this, please, to everybody that cares to listen. Lagata is the center of attraction of this whole saga. The more we want to take the attention away from Lagata to go to other branches, we will start rubbing feathers with each other. When it comes to you once believe in Lagata, you no longer believe in Lagata. You once said this, you no longer said it. There's no saint. So nobody should come here and start behaving like an apostle, as if you have not seen before. Sorry, Mr. Vengeance, let me quickly just do some boundaries. I just want to say, you cannot say Lagata's story without going to the history. Because Lagata destroyed justice it's been destroying justice from day one. So yes. That's why they tried to take it back. Okay, so when okay. They take it Thank back you so much. How he's been sabotaging things, how he's been moving with people at the top. People calling themselves Team Baba, but they are moles. Okay. And we were here on this side shouting. So I even said similar things. I've said similar things before. We be praying. Some of us be praying. Who expose whoever. I pray that Baba, it's all of any being on society. It's about Dada. I want to summon to my favor. Just it. Mommy Jibebo. Yes. When it comes to Lagata matter, few days ago, I think I called Sele Ayat and this Lagata out about some money issue in 2023. I mentioned all of their name. I didn't together to this Lagata. So when I saw both of them here today, I was coming here, but in fact, the people that can share the story of Lagata more better are those people. Got exposed. Before I leave the table for Sele and then Ayat, for them to say anything they want to say about Lagata, let us concentrate on Lagata. The way Lagata penetrated some people in the past is still penetrating some people now. The way some people's eyes have opened, some people's eyes are still closed. If those people's eyes of the past are not opened today, you and I will not be here. And for those whose eyes are closed, we can only tell them the danger of harboring the evil man called Lagata. There's no past without a blast, I understand. But when we are talking about people that have once defended him, people that have once believe in him, you have to understand that those things were done by Lagata deliberately to seek for safe haven. The way he's doing it now to seek for safe haven from the likes of Lati and the remnant of women, Totini, Ashiri, Opomolowo, it's the same thing. So when we are dealing with this devil called Lagata, let us take that devil by the bull. Let us take it by the horns rather, so that we can pull out the horns. Lagata is everything evil. The war against Lagata is the war against anti-justice. The war against Lagata is the war against those that killed Mohbad. The war against Lagata is the war against those that are tormenting those that wanted to fight for justice with all their hearts. The war against Lagata is the war against those that are creating an enabling environment for justice of Mohbad to become a thing of the past. The war against Lagata has gone beyond the war of individuality. It's a collective war of J4M against a common enemy. Lagata is the common factor of everything negativity. Iye àwọn tí Lagata ti lé lọ ní justice of Mohbad yìí tó máa ń tàkà wọn ní méjì mẹ́ta ó ní iye tó máa jẹ́. Tẹ́ bá sórí èèyàn mẹ́wàá tó ti kúrò ní J4M. Èèyàn méje níbẹ̀ Lagata ló lé wọn lọ. Àwọn mẹ́ta tó kù bóyá kan sùn wọn ni. Tẹ́ bá rí èèyàn mẹ́wàá tí wọ́n ti di ìdàkudà J4M lónìí
torí bàbá ní tọ́pìkì wọn Lagata olómú àwọn méje yẹn ló sọ wọ́n di ọ̀tá bàbá mẹ́ta tó kù Ọlọ́run ló mọ̀ nǹkan tó ṣe wọ́n. So when we are dealing with Lagata, let us be dealing with Lagata with the consciousness of pé fighting Lagata is fighting against those that are enemies of justice. People should not think that you are having fracas with Lagata and you are just fighting Lagata. No! Lagata is a real anti-justice. When you are talking about Lagata, Lagata is equivalent to Iyabo Ojo. Lagata is equivalent to Toto Dike. Lagata is equivalent to Karima. Lagata is equivalent to Wumi. Lagata is equivalent to all other evil people in that house. So Lagata has a stake in justice for Mohbad, and his stake is negativity. So don't be surprised when we are talking about him. We don't want to go to the issue of going to the unit level of how somebody talk about Lagata possibly in the past. And no. If we want to go to that, then we're going to be losing the focus on the grandmaster of the evil. The grandmaster of the evil is Lagata. Let us deal with him decisively. He has been saying there's no evidence. Evidences abound. Those that have the remnant of the evidences should dash it out witty. Should dash it out witty. You need to curb that tentacles of Lagata in J4M today. All the evil he has done, we have to paint it on the wall. Write them in capital letters so that even those that need glasses can easily read it. Even the deaf can hear it. Even the blind can see it. Even the dumb can whistle if he cannot speak about the evil of Lagata. Not only to these generations, but to the generations that are yet to be born. Lagata is super evil. Threatening women, threatening married women, threatening them with everything. So let us concentrate on Lagata. Every other thing at this level actually secondary. A win against Lagata is a win against anti-justice. A win against Lagata is a win against anti-justice. Let us concentrate on Lagata. Let us go for Grandmaster and leave the small devils now. Please, thank you and God bless you. Mr. Vengeance, what you said, everything is what we have been saying in 2024. You understand? And when you said, okay, let me go back to G-Babe. Mama, you said I called Vengeance and Lagata. Vengeance is a different character from Lagata. There is no any relationship or any comparison or anything. I think I've cleared that. And if I'm talking about the genesis of justice for Mohbad, I remember that November 2023, I exposed an audio, a screen record of this person on Temi's platform saying Team Temi, they are working closely, that audio between Mohbad and Wunmi, where Mohbad, the living Mohbad, was pointing at Wunmi and àwọn tó ń kọ́ ẹ, at our family. You understand? When I was pointing to all those things, the whole world were not paying attention to it. So, Mr. Vengeance, you talked about some things now in the last 5 minutes, that those things that you talked about as this person, this Lagata, being the weapon fashioned against justice for Mohbad. I've been saying it since 2024. 100%. I've been saying it since 2024. When I saw him, the week I saw him that he opened Brekete Gaza, February 2024, I was the one that came out to say, how can you call yourself Brekete Gaza? Because I'm trying to understand. Gbogbo Agbaye is seeing that Brekete is doing a great job. We are happy that Baba is even there at that time, fighting, and the case was getting like all the exposure. Lagos State was being exposed. At that time, I said, why is this person putting Brekete Gaza in his name? All of a sudden, Baba is at Brekete. You are doing protest in UK. You are bringing Baba to your phone.
You understand? That time, the whole world was against me. And that is why I'm saying that if you said I was screaming at Baba Mohbad, the time I was screaming at Baba Mohbad, look at that time, all of these evil people, including Lagata, in fact, then I said, I opened a username, that they talk fake account for justice for Mohbad. I had one username called that I labeled a gang led by Lagata at that time. That attack, or whatsoever you called it, was because of these people that I saw around Baba, that they will come to the public and say something else. They will go back to the Baba, they will say something else. They will make the Baba to do something else. That was why I was screaming at that time. That Baba, tí àwọn people yìí tó bá bá kíní yìí jẹ́ tán, ẹ̀yin nìkan ló máa kù. Who is facing defamation case today? Did you see any of their name in it? Most of them are even saying they are playing victim to say, this Baba, he used their head. This Baba, he lied to them. He kinikon, he that. And whereas when they were with Baba, 200% that time, controlling Baba's TikTok account, withdrawing Baba's money, Sele SA was screaming at that time. Accountability then was loud because I was saying that they will give you money. You see this money that we are talking about. What if you from saying we want to help you? What if you buy elomije? They remove control from the life, your life that you were normally controlling with whatsoever you have managing. Immediately they put money in your life. They will start controlling you. They will start making decision, wrong decision. They will start advising you and planting evil people in your life. Everything happened around Baba Mohbad. And look at all of them. Batomadi, November 2024. A big fight happened. When I'm asking that, Odumosu, how can you call yourself a lawyer and you are telling us that petition, you wrote petition to the police, embalmment petition, this one petition. We are saying, stop showing us news from Punch. Show us the real petition, I even said then that, Baba, eko gbogbo àwọn petition to kó fún yín, eko síta, case yóò ṣe case tẹ́lẹ̀ fọwọ́ bò lábẹ́, expose everything. That was when they were doing their underground. Bossman was there. All of them were there. All of them now that are still claiming that Baba yen fuck up ni kò jẹ́ ká ṣe kíní kan, òun ni ò ṣe kíní kan. And I'm asking myself that you people, all of you are claiming that you are connected. How come you can't use that your connection to arrest the Binti in 2024? You can't use this connection to bring the people around Mohbad to an interrogation. But that time, they manipulated the public. They were in the public. If they say make we donate money, now their money, they force always big. If we say let's petition the people around Mohbad, I'm talking about February, March. You know, vengeance, if you remember, there was a time that Odumosu was Baba's only lawyer. Igbato di April, Baba went to Brekete in March, January, February. He said, Brekete said to Susie that he doesn't want to work with anybody. He doesn't want any public lawyer. He will do everything himself. Then Odumosu, according to Lagata and all of their exposure, because they confessed last year to removing the man. Odumosu, Gurexi, Lagata, they planned how Baba left Brekete. And they went to play to Wumi's hand, to Wumi's will, by giving her a court order. Brekete that time said, person meat lost for soup. They talk, say, make you open your mouth, make we smell them. You say, make we go bring court order. Say, to open your mouth, make we smell them, make we know.
Shey na him be the problem. But at that time, people were not getting it. They were not understanding. But what should we do? Someone like me, I faced a lot of bully. I even see now, I saw my sister here, Toyin. I remember that time. She abused me. If I want to calm down, maybe the energy of Mohbad don't do too much. I go listen to that voice. The way she abused me that time. You understand? But those things are past. This is the 2026, the future that we have been screaming. Say, the future will bring justice for Mohbad. This is the time. But look at it. Ìgbà tó di April 2024. You get? Ìgbà tó di April 2024. Brekete ní, wait for 14 weeks, abi 13 weeks. So that the autopsy result and toxicology that the government did, so that it will come out. You understand? All the criminals around Baba at that time that wanted that man to fall into the hands of Wunmi, what did they do? They started GoFundMe. The people that started GoFundMe, you can see all of them. They are the people now that have ganged themselves up. They said GoFundMe. But when the things, when Brekete was saying, wait for 13 weeks, I will handle everything, they all listened to it. And my question is, ṣé tó bá jẹ́ pé Brekete ló handle case yìí, tá a ṣe GoFundMe, tá a fún Shitu ní owó láti wọnú case yìí, are you saying this is how the case is going to be at this time? So, yeah, we can't blame anybody. They manipulated us, a gang led by Lagata at that time. And look at them. Ìgbà tó ṣe gbogbo iṣẹ́ tó máa ṣe tán, ṣe wọ sàkúrò lẹ́yìn bàbá ni. As at November 2024, all of these people know what they did. They have already completed their assignment. Until today, look at it. We are still trying to recover from whatsoever they have planted then. And that is what we are saying. Lagata came to justice for Mohbad to destroy it. And I wonder, tó bá jẹ́ pé first time tó ti ń ṣe kíní yẹn nìyí, you understand, they've been doing it for a long time. That they will cover up something before they can recommend you to do something. That means the people that recommended you, they trust you that you can do it. That is why they did. And look at the way everything is going. We are still unable to get justice for Mohbad. Even the DNA cut out that time. We still no see him now. The manipulation is showing up now. But we are saying it that, our people ye, Baba Gogon lo fe wa attack. You remember when I released an audio of King White thanking Lagata for a job well done. Imagine if King White in 2023 is telling Lagata that his job well done. Isha Wuloshe. Yes, please say something. Let me just interject you. Let me tell you the facts now. You see, do you believe that all those audios you released, do you believe that I didn't hear any one of them? Neither did I see any one of them. In fact, this Lagata, I will say, where he was talking with Temi's platform, saying he was working closely with them. Do you know it was until January 70 brought it out that I got to know about the existence of that audio? Those are the things that were happening at that particular time. Those of you that knew Lagata already created a brick wall against you so that your voices were not heard. It was part of the mercenaries of that boy. That was what he did. That guy is a gamer. That guy is a gamer. And just like you said, in fact, when you look at Lagata, you know that it is not the first time Lagata is doing this kind of game. The guy knows the game too much. If not because of the spirit of Mohbad, Lagata would have walked away with a lot of cover. It is the spirit of Mohbad that has exposed that boy. I'm telling you the truth. Lagata is known for who he is. How can somebody be bearing Lagata? Do you know the meaning of a Lagata? That name itself should be scary enough for us to have been wary of his existence in J4M. But we didn't take it like that. We didn't look so deep. We were actually deceived by the soft-spoken nature of the guy called Lagata. I said, if anybody told me that Lagata would be speaking now like a Malu,
máa jiyàn pé láyé Lagata lè sọ̀rọ̀ báyìí. Is it not the same Lagata ló wá ń pariwo ló ń fẹ̀ fún Lagata tó yẹ pé ṣe ló máa sọ̀rọ̀ gbà yẹn tó máa sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan tó yẹ pé ẹni gbọ́ fún ẹsẹ̀ ṣé mo lọ wá di ẹni tó gbé over sẹ́ni tó ń pariwo káàkiri báyìí. That is how you know manipulators. That's how you identify manipulators. Lagata is evil. You see the likes of you, Sele, and Leches Baba. Lagata also the other justice for Mohbad, so that even when you shout, nobody will listen to you. Even when you cry, nobody will listen to your lamentations. It was part of the game that he played, but God has turned the table against him now, and he must continue to be exposed. A win against Lagata is a win for justice for Mohbad. You can continue, Sele. Sele, thank you so much. I swear, this thing that Sele, sorry, thank you. Rangers, I greet everybody. Let me just say this, just maybe to so you understand. The only thing I know about this justice for Mohbad, at least I know little about it. Vengeance, I can direct or anything. Sherry, nǹkan pọ̀ lẹ́yìn kíní ẹ̀rọ lẹ́yìn tí ló mọ̀ torí àwọn ọ̀kan wà tí àwọn ọjọ́ máa ń sọ̀rọ̀. Let me just tell the truth. Ẹ̀kan mention orúkọ ẹnìkan wà mẹ́ẹ̀ tẹ́ pé òun ogun destroyer tí o fẹ́ kọ́ ní justice. I will mention the person's name. Kò sí kankan tó lè ṣe fún mi. Mi ò hide the picture gbogbo everything mi wà nù bẹ́ẹ̀ kò sí kankan tó lè ṣe fún mi. Ó ní gúrẹ́sì. Mo pé I called the man by myself and I had some question. Winners. You need to say everything, please. No. Oh, please. Winners. Listen to the host now. Winners. Mi ò like bó ṣe bẹ̀rẹ̀ yẹn. Ṣé o mọ̀ pé orí platform wa lèmi àti ẹ ti jókòó tàbẹ̀ sí ma wá nọ́mbà Brekete tàbẹ̀ sí ma delegate. Lagata was there. Lagata took you off the platform. Leches, don't worry. Let him talk so Mommy Ajoke can talk as well. We know how Lagata play in this game to play life well. No, but winners, I think winners saw the light as well, like 2025. So maybe no. No, winners, you're supposed to come back. Oyeka Soro, Debitoro wa. Omo later when you saw the truth, it was game over. Goresi wasn't what the problem. Lagata won everybody. He destroyed everybody before Goresi started following Lagata. So mo ba se sọ̀rọ̀ Brekete sí ni, o mo bi ta sọ̀rọ̀ yẹn dé. You are in the platform. Me and you will be on the platform from 12 to 6 o'clock. Even ìgbà tó lọ sí Brekete, ṣe bí gbogbo ẹ̀ ni a mọ̀. Ìgbà tí Lagata wọn bẹ tó ń brainwash ẹ, o ṣe jẹ́ kó wọ́n mọ̀ nǹkan yẹn. Àwọn kan ní sọ̀rọ̀ ni, bọ̀ nǹkan tá a bá mọ̀ la máa sọ díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ bí àṣọ yẹn náà ló bá Adébíbáyọ̀, òun náà là ń sọ yìí. Àní sọ̀rọ̀ púpọ̀. Because winners, please, I want you to speak. I want you to speak. I've told you people, this issue of if you saw before, No, Mr. Vengeance. No, that's what happened. No, Mr. Vengeance. Where Leches was going was, winners, you were here, Lagata took you away and went to twist you, and then you changed your mind and all that. And we could have probably used your information and your connection with Brekete to get justice earlier. And that's why I quickly chipped in to say, Leches, let us slide. Lagata went after many people just to confuse so many people. Yes, of course. Yeah. So that's how it goes. So it's not like he's not saying that winners shouldn't speak. What he's just saying is like he upset that there was a lot of delay. That's all. Okay. Yeah. Winners, please, Faja. Winners, go on, please. So, tell us everything that happened, please. So thank you. Winners. Talk everything you know about Brekete, about everything. Please say it. Thank you. Winners, you have gone mute. Yeah, Baba. Please, Professor, this is Mokoni. Musi one line radio. Oh, continue. Continue. Winners. I don't have all the time for this.
to continue. Relax. If you don't have all the time, drop and go. Nobody called you here. If you don't have all the time, drop and go. Madam Ajoke Stars, I control my time. And I tell you what my time is for. I'm not directing my words. I am not directing my words to you. I am not directing my words to you. I'm not here for that. Don't tell me you don't have all time. You have other things to do. Madam Ajoke, don't attack anybody, please. You don't deserve my attention. Don't attack anybody. You don't deserve my attention. Then shoot someone. Shoot someone. You are not here for personal attack. Please, thank you. Better. Can you calm down, Madam Ajoke? Calm down. Winners lọ sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. We are talking about Lagata. Tí winners bá mention orúkọ yín ni ò ní pé kẹ wá sókè kẹ wá sọ̀rọ̀ sí. ọ̀rọ̀ èmi àti winners yíra wa èmi àti winners la Mọ́mí Àjọkẹ́ fẹ́ sọ̀rọ̀. èmi àti winners lájọ bíúdù nǹkan tó ń pè ní part of Brekete. A wà ń bẹ̀ for nearly 6 months than deliberate because winners ti bá Brekete ṣiṣẹ́ rí ni mo ṣe wò ó pé yes this is a very good loophole. Kado wọlé winners was a very good choice until ìgbà táwọn wèrè kan wá sọ pé àwọn fẹ́ máa gbé ló change narrative winners tó bá ti ń lọ bí iṣẹ́ you can be talking. Winners are padà later. Ẹ jẹ́ kí màmá Yes, sọ please. We are not talking about winners will come back please. Scenario, Mommy Jibe, I'm not scenario. Come back, buy it. Come back, buy it. Because you know your friends. You know the way you play. Winners lọ bí iṣẹ́ ìyá àjọ Winners. ló lọ bí iṣẹ́. Madam Ajoke, just a minute. I'm not in order to speak. I'm not in order to speak. I want to. èèyàn mi ni winners. Madam I want to Ajoke, hear you. I have a joy. I have joy. Madam Ajoke, Sherry, winners, when winners is ready, winners should speak. Should speak with no fear or favor. And should say the truth. He was talking about Brekete before he was interjected. So anytime he's back, let him speak about Brekete. A lot of people really wanted to know what happened with Brekete. How did we get here with Brekete? Those are the part of the gray areas. Who are those that orchestrated Baba leaving or Baba not staying? Who are the jinn? To wà nínú go? Tani àwọn wo gangan ni? What role ni Lagata play nínú gbogbo ọ̀rọ̀ yẹn? Àwọn olófaraba. People really want to know the truth of this matter. So when winners is ready to speak, let winners speak. And winners should not lie. Because the spirit of Mobile come out of anybody. That is it. Vendors, let me tell you something. Let me tell you. Surely, we winners who are buying, who bear anybody. Good. Who bear anybody, but you are buying. If you want to speak, we speak. But what you do it? What you do it? In Cotton do, winners, if you Cotton do, I know it's pain. Le Concojoton, can you conquer the day from one place? All the information you could sabotage. Hello, Leches. Have the floor. Winners ẹ ti ready láti sọ̀rọ̀ winners. Guresi ní sùúrù. No, winners then Ajoke all stars. And that's it. And then Ghana will sọ̀rọ̀ ọ̀dẹ̀ winners lóun lọ bí iṣẹ́. Miss Ajoke can talk. Mommy Ajoke can talk because she's been here for a while. For long. I said she should talk. But winners lóun busy òun lọ bí iṣẹ́. You can have the floor. Mama Ajoke, you can have the floor. I want winners to talk, and if winners is not ready to talk, let Gurezi go ahead and speak whatever he wants to say, because he jumped up here because of the reason, because he had his name. So go sorrow, Gurezi oya benu si speak akagbo. Èmi kàn fi ìpè ẹ má bínú gbogbo lé. Mo fi pé àbájá. Guresi ṣe fẹ́ jọ́ọ̀kù wá sókè bíbá yín sí. Mọ́mí jí bèbè dúró. Guresi ṣe bó jọ́ọ̀kù wá sí.
Yes, you are, you know, also right to the sorry, mommy Jibe. Ẹ má bínú ẹjọ́ mo sáré múra ṣe mo ti lé. Ẹgbẹ́ kan sọ kọ́kọ́ fún Kúrẹ́sì kò lè mọ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Brekete lè mímọ̀. I know everything. There is one woman ní Brekete, Alájà. Ó like bàbá Mohbad dojú kú ni níyà yẹn. Ṣé ẹ mọ nǹkan tí Kúrẹ́sì ṣe bẹ́ẹ̀? But gbogbo ẹ̀ bá ti jáde tí máa ń sìn máa sọ. Ó dé lẹ́rù kan mo sọ bóyá mi ò bóyá Avengers ni ìmẹ̀ tó padà sọ fún mi ó ní màá open fáfọ̀n tèmi màá tú àṣírí ẹ̀ leave this man alone. Kí ló ṣẹlẹ̀ tí bàbá yẹn kalẹ̀ ẹ lé aláàánú fún bàbá yẹn gbogbo àwọn tó yẹ kó sànú ẹ lé wọn ẹ sọ bàbá yẹn fẹ́ sọ ọ́ dìkà ṣó ló pọ́n ọmọ ẹ̀ ni wọ́n wá plant sọ́dọ̀ wọ́n wá lò ní against bàbá yẹn bọ́ mo jẹ́ sáré ẹjọ́ jẹ́ kí n múra. Winners tètè lọ múra má late. Winners, go and dress up. I will want you to speak the fact of this matter. All you have said now, don't let me disappoint you. You have not really said anything. We want to know how. We want you to go deep than deeper. That is what we want. Not this paraphrase. This is your paraphrasing things, and we are tired of it. Yes, I'm telling you the facts. We are tired of paraphrasing things. We are tired of palliating things. Okay, let's say go deep. That's what we want. Hello. Okay, let's go ahead. Yeah, thank you. Never allow Gracie to intimidate you in any way. You understand? Anyway, can I say something? Mr. Leches. Yeah, good afternoon. Afternoon, it's your platform. Only when you ask you to talk, that will talk. Please, Mr. Gurasi, you can have the floor. Please, nobody should interject this man, please. Thank you, and thank you very much. Thank you very much. I salute the courage and the resilience of those who are standing firm and are standing on the path of truth. Let me tell you something. 1 million of anybody, 1 million of presidents, 1 million of chiefs, 1 million of kings, 1 million of anybody, they are not joined together. Oh, to run me show, not against my conscience. If you don't know Gurexi, go and find out about Gurexi. And you will know that Gurexi, Sherry, Ojotoro Tioteta, Unloko Yele Pomadiyo, Yele Atadiye, they are not mates. I am not talking of age, I'm not talking of education, that perspective, but in terms of consciousness and uprightness, I at times I'll check myself. Not only here, at times they will call my attention to it, I'll just be laughing. Check Gurexi. Look, when you are talking of someone who stands upright in what he does, who is very sincere in what he does, I keep telling people, when you go sing I don't hide anything and I don't do anything secretive. And it told me to say, and it told me to say, Timba washing come by mistake. Why will I be hiding? And I admit myself, I don't hide behind fingers. I speak my truth in the face of any intimidation or anything. Alaja kan wa nbi kan, kini kan wa nbi kan.
call the Alaja or bring the Alaja because I never knew any Alaja who are in Berekete or Shekiriko. Sherry, if you are looking, all these people have tried all their best possible to dent my image or to spoil my name, but all their efforts have been in futility. Look, I'm still coming back to that Berekete, but I want to tell you, I am one person that is standing in J4M with clean plate. Clean plate with no blemish. And my commitment in justice for Mohbad is above far. Anybody but local butter. Ask. Look. Do you think I instruct Baba Mohbad or I tell him what to do? That is your mistake. What you do, if you lack man management or you lack relation, how to relate to people, go and learn it. And that is the cause of your problem. Change your converting ready send a con or Kululu. It's not so. Examine yourself, understand the person you are relating with, and always try to be selfless in whatever you do to me. I'm coming. Mommy, I'm coming. No. I'm continuing as the first song. Team will be told, I draw from me. No relent at a no. You need to calm down. Mr. Kuresi, no. You need to calm down. Let that man finish. Before you say anything, you went up and started saying something. Let that man, no. You need to calm down, Kuresi. Please, láti òru àná láti àná. Mákàrọ̀ mo máa yẹn lẹ́nu, jẹ́ kí máa yẹn sọ̀rọ̀. Má kó láyà jẹ. Don't do this like that. No. Don't do that. Don't say anything anymore. O fẹ́ pàrọ̀ mọ́ máa yẹn lẹ́nu. Èmi kẹ̀. Ọlọ́run. You calm down. Listen to him before you defend yourself. Hold on, Daddy, please. Hold on. Please. Hold on, Daddy, please. Hold Lórí nǹkan tí kò bá tó ẹ̀ sọ àwọn ìdásá ẹ̀kọ́ praise àdáyé ọ̀rọ̀ tí mò ń sọ ti ń dẹ́rù ayé ni. Ó ti di kọ́dọ̀ lè kọ́